Yorùbá la bí mi ìwọ̀ oòrùn Nàìjíríà kò lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló láṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà kò lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló láṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o. Ẹ kálẹ́ ẹ káàbọ̀ sórí ètò Tẹ́ni ọmọ ológo Tẹ́ni ọmọ ológo náà ni. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run Elédùmarè, ọba tó dá wa sí dọjọ́ òní, tó ń ṣe ọjọ́ ìsinmi, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, àjíǹde ọ̀nà ìyè, apánlá sòsòlé ayéró, gbogbo ìdílé Jésè ọmọ Mèrí ọlọ́wọ́ gbogbooro tí ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ẹ jẹ́ ká júbọ̀ Ọlọ́run Elédùmarè. Ògo ni fún baba, ògo ni fún ọmọ, ògo ni fún olúwa Ọlọ́run mímọ́. Bí ó ti wà láti kọ́ṣe ló ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára, adúpẹ́ aláyọ̀ àyìn lógo tẹ́ ẹ tún mú wa padà wá sí orí ètò léèní. Olúwa ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa, àjíǹde ọ̀nà ìyè, Olúwa ẹ gba ẹ̀yìn wa. Adúpẹ́ tó dá wa sí dọjọ́ òní. O ò jẹ́ kárógun àsáré pé ibi àrógun dìgbàdìgbógun gbàǹgbà mi. Orelé òdélé roko dóko, ò jẹ́ kó wọlé tọ̀ wá wá. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ó tún jẹ́ ká tún rí ọjọ́ ìsinmi tó ń ṣe ọjọ́ Sunday ní èní, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ náà ni Sunday tó gbẹ̀yìn nínú oṣù. Olúwa o ṣé o, Olúwa dúpẹ́ tó kà wá yẹ, ẹ gbọ́ ọpẹ́ wa. A bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo bí tá bá ti lérò tá ti ṣẹ̀yìn Ọlọ́run, Olúwa ẹ dáríjì wá. Ẹ̀ṣẹ̀ bá bẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ àmọ́ mọ̀ dá, èyí tá a dá nípa ìbínú àti ìrunú, nípa sọ gbogbo ohun tí a lè kà mẹ́ṣẹ̀ pápátá tí wọ Ọlọ́run lòdì sí tá a ti ṣẹ̀ sí wọ Ọlọ́run, Olúwa ẹ dárí rẹ̀ jìn wá. Ọba àwọn ọba ẹ dáríjì wá, Olúwa àwọn olúwa ẹ dáríjì wá. Ẹ máa bá wa lọ léni, gbogbo ohun tá a máa ṣe léni dọwọ́ rẹ, Olúwa máa bá mi ṣe. Bẹ́ẹ̀nu mi sọ̀rọ̀ Olúwa Ọlọ́run Elédùmarè, mo fi gbogbo àwọn tó wà lábẹ́ ìkànnì ilé ẹ lọ́wọ́ ní wákàtí àṣẹwẹ̀, Olúwa ẹ gbàdúrà fún wọn. Olúwa ẹ gbàdúrà fún wọn, gbogbo tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀, Olúwa bá mi bòróró ìtura sí.
dá sí ọ̀rọ̀ ayé wọn, ràn wọ́n lọ́wọ́. A máa sọ̀rọ̀, ayé ò gbọdọ̀ mú wa lóhùn, ayé ò gbọdọ̀ gbóhùn lẹ́nu wa. Gbogbo ọ̀tákọ́tà ẹni bí tó bá lóun fẹ́ wá sórí ètò lẹ́nu láti wá ní wá lára, Olúwa bá wa rìn wọ́n jìnnà, ó wá fi wọ́n sínú ìdè, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ káalẹ́, ẹ káàbọ̀ olórí Adéọlá Ọlátúnjí, Ọlọ́run sọlá Blessing David, mo gbàgbé nǹkan kan. Ẹ káàbọ̀, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, ẹ bá mi share ètò náà, ẹ bá mi share rẹ̀, ẹ share ẹ̀ sórí ìkànnì, ẹ jẹ́ kó darapọ̀ kájọ wà. Ìwọ pèrò wọlé, gbé ní watch party, jẹ́ kẹ́lòmíì wọlé kájọ gbọ́. Fún àwọn tó ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi ní orí ètò yìí, àwọn tó ti mọ̀ mí lórí Tenny ọmọ ológo àbí Tenny blog, Tenny blog, bá a ṣe ṣàlàyé lánàá fún àǹfààní àwọn tí wọ́n rí gbọ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti tọwọ́ bọ page yẹn, so n ló jẹ́ kí a wá sórí ètò yìí lénìí láti wá darapọ̀ mọ́ wa. Ẹ bá wa like page yẹn, ẹ bá wa follow ẹ̀ fún ìgbà díẹ̀, orí ibi tá a máa lò lélẹ̀. Ibi tá a máa wà ní fún ìgbà díẹ̀. Kí ni mo tún mú wá lénìí? Ọ̀rọ̀ sùnùkùn ni. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà la máa fi ń wò. Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn lèmi máa fi ń wò. Torí ibi tí ayé bá dojúkọ nígbà míì, èmi máa ń kẹ́yìn síbẹ̀ ni. Ibi tí ayé bá kẹ́yìn sí, ó ṣeéṣe kémi dojúkọ bẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe máa ń ṣe ìwádìí mi. Mi ò dẹ̀ kì í ṣe ìdájọ́, torí Bíbélì ní má ṣe dá ẹnikẹ́ni ní ẹjọ́ kí wọ́n má bàa dá ẹ lẹ́jọ́. Torí òṣùwọ̀n tó bá fi wọ́n, tán bá fi wọ́n fún yàn náà fi máa wọ́n fún ẹ. Ìdí nìyẹn tí mi ṣe ṣe ìdájọ́ ẹnikẹ́ni, tí mo ṣe máa ń láǹfààní àti ṣe àwọn ìwádìí mi lẹ́ọ̀kọ̀ọ̀kan, tàbí kí n ronú pé kí ló lè fa sábàbí nǹkan náà kó tó di pé mo gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn leaders wa. Nígbà tí bàbá dé lánàá, ìyẹn bàbá Tinubu, a gbọ́ pé wọ́n náà ti lọ sí France. Bàbá dé tàìdé, wọ́n béèrè lọ́wọ́ wọn, bàbá láwọn àwọn ò lọ́bi kankan pé kò láwọn wà. Àwọn wà ní Lagos, so kò síbi táwọn wà, àwọn sì ń remain Jagaban. Kò sẹ́ni tí ò ní kẹ́ máa remain Jagaban, kò dẹ̀ sẹ́ni tó máa sọ wípé kẹ́ má ṣe Jagaban, kò sẹ́ni tó máa ní kẹ́ má jẹ́ leader tẹ́ ń jẹ́. Ṣùgbọ́n adé ẹ̀kọ́ sárásá ẹ̀ka bọ̀bà, kò sí ìwà tí ẹ̀dá bá wù ní ilé ayé tí ò ní gbẹ̀san rẹ̀. So ẹ̀yin mọ̀ nípa pé ẹ wà nílùú, káàtẹ̀ wá ní ẹlẹ́ẹ̀sìn nílé tẹ́lẹ̀, à ń gbà pẹ́ ẹ̀sìn nílé, ẹlẹ́wà ńlé, so gbogbo nǹkan dẹ̀ ń ṣẹlẹ̀, ẹ̀ sí níbẹ̀, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ anything níbi tí ẹ dájú dé. Ṣé rí ọ̀rọ̀ tèmi ń rí lẹ̀ Yorùbá, ibo lẹ̀ ń lọ? Yorùbá, ẹ jẹ́ ká ronú. Yorùbá, ẹ jẹ́ ká ronú. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n tún wá bẹ̀rẹ̀ láti kí n tó máa bẹ́ẹ̀tò lọ sórí àwọn bàbá yẹn. Adéyínká grandson pẹ̀lẹ́ tiẹ̀, kántankàntan ló ń sọ lẹ́nu. Kántankàntan. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní ìsìn kìí ṣe ìjẹ ẹlẹ́yàmẹ̀yà. Tá bá ń jíjà ẹlẹ́yàmẹ̀yà, báwo láyé fẹ́ gún? Nàìjíríà sì ni gbogbo wa, wọn tí ì pín wa. Yorùbá lè jà, Haúsá lè jà, Ìgbò lè jà, torí pé gbogbo àjọ wọnú ara wa ni. Yorùbá ń fẹ́ Haúsá, Yorùbá ń fẹ́ Ìgbò, Ìgbò ń fẹ́ Haúsá, gbogbo wọn ń fẹ́ra wọn. Ìgbò dẹ̀ ń fẹ́ Yorùbá, kò sí ìjẹ ẹlẹ́yàmẹ̀yà lásìkò yìí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn Mùsùlùmí míì wọ́n máa ní àwọn ò fẹ́ kọ́ ọmọ àwọn fẹ́ Kìrìsìtẹ́nì. Oríṣiríṣi àwọn nǹkan yìí ló ń ṣẹlẹ̀ ní ilé ayé lénìí, tó jẹ́ pé ó fi ń dá wàhálà sílẹ̀. Tí n bá wo nǹkan tó kanlẹ̀ fa wàhálà ní ilé ayé lénìí, ìjẹlẹ́yàmẹ̀yà ni. Princess Olúwaṣeun Adébòmí, you are welcome. Gbogbo àwọn nǹkan yìí ló fa wàhálà ní ilé ayé ta wà lénìí. Mùsùlùmí á lóun fẹ́ kọ́ ọmọ fẹ́ Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì míì wọ́n á láwọn fẹ́ kọ́ ọmọ àwọn fẹ́ Mùsùlùmí. Bẹ́ẹ̀ ọ̀kan náà jọ ní gbogbo wa. Àwọn tó dẹ̀ mú ẹ̀sìn yìí wọlé ńkọ́? Àwọn tó mú wọlé gan, wọn fi gbogbo wàhálà yìí síbẹ̀, ṣùgbọ́n torí pé a ti gba ẹ̀sìn, a ti gbà sórí kankan. Adéyínká grandson sọ̀rọ̀, ó lóun fáwọn Yíbò ní ọjọ́ mélòó kan, sẹ́yìn tiẹ̀ ló pé àbí ọ̀la, ipò ń fún wọn ní ọjọ́ kan fi kángára wọn kúrò ní ilẹ̀ Yorùbá torí àwọn fẹ́ gbòde. Sórí tó bá ń jókì, tó bá ń ṣeré, eré tí ò bá ti nítumọ̀ mọ́ máa ṣe mọ́. Àwọn eré játijàti, àwọn eré kántankàntan, ó ronú ni kó tó sọ̀rọ̀ tó sọ ni. Tó ronú ni, wọ́n ní ìlú ń kan gógó,
ìjà ń lọ lọ́tún ń lọ lọ́sì, wàhálà ń ṣẹlẹ̀ ní iwá ní ẹ̀yìn, wọ́n ń para wọn, ọlọ́pàá ń pa mẹ̀kúnnù, mẹ̀kúnnù ń pa lápá, civilian wọ́n ń para wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn ìjọba wa náà kó àwọn hoodlums jáde, wọ́n ń kó àwọn tọ́ọ̀gì jáde láti lè jẹ́ kí wọ́n máa bára wọn jà, kí wọ́n bá bàa lè ṣe protest wọn ṣe lọ́wọ́lọ́wọ́, láti lè divert àwọn èèyàn kúrò. Àbí ìwọ wá ń sọ kàntànkàntàn lẹ́nu, òun tó játijàti, sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ pé mú làákàyè wá ni, kò yẹ kó máa ronú kó tó sọ̀rọ̀ ńgbà míì. Kí Ìgbò kó angara rẹ̀ kan máa lọ, ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nísinsìnyí tó gba sí pé Ìgbò ni mí, Yorùbá ni mí, àbáwúsá ni mí? Talent tó ń pààyàn jù lórílẹ̀‐èdè Nàìjíríà lè ní ju Haúsá lọ. Haúsá àti Fúlàní ni wọ́n ń ṣe bí jù. Haúsá kìí dé ṣe gbogbo Haúsá, àwọn Haúsá tó ti rò pọ̀ máwọn Fúlàní, mo fẹ́ pé àwọn Fúlàní ni wọ́n ń ṣe bí jù nílé ayé ní Nàìjíríà tá wà lénìí. Tán bá wí pé wọ́n ń jóbì kan lénìí, Haúsá ni. Àbújá wọ́n sì ń fa wàhálà lọ, wọ́n sì ń fa wàhálà lọ l'Àbújá. Wọ́n jó chọ́ọ̀chì kan lénìí, wọ́n Haúsá ni àwọn tó wà ń bẹ̀, wọ́n jó chọ́ọ̀chì yẹn kanlẹ̀, wọ́n nílẹ̀ bàbá wọn ni. Wọ́n ní kí ẹni yẹn kó kúrò ń bẹ̀, wípé ilé tàwọn lẹni tó ní chọ́ọ̀chì yẹn, wọ́n tún chọ́ọ̀chì yẹn gúrúgúrú. Àìmọye báǹkì tí wọ́n jó lẹ́kọ̀ọ́, Haúsá náà ni. Àìmọye àwọn ibì kan tí wọ́n jó lẹ́kọ̀ọ́, Haúsá yìí náà ni. Wọ́n ń pè nìkan ní mọ́ nǹkan tó ń kọrin, ṣé Dámilọ́lá kìíní kan olórin ṣá, bóyá sọ ó láwọn Haúsá yìí ni wọ́n wọnú ilé wọn, bí láwọn Fúlàní ni wọ́n wánú ilé àwọn, ó dẹ̀ pọn náà wọ́n pa ìyàwó ẹ̀ pẹ̀lú oyún àbí nǹkan, wọ́n dẹ̀ mú ọmọ rẹ̀ lọ, wọ́n kó àwọn ọmọ sá lọ láti máa béèrè ransom lọ́wọ́ wọn. ṣé bá Haúsá yìí náà ní ṣé Ìgbò ni wọ́n? Ní láti máa ronú, ká máa ronú bí ẹni tí ò ní làákàyè náà. Ẹ jẹ́ ká ronú, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í ṣe ìjẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ ká kó ṣètò ọ̀rọ̀ tó wà ńlẹ̀ iná. Gbogbo àjọ wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àti Haúsá àti Yorùbá àti Ìgbò, gbogbo àjọ wà lójú kan náà ni. Àbí protest tí wọ́n lọ ṣe ní Lekki, Haúsá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, torí gbogbo àjọ wà lábẹ́ Yorùbá, gbogbo wà lábẹ́ Nàìjíríà ni, gbogbo àjọ ń sọ́fà ni, gbogbo àjọ ń sọ̀rọ̀ ni, gbogbo àjọ ń jìyà ni, gbogbo àjọ ń protest pọ̀ ni. Ṣùgbọ́n torí pé àwọn politician yìí wọ́n ti kó àwọn hoodlum wọlé, àwọn tọ́ọ̀gì wọn láti ajá kìkìní yìí máwọn ọmọ yẹn lọ́wọ́, kán lè fi divert wọn láti dà nǹkan rú. Àwọn náà ń fún wọn lówó láti lọ máa sún iléeṣẹ́ wọn níná. Àwọn náà ń fún wọn ní owó, náà ń fún àwọn tọ́ọ̀gì lówó pé kán máa lọ jólé wọn, tó ní mọ́ pé àwọn àṣírí àwọn ti ń tú síta. Àwọn náà ń lọ jólé iṣẹ́ wọn, àwọn náà ń lọ jó báǹkì, àwọn náà ń fún wọn lówó kán máa lọ ṣe nǹkan yẹn. Even àwọn oúnjẹ tá à ń sọ wípé wọ́n lù tí wọ́n àbí wọ́n dictate yìí lénìí, àwọn oúnjẹ COVID-19 tí wọ́n rí níbi tán ti ń rí jáde ní warehouse káàkiri, talent tó fún wọn ní information, báwo náà ṣe mọ̀ pé àwọn oúnjẹ wà ń bẹ̀ tó fi di pé gbogbo ìlú káàkiri ẹ wá wò, gbogbo the whole Nigeria ni wọ́n ti ń rí oúnjẹ káàkiri lénìí. Ta làwọn tó ń fún wọn ní information ibi tí kókó ibi tán gbé àwọn oúnjẹ yẹn pamọ́ sí, tí kò bá ní ọwọ́ wọn nínú láti fi lè divert wa kúrò níbi protest tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ divert wa ni, wọ́n mọ̀ pé tá a bá ti kúrò nísìnyí, ẹ mọ̀ pé ìgbà tán wà ní Lekki táwọn ọmọ yẹn wà ń bẹ̀ tí wọ́n wà ń bẹ̀ lọ́sàn àti òru ni gbogbo ọkàn gbogbo wà ń bẹ̀ pé wọ́n sì ń protest lọ́wọ́. Ti gbòòrò gan àti èrò nípa àwọn ti gbòòrò, ṣùgbọ́n torí pé àwọn ọmọ yẹn wà ní Lekki, à ń wò wọ́n ní live torí àwọn ọmọ yẹn ń gbé gbogbo wa ọkàn ogbá ń bá àwọn ọmọ yẹn lọ́bẹ̀, ṣùgbọ́n pàyàn ti lọ fi ìbọn tú wọn ká. Lẹ́yìn ìbọn yẹn àwọn náà tó wá já kìkìní yẹn mọ́ wọn lọ́wọ́. Pípẹ́ tí àwọn ọmọ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn náà lọ kọ́kọ́ kó àwọn tọ́ọ̀gì, tẹ́ bá rántí, àwọn náà kó àwọn tọ́ọ̀gì, àwọn onímọ́tò pé kán lọ bá àwọn ọmọ yẹn kán lọ dàárín wọn rú. Èyí Adégún tó ń pè nígbà yẹn, bí Adégún bí Adigun sì ni ìkànnù méjèèjì kẹ́ ẹ̀ lẹ́pẹ́ tó bá correct níbẹ̀ kẹ́ ẹ̀ mú, tó lọ ajá kìkìní yẹn máwọn ọmọ yẹn lọ́wọ́. Ṣùgbọ́n ti rí pé àṣírí àwọn ti tú, MC Olúọmọ mọ̀ pé àṣírí àwọn ti tú. Ìdí nìyẹn wípé kán tún fi wá rò wípé ẹ jẹ́ káwọn ṣe bẹ́ẹ̀ tán bá lọ kó àwọn sójà yẹn láti lọ ṣe ìkà fún àwọn ọmọ yẹn, kán lọ ṣúùtì wọn bẹ̀ yẹn, so ìbínú á lè rú ìbínú àwọn èèyàn sókè. Àwọn èèyàn tún máa lọ fún àwọn èèyàn lówó pé ẹ máa lọ jó léṣẹ́ wa, ẹ máa lọ jó bíbà because owó tán máa fi tún ṣe wà ńlẹ̀, kán lè bá a ní pé wọ́n mọ̀ ń parẹ̀. Àbí bóyá lẹ́yìn ṣe máa wà nílùú, ẹ wo àtijọ́ tí wọ́n ti yin àwọn ọmọ yẹn níbọn láti on the 10, láti on the 20, today is 25, òní ní 25, ó ti lọ bí 5 to 6 days nísìnyí. Wọ́n ti rí information kankan tó guarantee, wọ́n ti rí evidence kankan mú jáde pé àwọn tó wà ní Lekki bẹ̀yẹn, àwọn tó ṣe ìkà yẹn wọ́n ti rí wọn mú jáde. Ṣé country nìyẹn? Country tí ò sí ná, kò sí epo, kò sí omi, títì wọ ò ní ìtumọ̀, ní nǹkan kan, kò sí security. Ṣé ìlú tó bá pé ó ní security kò yẹ kán ti wá nǹkan yẹn jáde? Wọ́n wọ́ jáde láti jọ́ yìí, wọ́n sí anything jáde láti jọ́ yìí, wọ́n sì dákẹ́ síbẹ̀. Wọ́n wá ní kan máa ẹ̀wọ̀n náà tó ń dictate ibi tó ń jẹ́ wà wípé sódà tí làákàyè wọ́n fi lè kúrò níbi
àwọn ọmọ tó wà ní Lekki làákàyè wọ́n fún kúrò lára àwọn ọmọ tó wà ní protest làákàyè wa tí wọ́n máa súnsọ́ bí oúnjẹ yẹn la tún máa mú gbọ́ àwọn pípì ni wọ́n ń divert wa ẹ̀yin èèyàn mẹ́mẹ́jẹ̀ kan divert yín mọ́ ẹ jẹ́ ká ronú ká wo nǹkan tá à ń ṣe wọ́n ń divert wa kúrò níbi ojú kinní yẹn níbi protest náà ṣe lọ́wọ́lọ́wọ́ so that a lè máa sọ̀rọ̀ lórí oúnjẹ wọ́n ń divert wa ní èèyàn burúkú ni wọ́n ẹ̀ mọ̀ pé ṣù ni wọ́n ni èèyàn tó lọ láti jẹ́ tó lóhun nígbà tí wọ́n ń ṣùtì àwọn ọmọlọ́mọ tí wọ́n ń pa àwọn ọmọlọ́mọ kiri bàbá lóhun lọ sí France ó dé láti France wọ́n bi ní béèrè ó lóhun ò sí nílé kí náà ń bi ẹlẹ́rè wọ́n ní bàbá gbọ́ pé wọ́n lẹ́ travel pẹ́ lọ sí France pẹ́ gbàbẹ̀ lọ sí London ọ ní ìwò òlọ́bì kankan èrè kó ló wà orúkọ rẹ̀ sì ní kinní kan ẹ̀yìn ìdí tó fi ń jẹ́ Jagaba náà nìyẹn ó fọgbọ́n wù wọ́n ọwọ́ ni wàá lọ sí hospital tó lọ láti tó bẹ́ẹ̀ pé ó jí abiyamọ bàbá Tinubu tó yẹ pé èèyàn gidi ni yí tẹ́ jí abiyamọ tòótọ́ definitely irọ́ lẹ papẹ̀ wá Nàìjíríà sí ní Nàìjíríà sí ní Nàìjíríà ṣèdè padà ni tó bá yẹ pé lóòtítọ́ lẹ wà ní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wọ́n ń sọ lẹ́nà fún wa wípé ẹ lọ sí àbẹ̀wò fún Sanwó-Olú nítorí àwọn nǹkan yẹn torí òun ló fìsí lórí ẹ lọ sí àbẹ̀wò fún láti mọ nǹkan tẹ́fẹ́ ẹ sì fẹ́ lọ sí hospital kẹ́ lọ check àwọn ọmọ definitely sí ní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ dé ní ìgbà tẹ́ ẹ̀ṣẹ̀ dé lẹ̀ṣẹ̀ṣẹ̀ ń sọ wọ́n sọ pé fẹ́ lọ máa bi àwọn ọmọ ní béèrè òponú ìbéèrè ẹ̀ńkílẹ̀ lọ sí níbẹ̀ ẹ̀ńkílẹ̀ wá débẹ̀ irú ìwà wo lẹ́wù tẹ́ fi gbé yín débẹ̀ àwọn béèrè òṣì nìyẹn irú àwọn ọ̀rọ̀ wo nìyẹn àwọn ọ̀rọ̀ tó yẹ pé kò yẹ kí wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn sẹ́ni tó bá gbá ẹni tí mọ́tò bá gbá ní mú nọ́mbà tẹ́ ẹ̀ bá kó sójà lọ síbẹ̀ tẹ́ ẹ̀ lọ da àwọn ọmọ yẹn lédèrú sáwọn ọmọ fẹ́ sọ kínní ni kẹ́ ẹ fún àwọn ọmọ lẹ́sìn wọn jẹ́jẹ́ ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nìí wọ́n rí oúnjẹ káàkiri wọ́n ń divert àwọn ènìyàn kiri wọn ò jẹ́ ká ronú mọ́ dìdìrín tiẹ̀ wá ń sọ̀rọ̀ dìdìrín ọ̀ ń sọ kátàkátà lẹ́nu èmi ò rò pọ́n bí ọ sọ ọmọ Yorùbá o àbí Adéyínká kọ́ náà porúkọ bàbá rẹ ọ gbádùn rárá o ọwọ́ ń sọ kátàkátà mò ń bọ̀ ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ń play ọ̀rọ̀ dìde torí orí tiẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ orí tiẹ̀ ni mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ẹ kú mọ̀ pé mi ò lè ṣe kémi mọ́ gbẹ́rí ọ̀rọ̀ wá torí kí n tó sọ̀rọ̀ mi máa ń gbẹ́rí ọ̀rọ̀ gidi wá ń tèmi màá gbẹ́rí ọ̀rọ̀ mi wá so that gbogbo rẹ̀ ó lè dùn ní gbọ́ngbọ́n. This is a warning to the evil people living in Yoruba land. We're giving you a 48-hour ultimatum from today, Friday, 23rd of October, 2020, until Sunday, 25th of October, 2020, to leave Yoruba land. From Monday, the 26th of October, 2020, we will close the roads, stop all the vehicles across Yoruba land, and every Igbo national will be dealt with accordingly. What happened at Ore in Ondo State in August 1967 are just highlights of what we're going to do from Monday, 26 October 2020. We are kind enough to give you a 48 hours time to pack your things and move to your own region peacefully. We will stop all cars, taxis, passenger vehicles, and we are going to enter into workplaces, business premises, security sites, searching everyone. Any Igbo who is found will be dealt with mercilessly. It has been long that we have tolerated your criminality across Yoruba land. We requested the government across our region to regulate your influx into Yoruba land, but it seems our request is being ignored. Now, we will deal with it in our own way. So please be warned and do as we have requested and save yourself and your family. Do not say we did not warn you. We're asking you to pack your things and go back to Igbo land. We don't want any Igbo national anymore in Yoruba land. We're tired of you. Enough is enough. You have now been warned. Thank you. Sẹ́rí pé ra kínní yóò yá. Abẹ́ẹ̀rí pé ó kù díẹ̀ káàtó fún kínní. Ẹ dákun tá ń bàbá rẹ̀ tá ṣé wọ́n fún ọ lágbo ni.
ó ní ìdí kan fún ọ ní nǹkan o tó máa mú o ṣé Ìgbò ní problem Nàìjíríà ni àbí Haúsá ta ni problem orílẹ̀-èdè Nàìjíríà bí kò sí Haúsá abẹ́rẹ́ bó ṣe ń sọ̀rọ̀ nígbà tí president bá ń sọ̀rọ̀ ọmọ kan wọ́n ti jù sí mi látàná mo sáà wò pé kí leléyìí kí ni tí ń wí yìí because ó yẹ kí n lò ó kàn ọ̀rọ̀ rẹ̀ fọ́ọ̀nì sí mi ni pé kí ni ṣe ṣé Ìgbò ní problem Nàìjíríà ni ṣé ọ̀rọ̀ tó tẹ̀ wá lẹ̀ ṣe eré ọmọdé ló kàn ni èmi mọ̀ pé eré ló ń ṣe bó ṣe wà yẹn ó ń ṣeré nù nígbà tí ojú ogun ń dàrú ó wá ń sọ rán dandan. The mensa is disturb me your brother o kì í ṣe brother tèmi abẹ́rẹ́ tó ṣe kátàkátà ó dàbí pé dementia yẹn ló ń dà láàmú fídíò tí ó tún tó ṣe dìdì tó dánwò lẹ́nìí nì mò ń bọ̀ because èmi ò mọ kéèyàn wà láyé bóyá àìníṣẹ́ ló ń dà láàmú ni o bóyá nǹkan kan ló dẹ̀ ń ṣe lọ́pọlọ I don't even know torí èmi ò mọ rádaràda tó ń ṣe èmi ò tiẹ̀ mọ ìmọ̀ tó ń ṣe nínú ọpọlọ ṣé àsìkò eré la wáyé ni. Hey, stop this Igbo propaganda. Sembo? I'm eating corn. Ọmọ bí ọmọ tó ti lékejì sọmọ yín lára o. Olóṣì olófò ni wọ́n. Olófò làwọn Igbo. Wọ́n parí wọn ní wọ́n kẹ́ ààrẹ ẹ̀sọ́ Adéyínká Gásán àwọn olóṣì onímọ̀jàgbàdo. Anyway, you have up to tomorrow midnight. That is the deadline for you Igbo to give you Yoruba land. Anything otherwise, you have yourself to blame. You get it? Májàgbàdo, a máa sún yín jẹ ní bàbá ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ti ṣe lé ìtẹ́ o, tí ń ti máa bàjẹ́. You get me? I've not been arrested, don't mind them. Ṣé rí pé ọmọdé yìí, boy yìí, ṣé rí pé ó ti sọ gbogbo tó wà nílẹ̀ ìdèrè. Ó ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìgboro. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sùn. Àyà àwọn àgbà wà ní hílàhílo. Àwọn ìyá wa ọkàn wọn wà lókè róróróróró. Àwọn bàbá wa ọkàn wọn wà lókè róróróró wọn mọ ibi tó máa bá wọ̀ bóyá wọ́n ti máa wọnú ilé wá bá wa. Ìwọ wá ń ṣeré dìndìnrìn. Ọmọ yìí nídìí kan já lọ́rẹ́. Tẹ́ni tó bá mọ ilé kan kìlọ̀ fún kó stop ògbóré dẹ̀dẹ̀ tó ń ṣe. Ó ṣe fídíò níbẹ̀ yẹn ó ń ṣe kántankàntán lórí kíní. Anyways, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lẹ́ni tí mo ní mo fẹ́ ṣèwádìí rí. Mo fẹ́ kémi àti ń jọ fi ojú sùnùkùn wò because mi ò ní pẹ́ púpọ̀. Mo fẹ́ ká jọ fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lẹ́ni. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ náà ni wípé wọ́n ní àmọ́ orí fídíò kan tó ń go viral lórí boy kan tó wà ní bed lára àwọn ọmọ tí wọ́n shot ní Lekki tí wọ́n yìnbọn fún ní Lekki wọ́n ló wà nínú hospital ńbẹ̀ yẹn so that wọ́n wá sọ wípé ó jí fóònù wọ́n ló jí fóònù pọ́mọ yẹn jí fóònù so that wọ́n wá ń sọ̀rọ̀ sí wọ́n embarrass ẹ̀ èmi wá ní kò rí bẹ́ẹ̀ gbogbo ẹnu mi ni mo fi lè sọ torí èmi máa ń wádìí ohun gbogbo máa fo tẹ́ ẹ bá sọ̀rọ̀ jáde kí nǹkan tó go viral kí n tó gbé máa jókòó máa wádìí ẹ̀ máa fojú mi wò pé ṣó rí bẹ́ẹ̀ lótìtọ́ nìṣó ńlẹ̀ ẹ jẹ́ ká ọjọ́ wo fídíò yẹn kémi àti ìjọ ṣe ìdájọ́ lé lórí. You said Oga said they should do video. Okay. Ẹ wo ẹni tán sọ o ìbọn yìnbọn fún níbi ọwọ́ ìbọn bá níbi ẹsẹ̀ kò lè rìn o ojú kan ló wà o. What's his name? This is one of the patients brought to a private clinic, rescued almost at the point of death as an emergency. He's being treated here for over 4 days now without any charge. No penny is placed on him as charge for the services rendered. His medical bills are just done freely. Even someone else has offered and paid for a Uber car to take him to his destination where he's mentioned, somewhere in Bonica, in VI. Roland is his name. Now, upon all this goodness he got from this very private clinic, he was so wicked enough to steal the phone of one of the nurses attending to him. Here is the phone. The phone he's flipping. Yeah, this is the phone of the nurse, one of the nurses.
He stole it and hid this phone inside his pint. It is an evident truth that this is one of the looters, one of the sponsored thugs to disrupt the peaceful protest of the youth. This was one of the people looting, stealing, giving the protesters bad name. This is one of them. If he's this wicked. I think gbogbo yín gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn bóyá kí n jẹ́ kí n tún play lẹ́ẹ̀kan sí. A máa understand nǹkan tí mo fẹ́ fàyọ. Mo fẹ́ kẹ́mi àti yín jọ kẹ́ ẹ jẹ́ ká jọ wo nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo fẹ́ kẹ́mi àti yín jọ wo nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká jọ fàyọ. Wọ́n dáhùn wípé wọ́n ní. You said Oga said they should do video. Okay. Just. What's his name? This is one of the patients brought to a private clinic, rescued almost at the point of death as an emergency. He's being treated here for over 4 days now without any charge. No penny is placed on him as charge for the services rendered. His medical bills are just done freely. Even someone else has offered and paid for a Uber car to take him to his destination where he's mentioned, somewhere in Bonicamp in VR. Roland is his name. Now, upon all this goodness he got from this very private clinic, he was so wicked enough to steal the phone of one of the nurses attending to him. Here is the phone. The phone is flipping. Yeah, this is the phone of the nurse, one of the nurses. He stole it and hid this phone inside his pint. It is an evident truth that this is one of the looters, one of the sponsored thugs to disrupt the peaceful protest of the youth. This was one of the people looting, stealing, giving the protesters bad name. This is one of them. If he's this wicked. Fine, good. Ẹ jẹ́ kí mi debate, jẹ́ kí n sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Torí ọ̀dẹ̀ kọ́ lẹ máa rojọ́ fún, ọ̀dẹ̀dẹ̀ kọ́ ló máa gbọ́. Fine. Mo máa ń lọ sí hospital dáadáa. Mo dẹ̀ máa ń lọ sí ilé ìwòsàn. Even nígbà tí mo wà nílé, mo máa ń lọ sí ilé ìwòsàn dáadáa. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọmọ yẹn ọ̀nà méjì, ẹjọ́ méjì ni mo máa dá lérí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àkọ́kọ́, tó bá jẹ́ pé lótìtọ́ ọmọ yẹn o, tẹ ẹni kò lè rìn pé ẹsẹ̀ káyé ẹsẹ̀ kọ ọ̀run ló wà nígbà tí wọ́n gbé débẹ̀ yẹn láti bí 4 days tó ti wà bẹ́ẹ̀ ọmọ yẹn ò lè rìn dáadáa bí. Èmi wá sọ fún pé okay, wọ́n bandage ẹsẹ̀ àti ọwọ́ ẹ̀, gbogbo ojú ẹ̀ ló wó jókòó sórí àga, right? Ibo ni ó ti lọ mú fóònù? Wọ́n ní ẹni tó wá tọ́jú ẹ̀. Ṣé ẹni tó wá tọ́jú ẹ̀ mú fóònù wá sí ọ̀dọ̀ ẹ̀ ni? Torí mi ò mọ ìdí ẹjọ́ tó wà ńlẹ̀. Sẹ́ni yẹn mú fóònù wá síbi tó ti ń tọ́jú ẹ̀. Definitely o mọṣẹ́ ẹni iṣẹ́. Tó bá mọṣẹ́ ẹni iṣẹ́ kò yẹ kó o mú fóònù débi tán ti ń tọ́jú èèyàn. Tó bá tiẹ̀ fẹ́ ní fóònù dání inú àpò ẹni fóònù máa wà. Kí ni fóònù wá lórí tébù sótọ́ bò ẹ̀ lápò láti mú fóònù jáde? Ẹlẹ́nìkan ti san owó fún. Ó san owó búbà tán bá fi gbé débi tó ń lọ. Ibo ló ti wá mú fóònù? Kò sí aṣọ lọ́rùn rẹ̀. Ẹ̀dẹ̀ náà wọ́n ti fún wọ́n ti pe Uber fún tó máa gbé dé ilé tó ń lọ. Kò sí aṣọ níbi tó wà yẹn. Orí àga ló sì wà pẹ̀lú chair tó jókòó lé lórí. Àbí? Okay. Tí orí káńtà ló ti lọ mú fóònù ni. Ẹ jẹ́ má tàn wá mọ́. Kẹ́ má parọ́ pé torí pé kẹ́ má sọ torí pé kán lè bá sọ pé bóyá àwọn ọmọ yẹn ní ìṣó ti ń go viral. Wọ́n lè ní pé bóyá àwọn ọmọ yẹn náà ń jalè pé olè ni wọ́n. Ẹ tún fẹ́ pa irọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ẹ tún fẹ́ máa yí yẹn mọ́ bò mí. Ẹ kó sì lọ gbogbo ẹ̀ láti mọ̀. Bàbá Tinubu délé ni ẹ tún ti ń múrọ́ mi bá àwọn ọmọ ọlọ́mọ lórí. Ẹ yìnbọn pa àwọn ọmọ ọlọ́mọ ẹ tún ti ń parọ́ mọ́ wọn ní ìsìnkú olè ni wọ́n. Sórí wọ dókítà tó parọ́ òsì yẹn Ọlọ́run bẹ fún ọ. Ọlọ́run dúró dì ọ́. Máa retí ojú ẹ̀san. Ọ̀dẹ̀ kọ́ làwọn tẹ́ máa rojọ́ fún. Nígbà tí mo fi mọ̀ ẹ̀hún tó bá jí amòfin tó jí ọlọ́pàá tó mọ òfin dáadáa bá mi dé tó wà ńlẹ̀ yẹn. Ó ní ẹni tó ń tọ́jú ẹ̀ pé nọ́ọ̀sì tó ń tọ́jú ẹ̀ ó mú fóònù ó ti bọnu pátá. Só lọ mú nínú káńtà ni àbó lọ síbi káńtà tí wọ́n máa ń jókòó sí. Níbi táwọn nọ́ọ̀sì yẹn máa ń jókòó sí sẹ́yìn ẹni tí ò lè rìn tó wà ní ibẹ̀ yẹn
tẹ ẹlẹ́sẹ̀ kan ayẹsẹ̀ kan dunu náà gbé débẹ̀ bóun ló ṣe fẹ́ rí fóònù mú tó fẹ́ lọ jí mú níbi tó wà àbí ó mú fóònù débi tó ti ń tọ́jú rẹ̀ ó wájú fóònù sílẹ̀ definitely kò mọ sẹ́ẹ̀ níṣẹ́ nìyẹn tó o bá mọ sẹ́ẹ̀ níṣẹ́ ó ní mú fóònù lọ síbi tó ti ń tọ́jú èèyàn because ọpọlọ yín ẹ̀ nírònú social media ti gbàgbé sí ayé yín mo tún wá sọ lẹ́ẹ̀kan sí ẹ̀ ní security ní Nàìjíríà tó fẹ́ pé ibi tó ti ní security ni tí security wà dáadáa tẹ́ ẹ ní camera everywhere báwo ni nọ́ọ̀sì ní àsìkò ṣẹ́ o ò ní láti gbé fóònù dání o ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ẹnu ṣẹ́ lọ wà o ò ní right láti gbé fóònù dání tó dẹ̀ ń tọ́jú yàn lọ́wọ́lọ́wọ́ ẹni tó ń tọ́jú wà ń bẹ́ o bóyá o fẹ́ lọ gún yàn lábẹ́rẹ́ ni ẹni tó fẹ́ lọ gún lábẹ́rẹ́ tó o mú fóònù dání déwájú ẹ̀ ṣé fóònù ló fẹ́ fi gún lábẹ́rẹ́ ni torí bí o tí ì mọ̀ ẹ ti wá rí irú ọ̀rọ̀ tó ń sọ nísìnyí tí bá tún wá fẹ́ tún wá sọ ní ọ̀nà míì tí tún fẹ́ gbé ní ọ̀nà bòmíì ni mo fi sọ pé ọ̀nà méjì ni mo máa dá ẹjọ́ yẹn lọ definitely ìdán lẹ́rọ ń bẹ̀ yẹn ajẹ́pọ̀ ọmọ yìí ò sí lára àwọn tó wà níbẹ̀ yẹn kò sí ní ara wọn torí bandage ọwọ́ ẹ̀ gan ifu gan bó ṣe wà gan ẹsẹ̀ yẹn gan kò dẹ́bi pé nǹkan kan wà ń bẹ̀ tí bá tún fẹ́ bẹ́ẹ̀ mẹ́rin tú ẹ̀yin lẹ́rọ ìdán yẹn ẹ má parọ́ fún wa àwa gọ́líbù ọ̀dẹ̀ kọ́ ni gbogbo wa ẹ lè máa sọ kẹ́ ẹ máa sọ fún wa pé a gbọ́ ẹ lọ́mọ tí wọ́n gbé débẹ̀ yẹn látàwọn ọmọ tó wà ní Lẹ́kí ẹ tún ti ń mú irọ́ mi ẹ tún ti ń parọ́ máwọn ìṣẹ̀dá àwọn ọmọ ọlọ́mọ ọ̀rọ̀ adájọ́ fún yín ẹ pa àwọn ọmọ ọlọ́mọ láti jẹ̀ta àwọn ọmọ tẹ́ ẹ ti padà ń pọ̀ ń bẹ́ o àwọn tí wọ́n ti wó òkú wọn lọ mo tiẹ̀ ní fídíò kan lẹ́yìn tó rán sọ wípé ẹnìkan kò kú wọ́n nítorí wọn ló bí béèrè wọn woman kan sọ̀rọ̀ lẹ́yìn bóyá UK ní àbá Amẹ́ríkà àbí nǹkan kan sá woman yẹn ló ní Anthony máa play fídíò woman yẹn later torí ẹlẹ́nìkan kò kú ìgbà tí Sanwó-Olú máa sọ ó lẹ́yìn kankan péré ló kú ó lẹ́nìyẹn ara àwọn gọ́sẹ̀ gbèdé hospital gan ló lẹ̀tẹ̀ kú but lójú ẹsẹ̀ ń bẹ̀ yẹn ní point wọ́n ti yìnbọn yẹn kò sẹ́ni bọ̀dì tó kú adẹ̀gbọ́ tí DJ Sweet sọ̀rọ̀ pé èèyàn bíi 12 náà yìnbọn kọjá pé àgbègbè tí wọ́n máa kà wọ́n lọ bí 16 tán kú ní ojú tòun níbẹ̀ yẹn tí wọ́n yìnbọn fún adẹ̀rí àwọn fídíò tó go viral even gẹ́ẹ̀ kan tó tiẹ̀ ń jó báyìí ìgbà tá a máa ní wọ́n ti fi ìbọn fọ́ gbogbo ọpọlọ rẹ̀ ti tú sílẹ̀ lẹ̀ ṣé èrò ká ayọ̀dẹ̀ bíi tiyín ni tí ọ̀dẹ̀ ní gbogbo wa ni a lè gọ̀ bíi tiyín náà ẹ tún wá ń parọ́ òsì ẹ wá ń parọ́ kí ló fẹ́ parọ́ òsì yìí kí ni róòsì tẹ̀ ń pa ẹ̀dọ́mọ ọlọ́mọ ó jókòó ọmọ nọ́ọ̀sì ṣe kinní kan ó ti lọ mú fóònù ó ti lọ jí fóònù mú sínú pátá báwo ni nọ́ọ̀sì ṣe máa mú fóònù sínú pátá God bless you dàrẹ́ Fọlámi Àfọláṣadé kí ni gbogbo róòsì yìí ẹ má parọ́ fún wa máa ń sọ̀dẹ̀ náà ẹkú ti ṣe kàtẹ́ máa ṣe Ọlọ́run dẹ̀ ń bẹ fún yín ó ń dúró dè yín ọ̀run dúró dè yín tó pé máa gba ẹ̀san rẹ̀ Bíbélì ní èmi ń bọ̀ kánkán ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálùkù gẹ́gẹ́ bí sí ọwọ́ rẹ̀ ẹ ṣe wádìí àti gbà ẹ má tó parọ́ mọ́ wọn mọ́ ẹ fi wọ́n sílẹ̀ fún kádàrá wọn èwo ló ṣì gan ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ́ ń kọ́ àwọn tọ́ọ̀gì jáde ẹ̀yin náà lẹ́ ń kọ́ àwọn wúdúlọ́mù jáde ẹ̀yin náà lẹ́ ń ṣe gbogbo òṣì yìí ẹ dẹ́ ń pa irọ́ burúkú máwọn ọmọ ọlọ́mọ ẹ ń parọ́ mọ́ ìṣẹ̀dá àwọn ọmọ ọlọ́mọ kí ló ṣẹlẹ̀ gangan lórílẹ̀‐èdè Nàìjíríà kírẹ́tà ní rí mímí lórí pa protest lásán ẹ fẹ́ ká sọ̀rọ̀ ẹ fẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa ẹ kó bọn ẹ kó tì wá láyà ní ìsìn wọn ń jólé káàkiri wọ́n sì ń pààyàn lọ wọ́n sì ń fa wàhálà lọ lójoojúmọ́ àwọn ti Delta ń jà lọ àwọn ti Calabar ń fa wàhálà lọ ẹ̀mí ẹ̀ sì ń sùn lójoojúmọ́ ẹ̀ ní security tẹ́ máa fi kò sí ọlọ́pàá lẹ́sẹ̀ títì níbi tẹ́ ẹ ya ọ̀dẹ̀dẹ̀ nílùú tó ní ọlọ́pàá tí sójà wà ń bẹ̀ kí ọlọ́pàá máa dojúkọ civilian kí sójà máa dojúkọ civilian lórí títì kọ́lọ́pàá máa pa èèyàn ní orí títì láìsẹ̀ rán ibù kí protest tó dé gan tó di pé ìgbà tí protest yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ gan gbogbo alárí náà ojú sùnùkùn ni kì í ṣègbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé Lẹ́kì náà tí Lẹ́kì kàn bá gbogbo ẹ̀ ní ẹ ti ń pa èèyàn kó tó di pọ́n dé Lẹ́kì náà ẹ wọ lójú àwọn èèyàn tí wọ́n pa lójú ọ̀nà bó ṣe ń mí o fún omi pẹ̀lú tíá gàsì rèé omi pẹ̀lú kẹ́míkà tọ́pọ̀ kẹ́míkà pàpapọ̀ mọ́ mi wọ́n wá sọ àwọn ọmọlọ́mọdé science student tán sí gbòòrò wọ́n wá ń fún omi sí wọn lórí omi pẹ̀lú kẹ́míkà bẹ́ẹ̀ náà yìnbọn táwọn èèyàn ń gbanúgbó lọ tán sá lọ káàkiri sínú igbó kì í ṣe pé ti Lẹ́kì nìkan lẹ pa ẹ̀mí èèyàn ti sùn jù lórí yín lórí kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà pé àwọn mẹ́rẹ̀ẹ̀rẹ̀ fún ẹ̀tọ́ wọn àwọn èdè tó ti sọ̀rọ̀ lọ́rùn ti pọ̀jù ẹ ti pààyàn jù ìjọba Buhari ti pààyàn jù kò kí ṣe kò ní nǹkan lẹ́ ti pààyàn náà ẹ pààyàn lóṣogbo ẹ pààyàn níbàdàn ẹ pààyàn lọ́yọ̀ ẹ pààyàn lábẹ́òkúta ẹ pa lẹ́kìtì kódé tún so ọlọ́pàá níná bọ́lọ́pàá náà ṣe ń para wọn ẹ tó pa ní Delta ìpanilẹ̀ Yíbò ìpanilẹ̀ Haúsá ní Port Harcourt Calabar gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe pé kò ní nǹkan náà ti ń pààyàn náà ẹ ṣèdájọ́ níbi tẹ́ ẹ̀ sí ní òfin ń lèmi fi sọ pé iye ọlọ́pàá ẹ ní ojú tì
commander lójú tì nìyẹn tó bẹ́ẹ̀ pẹ́ ẹ nírònú ẹ ní ọpọlọ ọ̀rọ̀ tó wà ní ẹnu yín láti sọ kálọ́rọ̀ sí wà lẹ́yìn kò yẹ ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú ni wípé ìlú tẹ́ ẹ wà tán fi ń jẹ amòfin lé lórí wọ́n dẹ̀ sọ àwọn jàǹdùkú dẹ̀ wà ní ìlú ẹ̀ẹ́dẹ̀ lè rí wọn mú udulọ́mù wà nígboro ẹ̀ẹ́rí kankan mú jáde tán fi sun ilé tán fi sun hòtẹ́ẹ̀lì ká lè wà kápẹ́bù ká ní ẹ̀yin ọlọ́pàá yẹn wà kápẹ́bù kò yẹ kán lè sun oriental yẹn tó bẹ́ẹ̀ pẹ́ mọ security yín definitely iṣẹ́ ọwọ́ yín náà lẹ́jọ́ ra yín ẹ̀yin fúnra yín náà lẹ́ni kán jóbẹ̀ fún yín lèmi fi sọ fún pé àwọn mímọ ní ilẹ̀ bàbá wa náà ń jó iléeṣẹ́ bàbá wa ni wọ́n ń jó àwọn nǹkan ìní wa ni àwọn fúnra wọn náà ní kán máa jó fúnra wọn ṣebí security wà ń bẹ̀ God bless you dúdú yẹmi olóríire oyè wọlé ṣe yóò yí ọ ṣé security ò síbẹ̀ ni asáàrí fídíò yẹn tó pé wọ́n ní kó àwọn sójà báyìí sókè àwọn sójà báyìí wà ní òkè ní oriental hotel ṣé wọ́n ju àwọn sójà yẹn mọ́lé ni torí kò yé mi mọ́ ṣé wọ́n jó wọn mọ́lé ni àní èmi ò wà gọ́ọ́líbù fúnra yín náà lẹ́lọ́sùn lé sẹ́yìn níná ẹ̀yin fúnra yín náà lẹ́lọ́sùn bẹ̀ níná ṣé kò sọlọ́pàá ní báǹkì mọ́ ni kò sọlọ́pàá ní báǹkì mọ́ kó tó di pé lọ́jọ́ báǹkì níná àti ẹ̀gbọ́n tàwọn church pé wọ́n á ti close church wọ́n á ti lọ wọ́n á ti close church wọ́n á ti lọ wọ́n á ti close mọ́sálásí wọ́n á ti lọ ẹ rí pé wọ́n jó mọ́sálásí kankan níná wọ́n ń jó church níná náà ẹ ti mọ̀ pé àwọn haúsá ń ṣe bí ni náà àwọn fúnra wọn náà ní kán máa jó níná fúnra wọn náà ń jó nǹkan wọn níná ṣé security ò sí ní BRT mọ́ ni kò sí security ní BRT bí gbogbo ibi tán kọ́ mọ́tò sí tó bẹ̀ yẹn kò wá ní sí security kò ní sí ọlọ́pàá kò ní sí sójà láàrin bẹ̀ yẹn tó máa sọ̀rọ̀ láàrin gbogbo bẹ̀ yẹn tó fi di pé lè rí ibi tọ́jú tí náà bọ̀ bẹ̀ alẹ́ mi ò sọ̀dẹ̀ ọ̀dẹ̀ níyí ọ̀rọ̀ sunukun ni ojú ti mí mo kàn déédéé jókòó mo kàn déédéé rò pé ṣé gbogbo máa kọrí síbì kan náà ni ẹdun ní sí kò sọlọ́pàá ní Nàìjíríà ni ṣé kò sọlọ́pàá ní BRT ọ́fíìsì àbí kílẹ̀ ń pè bẹ̀yẹn ní oṣù lẹ́kọ̀ọ́ ṣé kò sí bẹ́ẹ̀ ni oriental ṣé bẹ́ẹ̀ mi rí sójà lókè bẹ́ẹ̀ táwọn ọmọ yẹn ń sọ lókè o ṣé kò sí sójà kò sọlọ́pàá lórí oriental ni no security bẹ́ẹ̀ yẹn báǹkì a mọ̀ pé security máa ń kó báǹkì ni ṣé kò sí security báǹkì mọ́ ni báwo ni ṣe wá rí ibi tí iná bọlé definitely ejò lọ́wọ́nú fúnra yín náà lẹ́ni kan máa ṣiṣẹ́ ara yín fúnra yín náà lẹ́ni kan máa dára yín lóró jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá Gani Adams sorry ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá Gani Adams kó tó di pé mò ń lọ torí mo rí pé àwọn kókó ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ wọn kókó ọ̀rọ̀ ó wà nínú àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Investigations by this day have revealed that 62 people were killed nationwide in the protest against the now dissolved Police Special Anti-Robbery Squad (SARS), which escalated into a call for improved governance in addition to justice for victims of police brutality. Joining us this morning to weigh in on the rising civil unrest and why he believes the regional government is the best way forward to tackle the rising unrest in the country, the state of the nation, is the Are Onakaka of Yoruba land, Gani Adams. We'll also have neuropsychiatrist Dr. Maimuna Kadri here to speak on mental safety and how to take care of our mental health in uncertain times. Well, also on the show today is Olubunmi Oluwadare, National Head, Africa's Young Entrepreneurs, speaking on damages to entrepreneurs' businesses across the country caused by the protest and the impact on unemployment and investor going forward. Also, we will give a global update on the fight against COVID-19. We'll review newspaper headlines from across the country with the Deputy Managing Director of This Day Newspapers, Kayode Komolafe. And it's going to be all that and more today on The Morning Show. When people come around and so what are the things people will see behaviorally that they will make them look or think that there's something wrong with them? Because when people talk about mental illness, it affects the way we think, the way we act, and of course the way we behave. So from poor politicians, it asks The answers have to come in. Whenever. Sorry. Wherever. Mo ń bọ̀ wá ẹ jẹ́ kí n gbé because mo fẹ́ forward àwọn kinní yẹn kí n fi gbé torí mo rí àwọn kókó kan nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lédi. It should be nailed in the bud immediately, and I think the youth have to, retrieve. I appeal to their conscience to calm down
and let us look at the next, stage of the whole thing. Thank you. Well, Mr. Olubunmi Oluwadare, thank you so much for joining us this morning on the morning show. I'm sure a lot of people would have taken one or two things from this conversation. Well, on that note, we're going to head out to another short break. When we come back to the show, we will... I think the challenges are all on the policy. Right. Let's start this way. Nigeria is in perpetual conflict. These are your words, sir. And so NAS must begin the process of returning the country to regionalism to tackle the rising unrest. Now, there were unrest in the region then too, if you remember, Iba. And some have said it's not a question of style, but the people running the styles. Let's get your response. I'm not hearing again. Good. Okay. Can you hear me? Can you hear me now? Yeah, I can hear you back now. Okay, good, fantastic. I can hear you back now. Good, fantastic. So let's go back from where I started earlier. Nigeria is in perpetual conflict. These are your words. And the NAS must begin the process of returning the country to regionalism to tackle the rising unrest. And I add that there were also unrest in the regions too then, and some have said it's not a question of style, but the people running the styles. Let's get your reaction on that, your response rather on that. Well, we have to do the genesis of the grievances of the youths on the protest of sars, because when you see part of their demand, they were demanding for change of constitution. And don't forget that our youths who protest within a period of 2 weeks ago did not have adequate response in the media. They couldn't have a spokesman to articulate their demands. They have sacrificed a lot to make a positive change in Nigeria, to make sure we have a very reliable and a country that we can be proud of. And after they were being attacked on Tuesday by the military, a lot of things have happened. And we realized that our security architecture, we solely rely on the federal security architecture. The governor did not have the power to respond to any crisis. And even the region were not coordinated in terms of a security network. And we have been agitating for restructuring as a solution to move Nigeria forward. We can see a situation we have now. If care is not taken, if we don't learn our lesson from this issue, the future of Nigeria is bleak. And when a crisis happens like this, a good leader, not to calm the people that are involved in that crisis, is to provide a solution. Listening to a lot of statements without suggesting a solution to the problem. And it's our right as a citizen of the Federal Republic of Nigeria to make sure that we calm our youth, we preach peace, and at the same time use that opportunity to suggest a solution to the people in authority. And you can see the issue of this sars. And a single attack on this youth have generated a lot of interest internationally from the international institution and a different powerful government that we can call a Western government and a government that was highly respected. Don't forget that the American delegation went to the federal government in the villa and discussed with them about the unexpected killing of our youth in Lekki. And when you are talking of a solution, I believe if this country is not restructured within the period of 2 years, the country may result into war. And when you see what is coming from the north,
our crisis did not start from the NSAS. When you gauge what happened in the Northwest, about 70 of the Northwest has a lot of security threats from the bandits. And from the Northeast, the issue of Boko Haram and different organizations is the order of the day. And even in the Middle Belt, about 50% of the Middle Belt are crying wolf about the attack of some Fulani herdsmen. And the Southwest that usually be a peaceful region in the history of our dear country, we are witnessing some uncoordinated attack from criminals in our farms and our cities. And a lot of kidnappings, a lot of ritualists are operating in our region that we have never experienced in the history of our existence. And now coming to the issue of NSAS, you see, we have to learn a lot of lessons. And at the same time, we have to prefer a solution. If the people in power did not know the implication of what happened, we that was very close to the commoner, we have to give them a very good suggestion. And that was one of the reasons I said that let Nigeria be restructured into region based on the 6 geopolitical zone that enshrined in the 1999 Constitution. Simple. The detailed contents can follow by the leaders by meeting the federal government. And I can suggest to the President of the Federal Republic of Nigeria, the President should lift out the Republic Constitution of 1963. The Republic Constitution is the only constitution that our leader sat down and wrote by themselves without any infiltration and without even the influence of the colonial masters. The 1960 and 1960 Constitution, we can look into it and the content and look at detailed replicants of what we have in that 1963 Constitution to solve the problem we have on ground. There's no doubt Nigeria cannot move forward without restructuring. And if Nigeria did not restructure, I'm afraid Nigeria will break as soon as possible. I will tell you that. Some elite did not want to hear that. And the truth must be told. Because the elite that did not believe in restructuring did not know that the crisis of SARS will come. We could not lay our finger on their leader. We try as much as possible to make sure when this peaceful protest started, who is their leader? Who is the person coordinating them? And now realize that the spirit behind these youths go beyond human being imagination. There is hunger, and most of Nigeria are not pleased the way the government are ruling the country. And that was what led to the crisis after the attack of Lekki on Tuesday. We have some miscreant looting public property and private property because most of them are not well paid unemployment. And most of them were not even employed. And most of them have been deprived as a very good citizen to enjoy the goodwill as a citizen of Federal Republic of Nigeria. They couldn't care. And as a person that led an organization, we realized that most of the miscreants that commit this atrocity, they are not up to the age of 20. They are not up to the age of 20. And you see them in number moving to a street and destroying property, taking away a valuable property from the street. For almost 1 week now, cannot be classified. People did not realize that the area of Kakanfo we have now did not even have the power. The authority did not support area of Kakanfo. Instead of them to complement this traditional position in terms of defense, they were trying to weigh it down. And now the boy is on our court to make sure we save Nigeria as a country. That was a pressure on me, both in abroad and our people in homeland. And I try to explain to them that it's a limit I can do about the internal security. All the Southwest governor, no one have called me that, what can you do? Even though I did not have a position of Area of Kakanfo, as a person who led a group in the Southwest with a population of not less than 6 million people, I have a role to play. Even though in the level of issuing statements, in the level of me consulting people, talking to people, and even appealing to the grassroots people, I have a role to play. In between, there was a crisis between the Yoruba people and the Hausa people in Fagba, in Abacho. We tried to manage it so that it will not escalate. It will not be a double racket crisis to the nation.
So we try to manage it, even though there was a lot of casualty on our side, but we need to move to a situation of civil war. In between of this SARS crisis, the propaganda that the Igbo people was the one looting property, attacking a party. We try to dispel that rumor. That you don't know the implication of this propaganda you are pushing out. You want to cause a civil war. There. The population of the Igbo living in Lagos will less than that. And most of them are highly resourceful. They are businessmen. Don't bring Igbo issue to this crisis. The one on ground, let us resolve it. Because we have issue with the Hausa community in Nabatio, and you are now bringing an Igbo issue. What do you want to cause? It will lead to civil war, and we don't pray for that. So a good leader should prepare to weather any storm. And when you're about to weather any storm, you have to prepare a solution. It's not enough to be calling for calm without a solution. I expected all the former head of state to advise President Muhammadu Buhari to bring out 1963 Constitution and 1960 Constitution. Let them sit down. Let us see what we can do about this Constitution. I was one of the people that went to the national conference in 2014. We tried to provide a lot of solutions to move this country forward. In the solution, we recommended about 664 content that can move this country forward. But I realized that the event is becoming overshadow what we recommended. Even though it's part of the solution, I realized that even though we want to use that document, it will not solve up to 80% of the problem we have now. A lot of things have happened between 2014 to 2020. I believe a total solution, if we don't want this country to break, is to go back to our constitution. When a children fall, it look forward. But when an old man fall, it look at the back. Where are we coming from? How did we have to be the same nation? Let's get in here. We have a state government from the government. Yeah, let's can you hear us? Yeah, let's just you said a lot within this few minutes that we started having this conversation. So before you move forward, let's just touch on some of the things that you mentioned. Now, as we already know, one of the major problems that we have in Nigeria is tribalism, and looking at this system, regionalism that you're speaking about, one of the issues that it had was the fact that it promotes, what's the word now, ethnic loyalty. So looking at the fact that we're already in a system that is very tribalistic, and then we're going to, you're saying that we should go back to a system that promotes ethnic loyalty. How does that now solve the problem that Nigeria faces? Well, you don't know that Nigeria is a tribal country. Nigeria is a country of many countries. And many countries that move forward in the whole world will not run a unitary system of government under a population of 200 million. Even a country with a population of 3 million, if they have about 20 ethnic nationalities, they have to respect the interests of every ethnic in that nation by running that government in a federated unit so that every ethnic may have an equal right. Because I don't know what you are talking about unity. Because when you are talking about unity, what we borrow, the system we borrow in 1979 was a crude federalism, a system from United States of America. America have about 50 states, and each state have the autonomy to develop at their own pace. They have a state police, they have the Federal High Court, Appeal Court to Supreme Court, and a governor in United States is a mini vice president in United States. Ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ nítorí Ọlọ́run mi ní fẹ́ kẹ́ disturb mi ẹ máa rí pé kíní yẹn skip ẹ má flag mi mi ò bá tẹ anybody wá mi ò dẹ̀ bá ìjà wá pẹ̀lú anybody ojú ọ̀run tẹ́yẹ fò láì farapa kò ní ìdí pé ká máa nira wa lára ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ tẹ́ anybody wá lè sọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má flag mi because mo rí gbogbo kíní yẹn ṣe ń skip látẹ̀kan. Ẹ má flag mi tó bá ní mi lára Ọlọ́run máa dá ẹnìyẹn láàmú òní ní sọ́dẹ̀ mi ò fẹ́ ṣe èpè fún ẹnikẹ́ni mi ò fi ọwọ́ mi flag èèyàn rí mi ò dẹ̀ ní fọwọ́ mi disturb ẹnikẹ́ni ẹ jọ̀ọ́ nítorí ojú ọ̀run pọ̀ ó tẹ́yẹ fò gidi gan níbi tó tóbi dé tí ò ní sí farapa kí ló tẹ́ ní mi lára
ẹ̀yin lẹ tọwọ́ bọ péèjì tán ẹ gbé péèjì yẹn wálẹ̀ mo tún kúrò lórí péèjì yẹn fún yín mo tún wá síbi kílẹ̀tẹ̀ ń disturb mi ẹni tí kò bá fẹ́ kí ọlọ́run kó ba tiẹ̀ jẹ́ kó má dà mí láàmú ẹ jẹ́ káwọn èèyàn tèmi kán gbádùn nǹkan tí mò ń ṣe oníkálùkù ló ní nǹkan tí ọlọ́run rán wá láti wá ṣe ohun tí ọlọ́run rán mi láti ṣe ni mò ń ṣe ohun tí ọlọ́run rán mi láti ṣe ni mò ń ṣe èmi dẹ̀ mọ̀ wípé ẹni tí ọ̀rọ̀ rẹ̀ ò bá ti nítumọ̀ ní disturb wọn ẹlòmíì lè máa ní 70,000 ó lè máa ní 80,000 100,000 kẹ́ má disturb wọn because ọ̀wọ́rọ̀ wọn wà relevant ni but ẹni tó ọ̀rẹ́ bá ń tayé lára lè máa disturb definitely ọ̀rọ̀ mi disturb yín mo mọ nǹkan tí mò ń gbé tẹ́lẹ̀ mo dẹ̀ mọ nǹkan tí mò ń gbé ń sìn tó gbogbo yẹn kò ní mi lára ń bá kódà kó jíyàn mẹ́ta ló wà níbí màá máa sọ̀rọ̀ mi lọ ọlọ́run fẹ́ kí n tú àwọn ènìyàn mi sílẹ̀ mo dẹ̀ ti tú àwọn ọ̀pọ̀lọpọ̀ èdè ojú mi dẹ̀ ti rí ẹjọ́ ẹ má ní mi lára ojú ọ̀run tẹ́ yẹ fò bẹ́ẹ̀ ni dúdú yẹ mí láì fi ara kanra ẹ wo mọ́ kí yẹn ṣe ń skip ó dẹ̀ ń skip látẹ̀kan ẹjọ́ ẹ má yẹ ká disturb ara wa mi ìfẹ́ ká bẹ́lẹ̀ pèdé wa tó o bá fẹ́ kọ́ lọ́run ba titi ẹ jẹ́ má ní mi lára lórí ètò yìí yóò dáa fún gbogbo wa. A governor in the United States even have almost the power the vice president in America have. So I don't know what you talk about unity without coercion. I don't know what you talk about unity without justice. I don't know what you talk about unity without being honest with what our forefathers agreed in 1960 to come together under the federating unit. And I don't know what you talk about unity without looking for a way forward. We are talking of unity where we are running to crisis and we almost run to civil war. I'm talking of a situation that every region should develop at their own pace. Every region should coordinate themselves very well, and we should meet in federal capital in Abuja as a central. There must be a living power to the executive in federal level. You bring almost 70 to 80% of the power to the federal government, and most of the crises, all crime are local. All crime in the world are local. For you to involve in any crime, start in your own community or your own local government. And it's only local authority that can solve the issue of crime. It's only the state government that can know the criminal within their vicinity. It's only the people in the state government can know the criminals that have infiltrated their state. Why are you pushing federal in the word of unity? Where is that unity now? Where is that unity? There was a lot of protests in the south. The North are saying they are not protesting. They were doing pro-government and say they want SARS. Where is the unity? And when we are talking about SARS in the south, and the Niger Delta is coming with their resource control, where is that unity? So if we want to find unity, we have to look for justice. All right, let me come in there. Let me come in there, Aaron. Let me come in there. All right, you really touched on a very important point. The fact of all crime or something like that are local. Now, I am wondering, what are traditional leaders like you doing at this time to reconcile warring parties, help heal the nation, and to encourage the rebuilding process? Now, I said that because you have organizations local, such as OPC, you have the Amoteco, and one is wondering, why didn't they come in to help? You just said now that these things are localized, and these are local entities. So why didn't they come in to help stop the destruction, the mayhem that, and then you're talking about regions. Well, Amoteco process started by July last year, and the Southwest governor agreed to make sure they establish Amoteco, and the process it to establish as a law. But unfortunately, 5 governors in Southwest have signed the bill of Amoteco to law. But Lagos State haven't signed their own bill to law because they were talking about community police from the federal police. And you can see what is on ground now. The crisis was highly hit in Lagos State more than other states. Yes. Assuming we agree that we continue with the process of Amoteco, the collateral damage that happened within a period of 3 days will less. We won't have a serious issue up to 25% of what happened, because a good leader should be preparing for future. A good leader should be having a plan B of not only in terms of security, but they couldn't take it serious. They were thinking about their own political ambition. They jettisoned the security of their people. And the most responsibility of any government is to make sure there is law and order.
and to protect the life and property of their citizens. And secondly, it's not only the fault of the governor. We got we got an information that the governor sent a representative to meet National Security Advisor, and the National Security Advisor refused to approve just pump action and day gun to be used by Amotekun. Do you want them to use their teeth to attack hardened criminals? Do you want them to use their teeth and just ordinary hands to face a serious criminal with AK-47? Rifle, that was the time pump action. That was the time that the governors cannot move forward with their process. Although they were still in the process of recruitment. And I believe this ugly incident will be a lesson to federal government. Yeah, you address. If they want to hold this country as a country, or if they want to allow lacuna so that the problem can happen to this country. Yeah, you've addressed one side of that question. I called someone and then OPC. Yeah. OPC is well known in Lagos. So even if you say Amotekun has those who did not know the effort and the importance of OPC could have known it within the period of 3 days. I slept 4 a.m. today. Apart from the community that engaged OPC to secure the environment, the police, most of the police formation that was not born, about 50% of it was jointly protected by the police and OPC. And even the landlord association that not even recognize OPC, about 70% of the estate have requested for the security of their estate between a period of 3 days that this ugly incident happened. And even the community leaders who did not even know that OPC is in existence have called for the assistance of OPC when this auction and hoodlum started looting. Even in Lagos State, the Oyo State and other states, some powerful positions started calling me yesterday evening. And I don't even know the strength we have on ground can do what they expect us to do now, because there's a fear, and there's a fear that their houses and their business can be attacked. So when you have something that is good for you, you try to play it down. When the chips are down, you will know the importance of that group or anything you have in your own disposal. Interesting. Now let's still talk about what you mentioned with regards to regionalism. Now the thing is, if you think about it, there's always going to be the majority ethnic groups and there's going to be the minority, and there's always been a thing about the majority having dominance while the minority doesn't get as much. This has always been a problem. So looking at the fact that this regionalism thrives on this, how is this going to solve the problem? I'm not hearing again. You would like me to repeat the question? Okay, so basically I said something. In every system of government, there's always the majority and the minority. All states are never equal. Even in the US, some states do better than others. And speaking of regionalism, some ethnic groups are definitely a lot more than others. And it is very probable that there will be a dominance of one ethnic group as opposed to another. So how does this fix the problem? Because taking everything that Nigeria has been back to the 1963 Constitution, there is a reason that it was changed. So why do you think that this is the best solution for Nigeria and the National Assembly needs to restructure Nigeria back to where it was in 1963? Well, the Constitutional Conference of Abacha in 1996 have solved the problem in terms of the larger ethnic group and the minority. And they have carved Nigeria into 6 zones. If we want to go back to regionalism, we can't go back on 3 regions before we have in 1960 to 1966, before the military concrete our federalism. I think we have to deal with the 6 geopolitical zones we have in Nigeria on the basis of region. And all the region will be able to sit down and have their own separate constitution apart from federal constitution. The region will have their own constitution and the state will have their own constitution. Even the local government, a residual part of government, they will have their own constitution. And they will look inward to their environment. They will write a constitution that can fit with your environment. And you are talking about unity. You don't know what caused disunity in Nigeria. How can a 26 military man of occupation write a constitution and give it to you in 1999 as a
democratic elected government and give you the document, and you continue using that document for the period of 21 years without involving in crisis. If military gave you a wrong constitution, it's your duty as a politician. Stop flagging me. Má ṣe pè fún yín o. Mo sọ fún yín kéré kó rí yín kó pé. Má ṣe pè fún yín. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń jẹ́ kíkiní skip mọ́ mi lójú ń sìn? Kí ló tẹ́ ń flag mi? To sit down and review the constitution. It's your duty to make sure a content that will move Nigeria forward is being inserted in that document. It's your duty to make sure you listen to the will of the people. Ẹ bá mi tẹ love, like. In the basis of love, so that flagging won't must stop. Tí love, like, bá ṣe ẹni náà ni pé wọ́n flag. Nigeria. Most of the countries that are resorting to war, go and look the beginning, the genesis of their crisis. It's injustice. About structure, about politics. China, everyone can flag gidi gan ni. When these three things involved in any system, that will be a crisis. But the journalists are just pushing. I watch most of the television. They will be discussing about unity. The bedrock of having unity is justice. The bedrock of having unity is restructuring. The bedrock of having unity is cohesion. The bedrock of having unity is to stop corruption. Let the people of the all region relay their own regional leader if they to their money. I read the president have ordered all ministers to go back to their own states, and you can see that the president know that they should go and talk to their people. And most of them will stay in Abuja for a period of 3, 4, 5 months. By the time they are coming, they won't go to the grassroots, they go to Ikoyi. After they spend about 2 days in Ikoyi, they take a shopper to the airport, going to the villa again. And you call them a minister that was being nominated from that state. And they don't know the feeling of their people. If they were so courageous and they love their people, it's not up to the time that the president will say, go to your people and talk to them. Immediately they know that it's a crisis, they must rush back to their state to appeal to their people. The resources in their disposal to pacify them. There's a serious hunger in the country because the structure we are having is not the agreement of our forefathers to have a one nation. When you default an agreement of the heroes, that's the beginning of the problem. When you default an agreement of the leaders that bring these countries together, that's the beginning of the problem. I'm appealing to the President Muhammadu Buhari to write his name in the gold in the history of this country to make sure, as a matter of urgency, bring the Constitution of 1960 and 1963 down and call the Senate President and the Speaker of the House of Reps and the stakeholder in the National Assembly to do needful about this document within the period of 3 weeks. It will suppress the anger and agitation of this young and promising Nigeria who came out at the right time we don't expect to move this country forward, who saved us from the ugly incident and the disgrace we are having in the international community, who saved us for imminent war that is coming. So this is an advice to the President of the Federal Republic of Nigeria to move this country forward. All right. We're still talking. If we have time, we will come to the economic implications that all these have caused. But let's discuss more on the security implications. Let's talk more about the OPC. What do you think can be done more, probably to equip the OPC to be more effective? Ìwọ wo ló gbé rẹ́ẹ̀dì lórí kíní bíbá ẹ? Sẹ́yìn náà rí pé wọ́n ń wá ìjà gidi, sẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn. Sẹ́yìn pé wọ́n ń wá èsù gidi, sẹ́yìn náà rí ẹ wo bọ́n ṣe gbé rẹ́ẹ̀dì lórí kíní yẹn, sẹ́yìn rí bẹ́ẹ̀ yẹn bọ́n ṣe ń tẹ rẹ́ẹ̀dì fún mi. Rẹ́ẹ̀dì ni wọ́n gbé síbẹ̀ yẹn. Nígbà tá a bá ń sọ̀rọ̀ tó lè ṣe ara wa láǹfààní, tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó lè wúlò fún ara wa, tẹ́yìn kankan kórí burúkú yín jọ, tẹ́ ń flag àwọn èèyàn, ìgbésí ayé yín ò wúra yín, inú yín ò kì í dùn sí nǹkan rere. Ẹni bá ń sọ̀rọ̀ yẹn inú yín ò kì í dùn sí nǹkan tán bá ń sọ àfi kí inú yín máa bàjẹ́. Mo rí bẹ́ẹ̀ ṣe ń flag mi látàárọ̀, ẹ flag mi lá flag pa lórí page tó jẹ́ tẹ́ni blog tẹ́lẹ̀ tí mò ń lò, ẹ flag mi pa. Mo tún kúrò ńbẹ̀ fún yín, mo tún kúrò. Sẹ́yìn pé tewúrẹ́ bá sún sẹ́yìn títí tó bá sá tó bá dojú ká apáyìndà, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kí orí yín pé ojú ọ̀run tẹ́yẹ fò láì fara pa. Ẹ má ní ẹnì kankan lára, àǹfààní ni ọ̀rọ̀ tán sọ tó lè ṣe gbogbo aláǹfààní. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó lè ṣe gbogbo wa láǹfààní. Kírẹ́tà máa nira wa lára, kírẹ́tà ẹgbẹ́ yìí kan wá ẹ wà láyé láti máa ní ọmọ nìkejì yín lára. Inú yín ò kì í dùn sí ògo ẹni bá bínú sí ògo mi Ọlọ́run máa bínú sí. Ẹni bá bínú sí ìṣerere mi kò ní rí orere láyé rẹ. Ẹni tó bá ní kí n má gòkè kò ní mókè láyé.
bẹ́ẹ̀ ni ó sì ṣe máa rí àti títí ayé kódà ẹnikẹ́ni tó bá wà nídìí flag tó ń flag mi tí ò fẹ́ káwọn èèyàn mi gbádùn mi ọ̀run máa flag rẹ̀ kúrò nínú ayé rẹ ni ire tó kù nínú ọdún máa bá mi flag rẹ̀ kúrò nínú ayé ẹ sẹ́yìn náà ni pé wọ́n ń tọ́jà wọ́n ń wá ìjà yẹn gidi gan ni creator máa ń dí stop ara wa ẹ jẹ́ ká stop lórí ọ̀rọ̀ ti bàbá torí nǹkan sọ pọ̀ gidi gan ni àwọn fídíò dẹ̀ pọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gidi gan mo wà ní ibì kan lénìí lórí péjì àwọn Nnamdi Kanu IPOB mo wà lórí péjì IPOB lénìí ibi tí mo ti ń sọ̀rọ̀ Nnamdi Kanu sọ̀rọ̀ lọ́wọ́ mo wá rí yóò dá fún yín jj ability God bless you sister mi ẹ káàbọ̀ mà mo rí wípé bó ṣe dé yẹn mo ṣe ń sọ̀rọ̀ lọ ẹ mọ ọ̀rọ̀ tí Nnamdi Kanu ń sọ ọ̀rọ̀ tó ní ọpọlọ ni mo dẹ̀ rí rísìn sí mo bá ń tẹ love like èmi kàn tẹ love like mẹ́ mo dẹ̀ ń comment bẹ́ẹ̀ mo bá rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní attack mi níbẹ̀ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní fún mi lóhùn pé kí ni mò ń ṣe ní àárín wọn bẹ̀ yẹn nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kú nígboro tí wọ́n ń pa àwọn ènìyàn tán ṣe gbá tán ṣàwò kí ni mò ń ṣe ń bẹ̀ mọ́ àwọn pé kò ní mí ni tí mànú yìí sọ kò bá ṣé ibo ló ń pààyàn gbòòrò ni ohun tó ń sọ yìí èmi rírí sí inú ẹ̀ mo wá kú wá download fídíò yẹn mo wá ní kémi náà wá ṣe analysis lérí ọ̀rọ̀ tí màá nìyẹn sọ so mo wá sọ fún ẹnìyẹn pé kó try láti pè mí but ó ní nẹ́tíwọ́ọ̀kì wọn ò dáa so mo wá ní láti sọ ọ̀rọ̀ lé lórí because àwọn èèyàn attack kì í sọ nìkan ló attack mi àwọn tó attack mi tó bí mẹ́rin bẹ̀ yẹn tán ń dàbò mi so ni mo fi wá ní pé màá play fídíò yẹn màá dẹ̀ sọ̀rọ̀ lé lórí ti get mi kò kí ṣe pé má nìyẹn sọ tí òwúlò tó dáa lọ̀rọ̀ tó sọ tó dẹ̀ pé gbogbo even gan àwa tá a jẹ́ Yorùbá tó bẹ́ pé leader wa gbádùn tó yẹ pé Yorùbá wa àwọn ọba wa nítumọ̀ àwọn olórí wa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n ní àlùbáríkà tí wọ́n fẹ́ ìfẹ́ ará ìlú tí wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá dénúdénú tí wọ́n nífẹ̀ẹ́ àwọn ará ìlú dénúdénú ọ̀rọ̀ tí Manu yẹn sọ ló yẹ káwọn náà máa ronú nípa rẹ̀ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti play video Manu yẹn màá máa sọ̀rọ̀ lé lórí kẹwàá wò ó bóyá ọ̀rọ̀ tó sọ kò nítumọ̀ àbí ó nítumọ̀ n tó lè fẹ́ kéèyàn tẹ lọ́ọ̀fù sí ebú pọ̀ lénìí ẹ má bínú. 25th day of October 2020, the time now standing at 19. I cannot speak English because ètò Yorùbá ni mò ń ṣe. Sorry, wait. In the land of Biafra. Yorùbá ni ètò mi, so mi ò lè sọ òyìnbó. Yorùbá ni mí. Bẹ́ẹ̀ ni ọmọ Odùduwà tọkàntọkàn ni mí, mi ò dẹ̀ sọ ètò òyìnbó. Ìgbà tí Nnamdi Kanu máa sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ní sọ pé òun fẹ́ sọ̀rọ̀ á sọ èdè wọn á dẹ̀ sọ kò sí nǹkan tó kàn mí èmi Yorùbá ní ètò mi tó o bá ti mọ̀ pé o gbóyìnbó lọ wá interpreter o gbọ́ Yorùbá. And by the same number of minutes past the top of the hour regardless of where you are. We are live and we are direct, and I do apologize for not coming on yesterday. A lot of meetings to be had, a lot of conversations to be had, a lot of discussions that I had yesterday. I didn't even finish all of them. And it continues today. But I said that we must preach the gospel of heaven this very day. And I wholeheartedly welcome each and every one of you. As always, we are live on all our platforms. And I believe by this evening, having recovered our families, their children, their friends, and they also went as far as hiring foreign, social media manipulating companies to be churning out rubbish online because they know you are black. You are not mentally tough enough to resist. The only reason why I am leaving Tinubu, if at all, is in Lagos, is that we have been told that it is not in our place to go and pursue a Yoruba politician. That's what they're saying, in effect. I didn't talk bad about your leaders. Yoruba and South. I just want to do analysis on it. Down. If you stop now, you have lost. You must hunt him down. If you stop now, you have lost. You people should see the coverage from BBC. Or are you blind? Or you don't have any brain? Abi? Have you seen how they are sponsoring their friends and their families, giving them 2,000 naira to try to convince you? Yes.
not to go after dirty, filthy, ugly, unrepentant politicians. We must go after them all. We must go after them. Yes. Everywhere in the world. Stop flagging me. Tó bá padà flag mi ò ní fọwọ́ ẹsẹ̀ nǹkan rẹ̀ mọ́ nínú ilé ayé rẹ. Ìwọ tó wà nínú òkùnkùn yẹn tó ń flag mi, ọwọ́ tó fi ń flag mi kò ní fi gbé nǹkan rere ṣe mọ́ o. Má ní mi lára. It is a natural process. A natural process. Igbo is not our enemies. They are not our enemies. Stop criticizing. You know you are black. You are naturally lazy and given to superstition. Because you are mentally lazy, you love to gossip. You cannot afford to do that now. We are holding Asorok in a bad place. In a very bad place. Forget what the politician from your village is going to tell you. Hey, it's an Igbo affair. It's a Biafran affair. It's a Duduwa affair. It's Yoruba people again. It's rubbish. Absolute nonsense. The question you need to be asking yourself is this. Do you want to be free? Yes. The answer is no. Then let's stop. I will turn off this program tonight and I will go and sleep. Abi? Do you want to be free? Èmi náà bi yín léèrè. Ṣé ẹ fẹ́ free, ṣé ẹ fẹ́ gba òmìnira ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé ẹ fẹ́ gba òmìnira tọkàntọkàn? Was it in Delta? Was maltreated yesterday by the Nigerian army? Are you aware of that? Do you think they will ever stop? If you stop this very protest, do you think these people are going to stop? I'm asking you. Now it's about tribe, it's religion. We know this nonsense will come. Of course. And we're not going to stop. Yes. We can't stop. But the protest has to be peaceful. Yeah, Abi. It has to be peaceful. God bless you. It must be peaceful. We don't want to distract. Start continue to flagging. Ire tó kù nínú ọdún yìí ló ń flag yẹn. And in concession, I don't want to bring out men tomorrow. They will say, oh, they want all eyes to be on them. They have hijacked it. I said tomorrow we are going to bring out men on the streets. But that is no longer going to happen. That is no longer going to happen. Men will not come out tomorrow, and I will tell you why. Instead of you to listen, kẹ́ dúró kẹ́ gbọ́ ẹ̀kọ́ tó lè ṣe ìrántí yín náà lé àǹfààní. Nígbà tí àwọn leader tí wọ́n lè bá yín sòótọ́ ọ̀rọ̀, tí wọ́n lè sọ̀rọ̀ tó ní ọpọlọ. Àwọn leader tí yóò lè sọ̀rọ̀ owó bọ́n ṣe máa mú owó bọ́n ṣe máa kó sójà wá súùtì yín ní Lekki bọ́n ṣe máa pa àwọn ọmọ yín bọ́n ṣe máa kó àwọn hoodlum káàkiri láti máa lọ jálé yín kiri ń làwọn leader tí yín ṣe káàkiri. Àwọn leader ilé wọ́n ní ọpọlọ, wọ́n ń ronú, wọ́n ń lo làákàyè wọn láti lè fi ro nǹkan tán lè ṣe. Ẹni tó dẹ̀ tó kẹ́yìn fúnra yín tó jókòó ara yín kẹ́yìn náà mú ọgbọ́n kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ tí màá nìyẹn sọ ẹ̀ wá ń flagi ẹ̀ ń ní mi lára ọ̀run máa ní yín lára torí mi ò bá ti yín wá ẹ̀ẹ́dẹ̀lẹ̀ kódà kẹ́ flagi mi kú wánu. Mo sọ fún yín tó yẹ pé ó jọ mí lójú ni ìgbà tí mo dórí péjì lánàá tó yẹ pé ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ èèyàn 5 ni mo kọ́ fi bẹ̀rẹ̀. Ìgbà tó pẹ́lẹ̀ mo rí pé àwọn èèyàn ẹni 10 wọ́n di 15 20 kó tó di pé wọ 600 lánàá tí mi ṣe ronú pé mo lè gbé 600 yẹn pé bóyá mo tẹ̀lé lẹ́ni wò mí rárá. Èmi kàn ṣe pẹ̀lú pé èmi ò rán anybody ń sẹ́ni. Why ten threatening? Why ten disturb? Why ten flag? Ṣe fi mí sílẹ̀ kí n máa bá gbèsè ayé mi ṣe. Mo ní mi ò fa wàhálà mọ́. Mo fẹ́ sọ̀rọ̀ tí Ọlọ́run rán mi. Ẹ ṣe tó ríran mi. Tó bá ní mi lára ogun ọ̀run á ní ẹ lára. Definitely ọ̀rọ̀ mi ń ta yín lára nìyẹn. Ọmọ ológo tó sá proper ọ̀rọ̀ mi ń da yín jẹ. Tó bá yẹ pé o mọ̀ pé ọ̀rọ̀ mi ń ta ọ lára mọ́ flag mi mọ́. Ṣùgbọ́n definitely tó bá di pé òun flag mi tó fẹ́ ń sọ̀rọ̀ ó fi hàn wípé ọ̀rọ̀ mi ní yín lára nìyẹn. Go on sàn jàre Mr. Nnamdi Kanu bàbá àgbà. We don't want the focus to shift away from the ideals of end SARS protest because they have not ended SARS yet. If we share this show.
share ẹ̀ sínú group tí wọ́n bá wà bẹ́ẹ̀ mi share síta bá mi pèrò wọlé in Abuja. bá mi share síta. They have bought over Gladstone or Sai, yes, ma. editors in Nigeria, both of them online and hard print. Channels will be on their side. They will say it's about Biafra. Oh, we told you. They planned it from the beginning. We all the same answer. We did not plan anything. I know nothing about NSAS. Young people got up spontaneously and decided to protest. It's nothing to do with IPOB, nothing to do with me. Yeah. Years of pent-up anger and frustration boiled over. And that is why I will never ever stop commending those that started this very great revolution. Now listen to me very carefully. White people are controlling you. Abio. You are not in charge of your destiny. Yes. All of you are like a little pawn on a chessboard. You are expendable. You are nothing to them. But I want you to prove with a series of protests that you mean something to yourself. And the protests will have to be very, very peaceful. Had these protests been peaceful, had people followed what we asked them to do, I would have brought out men tomorrow. But you did not follow it. You started to attack banks, people's private homes. If the home belongs to a politician that is corrupt, destroy it. Bam! Hey, mo like you, Baje. And he started to set up roadblocks to take money from ordinary people. Wait, oh, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ o, ẹ jẹ́ kí n sáré analysis ńbẹ̀ yẹn. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ohun tí Nnamdi Kanu sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ní instead tẹ́ fi ń jálé àwọn ara yín bí mo ṣe sọ lánàá tẹ́ fi ń jí nǹkan mú pé tó bá ti jẹ́ pé àwọn nǹkan tẹ́ ń jí tó bá ti jẹ́ pé lé àwọn politicians yẹn ni wọ́n ní ẹ kó wọn kẹ́ destroy rẹ̀ èmi gan fọwọ́ sí torí owó wa náà ni àwọn tán lè kó oúnjẹ pamọ́ sílé ẹ wá wo kò sí ibi kankan tí wọ́n kó oúnjẹ pamọ́ sí kí ló dé tí gbogbo yín wicked náà ebi dẹ̀ ń pa àwọn ọmọ yín ìyà ń jẹ wọ́n ẹ dẹ̀ mú oúnjẹ ẹ kó pamọ́ síbì kan àwọn governors ti sáwà ń dẹ́ta governor wà ń Port Harcourt àwọn politician wà ń bẹ̀ yẹn wọ́n dẹ̀ rí pọ́n kó oúnjẹ pamọ́ kò wá sẹ́ni tó lè ṣàṣírí yẹn fún wọn láti May ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ ti ń bàjẹ́ ní Calabar ní gbogbo ẹ̀ àwọn politician yìí jẹ́ ń gbádùn tí wọ́n ń fly káàkiri so ohun tí màá nìyẹn ń sọ nìyẹn tí mo fi ń tẹ lọ́ọ̀fù tẹ láìkì pé tó bá ti jẹ́ pé tàwọn politician yẹn wọ́n ní kẹ́ ẹ kó wọn tó bá jẹ́ pọ́n ṣe wèrè ẹ destroy nǹkan kò sí tó lébè mi gan láìkì ẹ̀ bàjẹ́ wà lẹ́yìn tí mo fi tẹ lọ́ọ̀fù tán ọ̀fẹ́ bú mi palẹ́ ni ẹnì sólẹ̀. Do you see how some of you want to defeat this very revolution? And what you're doing by going to rob banks, by destroying street lights, by doing things you're not supposed to do, is giving impetus to corrupt politicians, to connive with corrupt newspaper editors, to connive with corrupt British High Commission in Abuja. You down forever and ever. I want you to reason. I want you to think properly. There are protests going on all over the world. They are on the streets. And when you come out tomorrow to protest, you must be in one place. Don't move about. Be in one place. That is how protests are done. Yes. Not looking for where to go and steal supermarket to break into. To take cake and bread. The same thing white people say you are proving to them that you are only concerned about your stomach. I saw people dragging live goat yesterday. Then goat. Ṣé ẹ dákun ṣé ọ̀rọ̀ tí bàbá yìí sọ bẹ́ẹ̀ tí leader sọ bí sí ọ̀rọ̀ téèyàn kì í sọ̀rọ̀ téèyàn lè tẹ́ lọ́ọ̀fù sí láìkì ni. Ó ní àwọn rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tó wẹ́ pé wọ́n ń drag pẹ̀lú ẹran wọ́n ń jí nǹkan mú jí ẹranko jí adìyẹ jí nǹkan lọ sí supamákẹ́ẹ̀tì nítorí pé ohun tó yẹ kẹ́ ẹ jà fún wọn á ní nírònú ju inú yín nìkan lọ ohun tó yẹ kẹ́ ẹ sí gan ẹ ti fi sílẹ̀ oúnjẹ tó yẹ pé wọ́n kó pamọ́ ni gbogbo wa lọ fèsì káàkiri tá à ń lọ kó kì í ṣe pé ẹ̀ ń jí kó tẹ̀ ń lọ kó ní kẹ́ ẹ má kó ẹ̀yin tẹ́ bá ti kó ẹkún tẹ́kù kẹ́ tún padà sórí ẹwọ́ yín ẹ tún máa continue gbọ́dọ̀ stop lórí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ kò tí pọ̀ jù wọ́n fẹ́ bú mi pa nìṣó lẹ́dàbá nìṣó. And you're a revolutionary.
Now, they did not say, let us take this rice and keep it for soldiers who are going to fight in the bushes. They didn't say, let us take this indomie and keep it because we said you must sleep outside. No, everybody to their house. And then by this time next month, that bag of rice is finished. Abi? And SARS will keep on killing you. Idiots. Stupid black people who cannot reason. You people are foolish. So when you finish a carton of indomie, then what next? The same nonsense you do during elections. They give you money and you take. Abi? After 1 week, the money is finished. He's talking. And they start killing you. Don't make sense about that. That man talk the truth. We have to be listening. You are a black person, you don't listen. You see? They don't say anything. Golden as this. A golden opportunity that God brought down from heaven for you people, regardless of your ethnicity. Regardless. And you are chasing goats, chasing cattle of indomie, chasing rice. Yes, there are COVID-19 palliatives. These people are horrible, yes, but you know they are horrible. From the beginning, what did you do? Nothing. So do you think they're going to love you overnight? These are heartless, cold beasts. You don't know that? Even if you're a very nice man and you go into Nigerian politics, you become a monster. Very, very few of them can hold on, or should I say, cling on to their principles. You don't know that? You left the revolution and you're chasing indomie, chasing life. Oh, sorry, so they were dragging the goat. The goat said it, they are dragging it. And after you must have slaughtered the goat, you eat it, and you go to the toilet and you pass it out. And then what happens to the future of your children? Yabi? I say, what happens? That is, the thing is that black people are not disciplined. They lack focus. Do you know that when that idiot was showing his face yesterday, saying he's in Lagos, all of them forgot who took away the CCTV camera at the toll gate. All of you forgot those that died at Lekki toll gate. Yes. I read some people. Eba mi so love. Sorry. Eba mi so love fún Nnamdi Kanu. Ọ̀rọ̀ tó ní ọpọlọ, ọ̀rọ̀ tó make sense, ọ̀rọ̀ téèyàn lè gbọ́ tó lè ronú. Nísìn à ń jà sóúnjẹ, à ń jà sígbá, à ń jà sáwo, à ń jà sí indomie. Ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ̀rọ̀ tó ta lára ni. Ọ̀rọ̀ tó yẹ kí ẹ sọ fún mi, leaders mélòó nínú àwọn Yorùbá ló sọ̀rọ̀ tí ó ní ọpọlọ bẹ́ẹ̀ yẹn. Ẹbí mi so love fún mà nìyẹn. N tí mo fi so love nìyẹn tí wọ́n fi bẹ́ẹ̀ nà mí pa mi tí mo lọ léni. Mo sọ fún yín pé kẹ́ ẹ join mi lálẹ́. Mo ní kẹ́ ẹ jẹ́ kí n rí sísìn nǹkan tí mo ń sọ fún yín. Ọ̀rọ̀ tẹ́nìyẹn ń sọ tẹ́ ẹ bá gbọ́n tó ń wí èmi máa sọ fún yín ní Yorùbá. Ó ní ìtumọ̀. Instead tẹ́ fi ń jà sóúnjẹ, tẹ́ ẹ bá pa ẹran, tẹ́ ẹ jí gbé tán, tẹ́ ẹ bá dún wọn lọ́rùn, tẹ́ ẹ gbé tán lẹ́yìn oṣù kan. Even mo fún yín lẹ́ran yẹn látòrí ẹnìkan ẹ lè dá nìkan jẹ́. Ẹ máa pọ̀ tẹ́ ẹ máa bò. Mo fún yín láàrin ọ̀sẹ̀. Ẹ jẹ́ kí n sọ pé oṣù kan ó ti parí nìyẹn. Ó ti parí nìyẹn. So n tẹ́ ẹ tẹ̀yẹ́ ó ti finish. Ohun tó dẹ̀ ń tó láti sọ fún yín ni pé ẹ má jẹun gbàgbé ń tà ń ṣe, ẹ má jẹ́ kí oúnjẹ yẹn, ohun tó ń tún láti sọ nìyẹn pé ẹ má jẹ́ kí oúnjẹ yìí kó ẹ gbàgbé ń tà ń ṣe yẹn, revolution tá ń wá, restructuring àbí ìgò ẹni tí tẹ́ bá pé wá ẹ má jẹun gbàgbé protest tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Torí tí ẹ bá gbé ráìsì tẹ́ bá jẹ tó máa kánjọ́ kan ni. Ohun tó ń sọ fún yín ni pé bẹ́ẹ̀ ṣe ìwà tẹ́ ẹ wù nígbà tá ẹ fẹ́ dìbò fún wọn tó ẹ fún 5,000 2,000 náà ń fún yín tẹ́ ẹ fi dìbò fún wọn lẹ́yìn ìgbà tẹ́ ẹ dẹ̀ náwó tán kọ́ ẹ̀ ń díyọ ọdún 4 lọ. Ẹ̀ ń díyọ ọdún 8 rẹ̀ lọ. Ẹ̀ ń díyà 20 years rẹ̀ lọ o. Ẹ sì ń jẹun látọ̀gún ọdún torí pé nǹkan fi ń tàn yín látọ̀dún yìí nìyẹn. Oúnjẹ tẹ́ ẹ dẹ̀ ń rì wọ́n fi tàn yín ni láti divert yín. Àwọn tẹ́ ẹ ń wí wọ́n lọ́pọlọ. Kí náà fi ń pè wọ́n ní politician? Wọ́n ní ọpọlọ àyínìke but wọn mà yínìpadà. Àyínìke àti àyínìpadà yẹn ọwọ́ wọn ló wà. Ṣùgbọ́n àwọn tí wọ́n máa yínìpadà wọn nísìn ẹ jẹ́ kí gbogbo àrònú ká já. Ohun tí Nnamdi Kanu ń tọ́ láti sọ nìyẹn pé ẹ jẹ́ ká lórí wa ẹ má jẹ́ ká tí torí pé à ń wá oúnjẹ kiri ẹ ń lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ẹ ń lọ jálé onílé ẹ ń lọ kó nǹkan kẹ́ gbàgbé nǹkan tẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ bá gbàgbé ẹ ronú àwọn ọmọ tán kú ní Lẹ́kì àwọn tí wọ́n protest kó tó di pé wọ́n tẹ̀ tún wá dé Lẹ́kì àwọn tí wọ́n ti yìnbọn fún tán ti kú dànù ńkọ́ ẹ ronú àwọn ọmọ tí straight bullet ti bá
ẹ wo àwọn ọmọ tó gbọ́n kàn déédéé lọ sí straight bullet tí bá kàn bàdé mo rọ ọmọ kékeré lé ní ọmọ yóò lè dùn bí ọmọ ọdún méjì lọ lọ́dún létí ìpọ̀ ọmọ ọdún méjì kan ìbọn bá ọmọ yẹn ní itan tó bá ọmọ yẹn ní kùnkọ́ ọmọ yìí náà tún lọ nìyẹn nítorí protest yìí náà kírẹ́tà wàá ronú ju pé ká máa lọ jálé oúnjẹ tó yẹ ká máa jẹ tán ní kẹ́ ẹ má kó oúnjẹ yín ẹ kó oúnjẹ yẹn ẹ sílẹ̀ ẹ kó oúnjẹ yín ẹ̀tọ́ wa ni tó lọ́n kó pamọ́ ni ẹ lọ bá wa kó tẹ bá dẹ̀ ti kó tán ẹ kọ̀ntínú lórí nǹkan tẹ̀ ń ṣe tẹ ẹ bá ti kó tán ìwọ tó bá ti kó sílé ẹ ó yẹ bọ́ síta pa kì í ṣe pé torí pé wọ́n ti fún yín lóúnjẹ yẹ kẹ́ ẹ ló ti tán wọ́n ti fún yín lóúnjẹ ẹ ti kúrò ẹ ti lóúnjẹ kó nìsín kẹ́ wá gbàgbé nǹkan tẹ́ ń ṣe ẹ ti lóúnjẹ nìsín ẹ ti gbàgbé gbogbo nǹkan tẹ́ ń fà gbogbo wàhálà tá à ń dálẹ̀ àwọn ọmọ tó ti kú ńkọ́ tó ti lọ́ ńkọ́ kí ni kí léèrè tiwọn àwọn ọmọ yìí fi ẹ̀mí wọn lélẹ̀ nítorí wa ni àwọn tó ti kú tí wọ́n yìnbọn fún nígbà tán kọ́ bẹ̀rẹ̀ protest yẹn tí ò tiẹ̀ kì í ṣe ti Lẹ́kì ńkọ́ àwọn tí wọ́n kú láàrin ìgboro ńkọ́ àìmọye àwọn tó ẹ̀yin náà wo àwọn tí wọ́n ti pa ẹ wo iye àwọn táwọn Boko Haram ti kidnap tán ti padà nù ẹ wo iye àwọn tó ti sọ di aláàbò ara ẹ má jẹun gbàgbé nǹkan tẹ́ ẹ ń ṣe ohun tí Nnamdi Kanu ń tọ́ láti sọ fún yín nìyẹn ẹ má jẹun gbàgbé ẹ̀ oúnjẹ máa tán gbogbo tẹ́ ẹ jí kó máa tán ẹ má jẹ́ kí wọ́n lo ọpọlọ yín tán lò fún yín oúnjẹ náà fi ń ba ayé yín jẹ́ oúnjẹ ráìsì kóńgò tán fún yín nígbà tó bá fẹ́ dìbò fún wọn òun náà tó ṣe fún yín òun náà ń tọ́ láti sọ fún yín nísìnyí má nìyẹn make sense bàjẹ́ ó tún wá sense make ẹ̀mẹ́lẹ̀ tó bá kọ̀ rẹ́ síbẹ̀ kẹ́ ẹ̀ lẹ́pọ̀ nìṣó ńlẹ̀ bàbá mi yóò dà fún ọ yóò yọ. Typical black people, demonic. I don't know. It seems to me that the devil came into the soul. Ẹ bá mi share ètò yìí. And built a skyscraper. Ẹ bá mi share rẹ̀ síta. Carry it in the watch party. Take it in the watch party. Call your friend. Share it to your inbox. Ẹ share it sórí WhatsApp. At Lekki toll gate. I, Nnamdi Kanu, and IPOB will never forget. I don't give a toss who you are, your ethnicity, or whatever garbage you're going to write. It is inconsequential to us. We can never forget them. And let me warn everybody, as long as those that killed those people at Lekki are still free, Bola Ahmed Tinubu is still a wanted man. Benny. To be hunted down. Yes. Benny. You people, you support evil. You hide behind your ethnicity and your tribe, and you support evil. Evil upon evil. You people are horrible. A black man was killed in America. A black man, a nigger, was killed in America. In Sweden, there was disturbances and protests. There was riot all over the world. Yes. Because of a black man. No time did America say, oh, he's a black man in America. Oh, you're a Swedish man, you're white. You're from Denmark, you're white. Please don't do anything about it. Do you see how foolish you are? Oh, it's Yoruba. Don't do anything. Oh, it's Igbo. Don't do anything. Oh, it's South. Don't do anything. You people are sick. Black people. You people are a shame unto yourself. A black man was killed. Black lives matter. Even if you're watching a Premier League football match, you will see white people. Manchester United, now don't I mention those idiots. Liverpool, and all the rest of them, they kneel down. Black lives matter. Why is it that in show love to the man? Show love to Nnamdi Kanu. It making sense than our king. Those black lives in America. I got American people that. So love fún wọn ẹ tẹ love fún man yẹn ẹ bá mi ṣàdúrà fún man yẹn àwọn ọba wa mélòó ló sọ̀rọ̀ bí ẹni tó sọ man yìí ní ọpọlọ bàjẹ́ ọba mélòó ló sọ̀rọ̀ àwọn leaders wọn mélòó ló sọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mélòó ló dìde tó sọ̀rọ̀ bí eléyìí ẹ wá ń sọ kàtàkàtà ẹ wá ń jàjà ethnic kẹ́nìkan kẹ́rù rẹ̀ kí Yíbò kan kẹ́rù kó kẹ́rù lẹ̀ fún ní 26 days ọ̀rọ̀ àṣẹ òpònú àjàgbàdo. Claim they are holding PhDs. Oh, this is Yoruba. Don't come here. It's Yoruba. I don't give a damn who you are. Thunder fire you. God punish you. I don't give a toss who you are. People died at Lekki toll gate. There must be accountability for them. If you don't care about life, I do. If you don't care about people, I do. You can hide under your tribe all you like. To me, to IPOB, it is meaningless. Yap all your rubbish.
write all your nonsense. To me, it is garbage, pure garbage. There must be justice for them. I don't want anybody to lose sight of the fact. We need justice. Those that died at Lekki, there must be justice for them. Yes, we need justice. We need it. Somebody said to me, that thing you people do to Premature in Germany, don't do it to Fulani or to Hausa. And I said, you're insane. You should not be hearing. You people are the ones forcing us to be in one Nigeria. And because people are still in this one Nigeria, all your Yoruba, Igbo, is rubbish down the pan. If you don't want me to discuss what is happening in Yoruba land, then divide Nigeria. Abi? Idiots, divide it. Divide it. You don't want me to touch a Fulani politician, divide Nigeria. Divide it. Divide it. Go back. I'm now issuing them a warning. Now they know how serious we are. The warning is this. I don't care if you're an Igbo man living in Sabangeri, you live in Sokoto, you live in Meduguri, you live in Taraba. Let me warn you. Nigeria is not for you. And Biafra is not going to stop because of what you think the Fulani will do to you in Kano. God punish you. If you don't know anything, I want to tell you something today so that you may understand it very clearly, because we're not stopping. It's better for you to leave Kano and Kaduna and relocate home. We are not. I cannot, because you own a chemist in Sabongeri. Because of that, the Fulani are occupying my village. It cannot happen, no? Because don't do anything. No? We are in the north. I read some idiots panicking. But they said they're going to remove the Igbos from Lagos from Monday, from tomorrow. And I asked them, who issued the order? They mentioned one inconsequential idiot that cannot pay his rent in England. And I said, so you're panicking. Because it's social media. Anybody can do a video now. Anybody. Haven't you seen people posting videos of their dogs online? And you see the dog barking, woof, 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 woof. So when you pick up the phone, you go to Instagram or you go to Facebook or whatever place that people go to, and you see a dog barking. Yeah, then you start crying. Oh, look at this dog. Oh, the dog is barking. Oh, he's going to bite me. Oh. A dog that is on social media, on Instagram. And you start crying. I asked them, who gave you the quick notice? After that filthy rag gave their quick notice in the north, what happened? You people, you are now living as slaves in a place you call your own country. Every idiot who talks to you people, you start panicking everywhere. Panic. Everywhere, that nonsense. Look, even some grown-up people are sharing the video. Hey, shame on all of you. An idiot that cannot come out on the streets of London. He doesn't come out. Struggling to parent. And you're busy panicking in Lagos. Oh dear me. If it is a funny fair that issued the threat, I can understand. If it is the OPC that issued the threat, maybe I can even begin to understand. Any inconsequential buffoon can do a video and all of you start jumping up and down. That is why when they burn the churches in the north, nothing happens. Because you don't retaliate. When they kill you in the north, nothing happens. You don't retaliate. For those that they killed at Lekki toll gate, they must pay for it. Of course. They must pay for it. Yes. We need justice. I know that it's not in my place. Ma flag area no flag idanu. And the sensibilities. As long as Nigeria exists, every politician in Nigeria is a fair game. It doesn't matter where those who are holding them to account come from. If you claim because a politician is from Taraba, only Taraba people or maybe Fulani can hold them to account, then you divide Nigeria. If you say because a politician is from Okigwe, only Igbo people can hold that person to account, then there should be no Nigeria. Stop being a hypocrite. Nigeria.
our nation. Hey, but meanwhile, Nnamdi Kanu has no business discussing what is happening in Lagos. These are black people. Black in this UG. Black. You know, when you meet a very stupid, the worst people you can meet in life is a stupid black person. Man, very stupid. They don't listen very well. Very foolish. You have now forgotten those that died. You have now forgotten that somebody took away the cameras from the toll gate. You've forgotten that somebody switched off the light. You've forgotten that somebody gave the order to open fire on unarmed protesters. All of you have forgotten because you are black people. You are wicked. You have no empathy. That is why when you are elected into office, you steal everything. All the budget meant for road construction, for pipeline water, you steal everything. Because you are cold and you're heartless. That is why when you go out on the street to protest, you see people who are suffering the way you are suffering and you destroy their businesses. You are not a human being. It's something that blacks do in America. When they're protesting, they turn it into a riot. You don't know that when you start from protest and you turn it into a riot, the whole thing loses its meaning. What I said was, if you're protesting and you're fired at by the police, look for the police and kill them. Destroy the police stations. Which some people have been doing and doing very well. Not to be going looking for ATM as if you go to rob a bank, if you break into a bank, they have a vault. You cannot get into it. You cannot break into the vault of a bank. It's not possible. Or some of you that broke into some banks, all you saw was teller receipt. And now I told you that you have so many enemies, but because you don't reason, because you do not reason, you don't factor all these things, because you have so many enemies. Once we are protesting for those that died at Lekki toll gate, and you abandon it, you guys start looking for a bank to rob, or somebody's legitimate business that doesn't belong to a politician to go and loot. The world media will leave those that died at Lekki toll gate and focus on the riots that is going on. And that time, you lose the momentum. And that is what they want you to do. And we know that some of the destruction of the properties are being carried out by thugs belonging to politicians. We know that very well. That is why tomorrow, men will not come out tomorrow, but IPOB and every person will come out. Tomorrow, we are going to do cleanup tomorrow. Starting from Enugu, because the land belongs to us. It doesn't belong to the governor. It doesn't belong to the deputy governor. It doesn't belong to members of the House of Reps. It belongs to all of us. Enugu is ours. It should be cleaned. The same thing is going to happen in Lagos. People are going to clean everywhere that you messed up. Go and clean them up. Clean them up. Tomorrow, after clean up, then we do protest in one place. If we are meeting at Opera Square, we meet at Opera Square to do protest. We are meeting at Epome Square, the same thing. We are going to meet maybe at even Lekki, toll gate, we meet. And in Abuja, the same. After clean up, there is going to be, I will use the word nation, God forbid, zoo is not a nation. There is going to be clean up tomorrow all across Nigeria. Clean up all the mess that was made on the streets. Tomorrow it's going to be cleaned up. Tomorrow is not going to stop us from protesting. It won't stop us from hunting down corrupt politicians. It won't stop us from fighting the police or the army when they come against us. But we must behave like human beings. For Christ's sake. Tomorrow, clean up everywhere tomorrow. I don't care. In Ibadan, in Akure, everywhere. Erugu, Owerri, Onisha, Oka. Tomorrow is clean up. Tomorrow is clean up. Aba. Now, we have an opportunity to clean Aba very, very well. I want every truck to be commandeered. We are going to pay for it. Every tipper. Stop showing me pictures of Aba is dirty. Tomorrow we are going to clean it. So everybody will come out tomorrow. Tomorrow is clean up. Everywhere we are going to clean tomorrow. We'll clean it. It's not going to stop us from protesting. And then from tomorrow again, may God help you if we catch you looting anybody's business.
I say, may God help you. May God, we will catch you. You will be tortured until you give us the name of the person that sent you. If we catch you going close to a bank again, now imagine people are injured. They are calling, oh, send money. People are injured. Okay, money was sent to them. When we go to ATM is vandalized. It's not working, and people are dying in the hospital. Typical black people who do not. I warned you, don't touch the banks, and you went and you destroy the street lights in Enugu. What for? Street lights, what for? Sọ̀rọ̀ yẹn wá pọ̀ jù ní ọ̀rọ̀ tó make sense ni now. Àbí? People that killed you at Lekki. Lọ bá wọn jà mọ́. Ìwọ wá ń sọ nonsense. Wait, jàre bàbá. Mo rí òpònú kan bí báyìí. Òpònú kan tó ń sọ̀rọ̀ bí báyìí. Mo rí kọ́mẹ́ǹtì ẹ nísìnyí. Mo rí kọ́mẹ́ǹtì dìdìrín kan bí báyìí tó ń sọ̀rọ̀ bí báyìí pé wọ́n bírun kìíní kan àwọn tó believe nínú everything was kìíní kan by the people like Nnamdi Kanu, but gullible people like you who read. Let me tell you something. Nǹkan tí ò yé yín ó pọ̀ ju tó yé yín lọ. Mi ò rí anything bad nínú ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ. Ọ̀rọ̀ tó sọ tó make sense ní tó yẹ kí àwọn Yorùbá yín, àwọn tó jẹ́ Yorùbá tiwọn tó jẹ́ leader tiwa tó yẹ kí wọ́n máa sọ nìyẹn. Kò sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà. Ọ̀rọ̀ tó sọ yìí ó kárí Yorùbá. Ó mú Haúsá, ó mú Yorùbá, ó dẹ̀ mú ara wọn lọ́rọ̀ tó sọ ń bí báyìí. Kò sọ̀rọ̀ nípa ìjà. Nísìn ó tún sọ̀rọ̀ ní sọ pé ẹ ń lọ jalè, ẹ ń lọ jíbẹ̀, ẹ ń lọ sí báǹkì láti máa lọ lùtì nǹkan. Kí nìyẹn fi? Okay, Haúsá kan ni mo gbé wá síbí báyìí lánàá tó lọ sọdọ́ sí transformer. Báwo ni èèyàn ṣe máa sọdọ́ sí transformer? Ẹ ń pariwo pé ẹ níná nílùú, ó tún wá lọ sọdọ́ sí transformer. Ṣé transformer làwọn tó pa èèyàn ni? Sáwọn ni wọ́n ń kówó ni? Ṣé transformer ló ń jí nǹkan nígbà tá láàrin náà tó wá fẹ́ bà náà tó kù jẹ́? Ìwọ̀nba nǹkan tó tún kù ẹ tún fẹ́ bà jẹ́. Ó mọ̀ wípé nígbà tó bá sọ iná sí ibẹ̀ yẹn kan tó lè ní iná. Ṣé gbogbo eléyìí tó wà lẹ́sẹ̀ lè rọ nípa àwọn tó fẹ́ àwọn tán ti jí owó wọn tán ṣẹ̀ṣẹ̀ ń wówó tó fi máa rebrand hòtẹ́ẹ̀lì wọn padà. LCC tí wọ́n lọ dúná sí àwọn báńkì tó ti dó àwọn báńkì àwọn police tí wọ́n ti dó níná àwọn owó yẹn náà máa kọ́ lọ máa ṣe ná. Iná yìí wọ́n ní ṣe iná fún yín. Ẹ bá fẹ́ pariwo kú ara nǹkan tí Nnamdi Kanu ń sọ nìyẹn. Gbogbo nǹkan yìí kò papọ̀ mọ́ nǹkan tá à ń ṣe. Ká lọ máa lùtì báńkì ká máa lọ sínú ọlọ́fíìsì ká máa lọ jí nǹkan wọn mú torí pọ́n ti tẹ̀wá tẹ́lẹ̀. Kẹ́ máa lọ sílé olóúnjẹ kẹ́ máa lọ rè gbé ọbẹ̀ lórí iná oníná àwọn nǹkan yẹn kọ́ lára protest. Kẹ́ ẹ lọ sí ṣọ́ọ̀bù ẹni tó ní ṣọ́ọ̀bù tiẹ̀ tó jẹ́ pé civilian bíi ti tiẹ̀ ẹjọ́ struggle nígbésí ayé yìí ni kẹ́ lọ máa jí nǹkan rẹ̀ gbé kẹ́ lọ máa já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ìyẹn ò kì í sára protest. Kẹ́mi irú èmi ní sí woman kan sunkún lánàá lórí social media ń bíbáyé inú ilé ló wà ó lóun ṣiṣẹ́ tó ní òun làágùn lè làágùn òun ò sí ní Nàìjíríà òun sẹ̀dẹ̀ òun sẹ̀ ń gbé Nàìjíríà ni wọ́n dẹ̀ bọ́ sínú ilé woman yìí wọ́n dẹ̀ kó gbogbo ẹrù ẹ̀ lọ pátápátá. Sára protest náà nìyẹn só wà lára àwọn olóṣèlú ni. Ara nǹkan tá à ń sọ fún yín nìyẹn kẹ́ ẹ má ronú àwọn Haúsá yìí ṣe bí wọ́n ti darapọ̀ máwọn ènìyàn. Ara nǹkan tí Nnamdi Kanu sọ nìyẹn pé níṣẹ́ a máa ṣe protest yìí padà nígbà tó bá clean tán ní everywhere protest yìí máa continue. Ṣùgbọ́n ìwọ tó bá wá di pé o bá ti mọ̀ wípé o fẹ́ darapọ̀ máwọn èèyàn tó bá fi lè mú ọkọ̀ lọ já ṣọ́ọ̀bù o lọ já ilé àwọn máa díù pẹ̀lú ẹni náà. Ọ̀rọ̀ tó sọ kò sí ìpọ̀jù lọ́dọ̀ tèmi mo rí pé mo láìkẹ́ pa. Ohun tó yẹ káwọn Yorùbá tiwa tó já wọn leader tiwa àwọn Àmọ̀tẹ́kùn àwọn OPC àwọn nǹkan tó yẹ káwọn dáwọn náà rò nìyẹn ọ̀rọ̀ tó dáa nìyẹn náà. Ṣé ká sọ náà sí transformer ṣé yẹn ni protest ni? Ká sọ náà sínú ilé onílé ṣé yẹn ni ara protest nígbà tá a bá kó ẹrù ẹlẹ́rù tán ṣé protest ni? Ẹni tó ní ṣọ́ọ̀bù tẹ̀ tó ń ta machine dédé rẹ̀ tá a bọ́ sínú ibẹ̀ yẹn tá a lọ já ṣọ́ọ̀bù rẹ̀ lọ tá a kó gbogbo machine lọ sára protest ni? Ẹni tó ń ta mọ́tò tá a bọ́ sínú mọ́tò rẹ̀ tá a kó gbogbo mọ́tò lọ sára protest ni? Tó bá ti jẹ́ pé àwọn ìjọba ẹni wọ́n ní ẹ lọ kó. Tó bá ti jẹ́ pé àwọn politician ni wọ́n ní kí ẹ lọ kó nǹkan tó ní nínú ilé owó wa náà fi kó pamọ́ torí wọn ṣàánú wa tó fi kó oúnjẹ wa pamọ́. Ṣùgbọ́n ká máa lọ dẹ́sẹ̀bù irú èmi nísì kí ìwọ nírú ṣọ́ọ̀bù sí ẹ kó máa ta provision kẹ́nìkan wá bọ́bẹ̀ kan lọ́dẹ lọ́jà ajákì ẹ̀ kí wọ́n kó gbé ẹrù ẹ lọ báwo ló ṣe fẹ́ rí lára ẹ mọ̀ pé bí táwọn hoodlum yìí ń bá lọ mo dẹ̀ mọ̀ pé kì í ṣe hoodlum àwọn tọ́ọ̀gì àtàwọn olè ni àwọn ọmọ pòlísì àwọn ọmọ olè tó ti fẹ́ jẹlẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n mọ́ ti fẹ́ jà wọ́n wá dọ́gbọ́n parapọ̀ máwọn protest wọ́n lọ jẹ ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe wọ́n fi ń ba àwọn tó ń ṣe protest lórúkọ jẹ́ ni wọ́n fi ń ba àwọn lórúkọ jẹ́ ni nǹkan tó ń tọ́ láti sọ nìyẹn ẹ ronú ẹ ní làákàyè. Tinubu ó kó sójà ó kó ọlọ́pàá ó ní ká lọ máa yin àwọn ọmọlọ́mọ pa káàkiri ìgboro ṣé kò sí security ní ìgboro mọ́ ṣé ọlọ́pàá fi yin àwọn ọlọ́mọ nígbà tó fi yin straight bullet káàkiri ìgboro níbi tí ọlọ́pàá wà tí òfin wà
ká máa pààyàn ká máa kidnap ká máa wá hooligans ká máa wá tọ́ọ̀gì kò tán nínú ìran wa àní kẹ́ ẹ ronú gbogbo ò lè ronú bákan náà ẹ ronú tán bá ń lò wọ́n ti tiẹ̀ tán wá ń lò ìwọ nílòkulò tán ń lò fún kán lọ máa dìbò gbé kán lọ máa jí nǹkan mú tó fẹ́ pé nǹkan tí wọ́n wà ọwọ́ wípé àwọn ewúrẹ́ tó ń jí gbé ládùúgbò yẹn àwọn ẹran tẹ́ ń jí gbé ládùúgbò àwọn ẹran ẹlẹ́ran tó pé ní lẹ́ni ti jìyà rẹ̀ pé ẹran yẹn tó bá ti lè rówó máa tà ó máa fi ra nǹkan tẹ́ ẹ lọ jí gbé adìyẹ ládìyẹ tó ẹ bọ́ sínú àgò rẹ̀ tẹ́ ẹ káàdìyẹ lọ sára protest náà nìyẹn nǹkan tó ń tọ́ láti sọ nìyẹn kò kí í ṣèjà kẹ́ ẹ kó ṣì lọ nìṣó lẹ́dàrí good man bàbá ọlọ́pọlọ. All well and good, I don't mind. And then you leave it and you do other things. Have you not seen the media coverage? Those of you from the south, why can't you reason? When we break into a palliative warehouse, they call us bandits. When it happens in Jaws, because it's being done by Fulani Janjaweed, they took over Jaws from Biron people, they said angry citizens. Some of you, don't you see the headlines? Or you don't reason? You don't reason? The same thing you're doing in the south, you're being criminalized. You do it in the north, and you're a good citizen. The same way that IPOB, that is not armed and not doing anything, is called a terrorist group, and the Fulani bandits, headsmen, Al Qaeda, and the Maghreb, everything that the Fulanis are doing, that is fine. Don't you reason? Don't you reason? I ask of you. The protest will continue. Wait. Ó sọ̀rọ̀ dìdì nìkan sọ̀rọ̀ kan bí báyìí nísìn ó ní Nnamdi Kanu ní pé kán lọ jó ní pé kán lọ tágẹ́ẹ̀tì Èkó kò ní kán lọ bà Èkó jẹ́ ó ní nígbà tẹ́ fi lọ ajẹ́kẹ̀rẹ́ ayé tẹ́ lọ kidnap ayé tẹ́ lọ para ayé tẹ́ lọ jí nǹkan gbé kí ló tẹ́ ẹ̀ lọ tákù àwọn tí wọ́n lọ kó àwọn ọmọ lọ síbẹ̀ yẹn kí ló tẹ́ ẹ̀ lọ bá àwọn tí wọ́n lọ kó ọmọ tí wọ́n lọ kó àwọn sójà lọ síbẹ̀ kán lọ shoot àwọn ọmọ lọ́mọ pa ó ní kí ló tẹ́ ẹ̀ lọ fèsì wọn nǹkan tó ń sọ nìyẹn mi ò lè máa fowó dẹ̀mọ́ tó rọrọ̀ yẹn gùn ibi tí mo dẹ̀ lọ jìnnà ó ní kí ló tí ẹ lọ fèsì wọn tó jẹ́ wípé àwọn ará wa lẹ tó ń dojú kọ ẹ lọ fèsì àwọn tó kó sójà lọ sí Lẹ́kì ó lóhun tóun ò lè ever láyé gbàgbé àwọn ọmọ tí wọ́n pa sí Lẹ́kì abiyamọ ni gbogbo wa ẹ nírònú tó bá ti ń fún yín ní tọrọ kọ́bọ̀ kẹ́ ẹ máa fi lọ ṣe rádaràdá lórí Facebook ẹ ní mọ̀rọ̀ tẹ́ máa sọ mọ́ kò ní kán tágẹ́ẹ̀tì Èkó pé kán lọ sun Èkó níná àwọn Haúsá ń jó Èkó àwọn Yorùbá gan kọ́ ṣé Yorùbá ò máa jalè ní àwọn ọmọ tí wọ́n mú ní Kírun ní Òṣogbo ní gbogbo Ìbàdàn kọ́ kì í ṣe Yorùbá ni wọ́n ni tán lọ lù tí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù àwọn ọmọ tí wọ́n mú ní Ìlọrin lẹ́ni kọ́ tán lọ jẹ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tán lọ kó oúnjẹ olóúnjẹ ṣé Yorùbá kọ́ ni wọ́n ni ṣé Ìgbò ni wọ́n àníkà stop nǹkan tí ó bá ti nítumọ̀ ẹ protest láti ẹ jẹ́ ká ṣe protest ẹ mú máa fi gbogbo ilé ìkàmọ́ pé udulamu kí ni udulamu gan àmọ́ ní gbogbo parọ́ pé udulamu làwọn kan ṣé àwọn tó ń sọ Yorùbá lẹ́nu yẹn ṣé udulamu ni wọ́n ni aláwọn èèyàn burúkú yìí àwọn olè àwọn aláìní kan ṣe wọ́n ti kó sí ẹ̀rọ àwọn ọmọ tó ń ṣe protest wọ́n ti ń bà wá lórúkọ jẹ́ wọn ò fẹ́ ká dẹ́nu ọ̀rọ̀ because àwọn people ìfẹ́ ká divert ni. This will continue, and our Yoruba brethren should take over the hunting of Tinubu, and I'm sure they will deal with him. I am sure they will deal with him. But I want to warn everybody that Biafrans were killed at Lekki Tollgate. So Yorubas must hold Tinubu to account. If you cannot hold Tinubu to account, then something will happen. Because Biafrans were killed, and we cannot let go. We can't. Anybody who kills a Biafran is going to go down from tomorrow onwards. I mean, if you kill a Biafran in Kanu or whatever, whoever sent those Lomajiri will hunt you down and will kill you from tomorrow. Anyways, video pọ̀ torí ibi tí nǹkan tí mo fẹ́ play ńbẹ̀ yẹn ó pọ̀ gan but mi ò ní ìdè mo máa yín ìdẹ díẹ̀díẹ̀ ni. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ níwọ̀nba nǹkan tí èmi mú ní ìbẹ̀rẹ̀ ìwọ̀nba tèmi mú ní ìbẹ̀rẹ̀ yẹn mo ti gbádùn ẹ̀ pa ntú ẹ káwa náà rò nìyẹn láti ṣe advice àwọn ọmọ wa wọn ò ní láti máa lọ já ilé tí ò bá ti kàn wọ́n lápá tí ò kàn wọ́n lẹ́sẹ̀ wọn ò ní láti lọ máa jẹ́ ṣọ́ọ̀bù àwọn mẹ̀kúnnù tí wọ́n ń struggle láti jẹ ọrọ̀ ayé kán máa lọ já ṣọ́ọ̀bù wọn ò nídìí láti máa lọ já ṣọ́ọ̀bù ara wa àwọn tó yẹ pé àjọ ń gbìyànjú àti soríire ni kẹ́nìkan kẹ́mi mọ́ lọ gbowó kámúlé láńtà kẹ́nìkan tó máa lọ já ṣọ́ọ̀bù mi advice ni ó advice àwọn èèyàn tiẹ̀ ó advice pé ẹ má jẹ́ kí oúnjẹ tẹ́ ń kó gba làákàyè wa protest yẹn gbọ́dọ̀ continue ṣé wọn lè já ṣọ́ọ̀bù kán lọ jálè Tinubu náà
ṣé Tinubu jẹ́ leader ni àgbàyà ni bàbá yẹn náà ìkà tán bá ń wọ ọ̀dájú èèyàn bàbá ni ọ̀dájú láyé bàbá tó dájú wọ́n yin àwọn ọmọ ọlọ́mọ pa síbẹ̀ yẹn ó gbé jẹ́ẹ̀tì ló gba France lọ ó wá dé padà ó wá ṣe òun ò travel ṣé ìgbà tí gbogbo èèyàn ti ẹgbẹ́ àti ẹ̀rí Sanwó-Olú tí Sanwó-Olú tiẹ̀ ń dìde náà ó tiẹ̀ tún ń lọ káàkiri ó tiẹ̀ ti rìn kiri sí bàbá yẹn ló ti pa bàbá yẹn ló ti Sanwó-Olú pa náà bàbá tó ti Sanwó-Olú pa ní náà torí pé ó fẹ́ gbà sí lẹ́nu wọ́n dẹ̀ ti gbogbo wọn pa torí pé ẹ jágbàlagbà ẹ jẹ́ lídà ẹ dẹ̀ ń ti àwọn èèyàn pa ṣé bọ́ ọ̀rọ̀ tọlọ́ba tó ṣẹlẹ̀ ohun tí àwọn ní etí tí ó gbọ́dọ̀ kò gbábọ̀ mọ́ wọ́n ń pariwo pé wọ́n lọ jólé kábíyèsí wọ́n lọ jólé kí ló fọ́ sábẹ̀ bí ilé kábíyèsí àwọn tọrọ sojú wọn padà sí gbọ́nà wọ́n nítorí pé àwọn ọmọ yìí ń lọ fún protest wọ́n náà dẹ̀ lọ yìnbọn ọlọ́pàá ẹ̀yìn bàbá ó dẹ̀ yìnbọn fún àwọn ọmọ yẹn àwọn ọmọ méjì dẹ̀ kú wọ́n dẹ̀ gbé àwọn ọmọ yẹn wọ́n dẹ̀ lọ sin wọn ìbínú yẹn làwọn ọmọ yẹn fi lọ já ilé bàbá ọba Èkó náà fi lọ já ilé wọn fídíò yẹn wà bí tí mo máa play wọ́n ní ìbínú tó fi lọ já ilé ọba Èkó nìyẹn àwa ronú akàn wọn gbàgbọ́ wọ́n lọ gbọ́ pàṣẹ ọba wọ́n lọ di kí ni èmi náà sọ mo ní kí ló ṣẹlẹ̀ tí ò bá ní kankan tó ṣẹlẹ̀ ilé ọba kò jìnnà sí Lẹ́kì náà wọ́n yìnbọn kòsàkòsà ọba ò lè pe ọlọ́pàá lóru ọba ò lè gbé fídíò lóru kó ṣe kí gbogbo ayé pé àwọn ń ṣe kankan àwọn ìyàwó wọn wà bẹ́ẹ̀ àwọn ọmọ wọn wà bẹ́ẹ̀ kò sẹ́ni bọ̀dọ̀ tó sọ̀rọ̀ wọ́n wá gbé pósí sínú ilé wọ́n kówó sínú pósí wọ́n kó oúnjẹ wa pamọ́ sínú ilé wọ́n wá lọ gbọ́ pàṣẹ wọn àtàdé wọn níṣẹ́ wọn láwọn ń pe àwọn ń pe òrìṣà kankan kó máa lọ ṣépè ṣebí láyé jọ̀hún ẹni tó bá gbé ọ̀pá àṣẹ kò ní rí inú ilé gan òní nísìmí oòrùn ló máa kún yomoyomo nínú ilé yẹn kò tiẹ̀ sí èèyàn kan láyé jọ̀hún kó lè fi ọwọ́ kan adé ọba adé ní adé nìsín adé ti di adé AliExpress wọ́n gbé adé ọba lọ lọ́fọ̀lọ́fọ̀ ọmọ tó wọ bàtà adé kí ṣe gbogbo èèyàn tó lọ́rùn bá kọ pé máa dádé láyé náà ló máa dádé ó ti dádé náà ó tún dádé ó tún fi ya mọ́tò lórí Instagram ẹ wá ń pariwo pé alálẹ̀ wo ló wà alálẹ̀ tán ti kó lọ sí Brazil ti pẹ́ àwọn alálẹ̀ wa àwọn òòṣà wa tán ti kó lọ sí bẹ́ẹ̀ mi ṣí ètò yìí síta jàre bá mi ṣí rẹ̀ síta jẹ́ kí n play ọ̀rọ̀ ọlọ́ba yín tí wọ́n lọ kó lé wọn torí ẹ̀yìn etí tó gbà lọ kì í gbábọ̀ mọ́ tí nǹkan ò bá ṣẹlẹ̀ sọ́mọ déédéé ṣe ni wọ́n wá ń sọ tọrọ fún yín ẹ wá kágídí borí bí fáànù yìí bẹ̀ wá ń sọ̀sọ̀kùsọ ẹ̀ ń sọ ṣòro ń bìbà so ìwọ ló ń flag látàárọ̀ ìwọ ló ń flag mo ń ṣáàjì fóònù yẹn ni ìwọ ló ń flag ayé ẹ̀ ló ń flag yẹn torí mo rí para ń ta yín bí Nnamdi Kanu ṣe ní láti hate ẹ̀ náà ní láti hate Nnamdi Kanu ó sọ̀rọ̀ tó make sense ní lọ́dọ̀ tèmi ọ̀rọ̀ tó make sense ló sọ tí ò bá sọ̀rọ̀ tó make sense nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ mi ò wulẹ̀ ní play rẹ̀ mo ráwọn tó make sense mẹ́ẹ̀ ó dẹ̀ fọ̀rọ̀ tó nílà káyè sí ni mo dẹ̀ lọ́ọ̀fù ẹ̀ pa pẹ̀lú tó wí yẹn ẹ mọ̀ jálé ara yín náà ó ní kẹ́ ẹ lọ sílé àwọn Tinubu kẹ́ ẹ lọ jálé wọn kẹ́ ẹ kówó wọn jáde ẹ lọ sílé Sanwó-Olú ẹ lọ kólé wọn kówó wa tó wà ń bẹ̀ náà àwọn oúnjẹ wọn tí wọ́n kó pamọ́ síbẹ̀ ẹ lọ kó àwọn politician yẹn ẹ lọ sílé wọn ẹ lọ kó oúnjẹ wọn ẹ lọ kó gbọ̀ntàn kó pamọ́ sílé owó wa ni kì í sára rẹ kì í ṣe rúùsì wọ́n tí wọ́n sí ṣọ́ọ̀bù ni wọ́n lọ máa kó lè tiẹ̀ kì í ṣe àwọn àǹtí wa àwọn ìyá wa tí wọ́n sí ṣọ́ọ̀bù tán gbowó kámúlẹ̀ láńtà lẹ́ẹ̀ máa lọ jalè ara yín àwọn nǹkan tó ń tẹ̀lé láti sọ fún yín nìyẹn pé kẹ́ ẹ stop òṣì kẹ́ mọ̀ jẹ́ kí oúnjẹ tàbí àwọn oúnjẹ tẹ́yìn lọ́ọ́ lùtì káàkiri kẹ́ mọ̀ jẹ́ kí àwọn oúnjẹ yẹn kó gba làákàyè lọ́wọ́ yín pé protest yóò gbúdọ̀ sí ni kán mọ̀ fi mú yín tó náà ti ń fóúnjẹ mú yín nìsín àwọn tó ń flag ẹ fi wọ́n sílẹ̀ kán mọ̀ flag ire ayé wọn náà flag dànù ire tó kù nínú ọdún ìlọ ti flag dànù yẹn. arọ́bakú gbàjọba abọ́bakú jápa wọ́n ṣe nǹkan tó yẹn kò sẹ́ni tó lè ká wọn lọ́wọ́ kò ó ga ó lágbára. share bá mi share ètò yẹn síta bá mi carry and watch back jù sínú gbogbo gúrùpù tí wọ́n ní. ó tán báyìí mo lè sọ̀rọ̀ tó wá tán báyìí wọ́n náà ọmọ ń protest jẹ́jẹ́ ládùúgbò ẹ lọ pé DPO wà. ṣe ń gbọ́. ẹ lọ pé DPO Èbúté-Èrò kókó wá kọ́ ọmọ ọlọ́mọ DPO náà wá dé ó yìnbọn ó pa ọmọ méjì. ṣe ń gbọ́. ó pa ọmọ méjì yeah good gbà ọmọ wọn lọ sí ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn lèèyàn mọ̀ parí ẹ̀ fine wọ́n dẹ̀ gbé wọn lọ sí wọn padà wọ́n sun police station yẹn Èbúté-Èrò wọ́n dẹ̀ fàbọ̀ wá bá yín ẹ̀yin odindi ọba tó jẹ́ kẹgbà ìkùlé kọ́gbẹ́ yín gbẹ̀ǹkùlé sálọ. sórí ìwọ dìdìrín tó ń sọ̀rọ̀ ń bí báyìí èmi ti ní traffic tẹ́lẹ̀ mo ní traffic gidi gan ni mo rò pé òmẹni tó ń bá sọ̀rọ̀ tó bá mẹni tó ń bá sọ̀rọ̀ wàá mọ̀ pé kánnakánná ni mí
kánákáná tèmi kò ó máa nà mẹ́ ẹ̀gá ni wo èmi ò kí wojú ṣe kò sẹ́ni tí mi ò lè nà lọ́rẹ́ mo rò pé òun mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ọkàn tí dédé rí mi lórí bí òun wo ohun tó wà ń bí ọmọ fígọ̀ tí mò ń gbé ni wọ́n tọ́ bọ péèjì mi tó péèjì ẹlẹ́ẹ̀kejì mo wà yìí mo rò ebe èèyàn lórí ibú iná làbá ń bẹ̀ tẹ̀ ń flag kiri tẹ̀ ń tọ́ bọ péèjì mi kiri wọ́n gbé péèjì mi wálẹ̀ níbi tí mo tún ẹsẹ̀ wà ní mo sọ fún mi pé mo fẹ́ drag traffic worí orí kinní kan èmi ti ní traffic mi already mo ti ní orúkọ ìwọ̀nba tí mo ra ní ìwọ̀nba tí mo ní wọ́n àbùsẹ́ ti bùsẹ́ sí kó ronú o lè ní eléyìí àwọn tó ń lù tí owó wá kiri nu àwọn tó ń já sọ́ọ̀bù àwọn àǹtí yín àwọn ẹ̀gbọ́n yín tó ń jí ewúrẹ́ gbé nu ó fẹ́ kọ̀ntínú láti máa jí ewúrẹ́ gbé lẹ́wọ̀n yẹn àwọn tó ń jí ẹran gbé lélẹ̀ òpònú aláìní làákàyè ó gbọ́ nǹkan tí wúmà yẹn ń sọ wọ́n ní kí ló tán fi jálé ọba wọ́n ní látàrí onísìn bí kinní yẹn bá ti ń gbẹ́nu lọ sókè bó bá ti ń wọ 180 wọ́n á tún já wálẹ̀ sí 100 ẹ̀ flag ni kò dẹ̀ rán mi kò ní kí n kúrò lórí ètò kẹ́ ẹ gbé di 1 wà lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ mi lọ kẹ́ ẹ gbé mi kúrò máa tó padà wá mo ní mo fi máa sọ fún pé ọ̀rọ̀ mi ń ta yín lára nìyẹn ọ̀rọ̀ mi ń ta yín lára ni kí ni ń pè máyégún dáórì ọ̀rọ̀ rẹ̀ ta yín lára rẹ̀ fi lé kúrò lórí Facebook ẹni tó bá sì wà lórí Facebook tó sì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹni tó wà ní orí Facebook tó sì ń gbé fígọ̀ tó pọ̀ lórí Facebook ọ̀rọ̀ rẹ̀ ò ta lẹ́nu ni sórí ẹni tẹ́ bá ń dà láàmú tó ń kúrò lórí ibìkan sí ibìkan ó fi hàn wípé ọ̀rọ̀ rẹ̀ ó ní yín lára ni èmi gan mọ̀ pé mo wà lára àwọn tó wà relevant lórí Facebook lórí ìkànnì táwa yìí lórí social media yìí mo mọ̀ pé èmi gan tó wà lára àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ wọ́n gbé òkè ni mi ò ya wèrè mo láòdù ẹ̀ bàjẹ́ mo rò pé orí eléyìí ti dàrú ó gbọ́n tán wí wọ́n ní àwọn ọmọ ń protest jẹ́jẹ́ wọn wọ́n ní kábíyèsí lọ rèé pé DPO àwọn ọmọ ń protest ọbẹ̀ èkó lọ pé DPO wọ́n dẹ̀ yin àwọn ọmọ méjì ní ìbọn kẹwù wọ́n tún wá pa àwọn ọmọ yẹn tí wọ́n tún lọ gbé wọn sí nìṣólẹ̀ ìyá tó ń sọ̀rọ̀ ó gbọ́n tẹ́nìyẹn wí wàá gbọ́ fúnra rẹ̀. arọ́ba fi ń gbàjọba abọ́bakú jápa wọ́n wo odindi pálásì ọba èkó wọ́n ṣe nǹkan tó yẹn kò sẹ́ni tó lè ká wọn lọ́wọ́ kò ó ga ó lágbára olówó èkó olówó pósí ó tán báyìí mo lè sọ̀rọ̀ tó wá tán báyìí wọ́n náà ọmọ ń protest jẹ́jẹ́ ládùúgbò ẹ lọ pé DPO wà ẹ lọ pé DPO èbúté-èrò kókó wá kọ́ ọmọ ọlọ́mọ DPO náà wá jẹ́ ó yìnbọn ó pa ọmọ méjì yeah good wọ́n gbá ọmọ wọn lọ sí ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn mọ̀ parí ẹ̀ fine wọ́n dẹ̀ gbé wọ́n lọ sí wọ́n padà wọ́n sun police station yẹn èbúté-èrò wọ́n dẹ̀ fàbọ̀ wá bá yín ẹ̀yin odindi ọba tó jẹ́ kẹgbà ìkùlé kọ́gbẹ́ yín gbẹ̀ǹkùlé sá lọ no ẹ̀wọ̀n 10% péré ló fẹ́ràn yín ládùúgbò yẹn àwọn 90% ládùúgbò èkó àdéhò wọn fẹ́ràn yín ọba kì í sáfógun la gbọ́nà odindi ọba èkó wọ́n wá mú yín tú ẹ́ wọ́n gbàgbé yín gbẹ̀ǹkùlé jáde ìyẹn ò dáa tó ẹ̀sìn àgbáyé nìyẹn ó ṣàlámọ̀ tó ń sọ ọba èwo ni ká wá kó mọ́tò àwọn ọlọ́pàá kẹ́kọ̀ọ́ sí palace àwọn òòṣà ìgàdà àwọn afọbajẹ ọ̀dàlẹ̀ ní gbogbo yín ẹ̀yin abọ́bakú ọ̀dàlẹ̀ ní yín ìgídà ẹ̀yẹ fò ọ̀nà ẹ̀yẹ ní ògbónílé jẹ kó gbónílé ọjọ́ kú kí gbogbo yẹrí ẹ̀yin wá yẹrí ẹ̀yin afọbajẹ tẹ́ mọ̀ bí eégún ìgà ṣe rìn ó jẹ sọ́nọ́bà píìsì ìyàlẹ́ máa jẹ ẹ jẹ ṣẹ́dẹ̀ ìyà wọn ò jáfá láti gbé Akíolú wọbẹ̀ náà wọn ò já ifá láti gbé Akíolú wọbẹ̀ all the intrigues gbogbo èkó ti mọ̀. no wonder. ẹ máa gbà fún ìṣẹ̀ṣe gbẹ̀yìn níṣẹ́. àbí ara tá à ń pariwo nìyẹn ní sùúrù ìyá mi tó ń sọ̀rọ̀ èèyàn mélòó lọ́ba wá. sótán àbí òtán yín ara nǹkan tá à ń sọ fún wọn nìyẹn bẹ́ẹ̀ ni Gàrẹ́ Dúdú Yẹmí Olóríire wọ́n háàkì àkáǹtì mi ni èmi fúnra mi mọ̀ kán háàkì rẹ̀ àbí ẹni tí ò mẹ́rin ni ò gbóhùn erin ẹni tí ò mọ kinní kan náà ní kí ìjìyàn lọ́bẹ̀ àbí òun náà ṣe máa ń pòwe yẹn eléyìí tó sọ̀rọ̀ kò mẹ́ni tó sọ̀rọ̀ that is why tó fi ranjú mọ́ mi bí pé mi fẹ́ drag traffic sórí péjì mi èmi ti drag wo mo ti ju gbogbo tó ń rí mo ti ń gbé nígbà tí ayé ò tiẹ̀ tí wọ́n tiẹ̀ ti mẹ́rin ti ń jẹ́tẹ́ ní blog tí wọ́n ti mẹ́rin ti ń jẹ́tẹ́ ní ọmọ ológo ni mò ń gbé fígọ̀ tí mò ń gbé gbàgbé òsì
tí bá omi já yín jẹ ni àtọmọdé àtàgbà yín omi náà yín lẹ́gba wọ́n kò tí wàá jẹ́ kémi go kò tí wàá jẹ́ kémi gan bẹ̀rù mọ́ wà lẹ́ gbogbo tẹ́ ẹ̀ ń ṣe fún mi kò jẹ́ ẹ tún mú mi lọ́kàn lé ní ẹ tún jẹ́ kínú mi mo ẹ ń jẹ́ kó gùn mi máa lé wípé àti òun mo wà relevant àwọn tẹ̀sí fi sílẹ̀ ó fi hàn pọ́rọ̀ wọn ò nítumọ̀ ẹ fi wọ́n lẹ̀ pọ́rọ̀ wọn ò ta lẹ́nu èmi ní ìsìn ọ̀rọ̀ mo ti wà ní sáìdì àwọn máyégún da orin sìn mo ti wà lára àwọn máyégún nìyẹn ló fi hàn pé ẹ fi ń dà mí láwọn tẹ́ ń gbé péèjì mi wálẹ̀ lẹ́ẹ̀mẹwàá gbogbo péèjì mi náà ti rìpọ́ọ̀tì ó pátápátá eléyìí náà tún ti hákì ẹ̀ ẹ̀mẹ́ta mo ti change password lẹ́nu òní nìkan bẹ́ẹ̀ ló ń dá mi padà náà ní mi ò lè ṣe nǹkan kan mo tún fẹ́ open àkáǹtì mi tó jẹ́ Tenny ọmọ ológun wọ́n sọ mi pé mi ò lè ṣe nǹkan kan tún ti rọ́bọ̀tì ọkọ̀ mi níbi tó lè dán tún ti rọ́bọ̀tì ọkọ̀ mi ò tún lè ṣe nǹkan kan mọ́ ẹ ti já wèrè sọ ọgbọ́n tán wí wọ́n ní ó pa DPO wọ́n lọ protest bàbá pé DPO wá lọ pọlọ́pàá dàbí DPO ó lọ pa ọmọ méjì wọ́n gbọ́ ọmọ yẹn tán wọ́n sin wọ́n wá lọ sí police station bí tí DPO yẹn wà wọ́n lọ sun bẹ̀ níná lẹ́yìn ìgbà yẹn àwọn ọmọ wa fa bọ̀ sílé bàbá wọ́n lọ gbé owó láìsẹ̀ mọ̀ wípé pósí wà nù lé kí ni ọba ń fi pósí ṣe ìṣẹ̀ṣe láyé jọ́ wọn ní irú mọlẹ̀ ló máa ń gbèjà bàbá ni ló máa ń gbèjà wọn ọba òye kó sá lọ náà ṣe mọ́lẹ́yẹ ilé òkè bónílé jẹ́ kó bónílé mu bàbá wa dọjọ́ kú bàbá wa yẹrí ẹ wá méré wọn wá gbé yín gbẹ̀kùlé ẹ̀sìn gidi wọn wá mórí àpèrè bàbá bẹ́ẹ̀ wọn wá ń tẹ̀ báṣubàṣu ìrírú ẹ̀rí láyé mi lájọ tí mo ti délé ayé ọba ẹ lọ bẹ àkọ́kọ́ tí máa rí pé wọ́n wá ń tẹ orí àpèrè bàbá báyìí wọ́n wá ń tẹ báṣubàṣu wọ́n wá bọ́ sínú swimming pool bàbá wọ́n wá wẹ̀ àtọmọdé àtàgbà ẹbẹ nìkan gbogbo wọ́n wá kó sínú omi wọ́n wá lúwẹ̀ nínú omi wọ́n jẹun wọ́n ó yẹ kí ẹ tiẹ̀ dáná abẹ́ ìbọn ti ba gbogbo inú ilé jẹ́ ń tẹ̀sí mọ̀ pé ọ̀rọ̀ àgbà bí òṣè lówùrọ̀ bó pẹ́ títí á ṣe lọ́jọ́ alẹ́ ọ̀rọ̀ ọmọdé tèmi bí ò bá ṣe lówùrọ̀ mo ní kálágbára ayé yín kó rọra yóò dáa fún èmi gangan ní máyégún màmá lórí ètò yìí mo tún máa fúnra mo ti ní nickname kan sí ọ̀tọ̀ ní Tenny Makanaki mo tún wá gborúkọ mi pé Tenny máyégún yóò dáa fún yín máyégún màmá yóò yí ọjà rẹ tó fún mi lówó tó fún mi mo tún gba nickname títí tuntun nìyẹn tẹ́rí kálágbára ayé kó rọra ilẹ̀ ń yọ̀ ẹ wo bí bàbá ṣe dàgbà tó ẹ wo ipò tí bàbá wà tó ẹ wo bọ́n ṣe wà lórí ipò tó ọmọ kékeré ẹ̀wọ̀ àwọn ọmọ kékeré náà wá sí wọn báṣubàṣu àwọn ọmọ tí ò tó wọn tán tó bí nínú ara wọn wọn lè gbàdúrà àwọn ọmọ báyìí ní ọmọ àwọn ọmọ yẹn náà wá mú bàbá wọn wá ṣe yẹn láfi ní kẹ́yìn alágbára ayé kó rọra mo sọ fún yín lánàá kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ mo ní kí alágbára ayé kó rọra torí ilẹ̀ ń yọ̀ mo ti ń kígbe tantantan lórí ètò mi lórí ìwọ tó ò bá mọ̀ mí lọ sórí Tenny blog Tenny blog 2 lélẹ̀ lọ sórí Tenny blog kára táìpẹ̀ Tenny blog lọ síbẹ̀ kó lo gbogbo fídíò tí mo ti ṣe síbẹ̀ wàá mọ̀ wípé kí alágbára ayé kó rọra mo ní ilẹ̀ ń yọ̀ ilẹ̀ kó máa yọ̀ torí pé fún kí ni ẹni tí ò tó yín ló máa gbé yín wálẹ̀ tó bá fọkàn sí pé ọmọ kékeré àgbàlagbà ní mí ẹ̀yin àwọn ẹ̀mí mo dàgbà mo lówó lọ́wọ́ mo ní ipò mo lè rán owó níṣẹ́ ọ̀gá mi wo ohun tí ó ní tó bá ṣe tilẹ̀ ló ń gbàgbé àìmọye nǹkan míì tí owó máa ń ṣe sí kílé tí owó ò ṣe létí ṣèbó yẹ kẹ́ ẹ ní owó kẹ́ ẹ fi kú ọlọ́pàá sínú ààfin ni kọ́ mọ́ bà wá jákè àfimọ́ yín lọ́wọ́ ṣùgbọ́n owó yín ó ṣe àṣetì ẹ̀rú bá ẹ̀ ń gbà tẹ́ ẹ rójú ogun ẹ gbèrọ́ ogun débẹ̀ yìí ẹ sá lọ fún àwọn ọmọ kéékèèké àwọn ọmọ tí wọn ò ju kéékèèké báyìí lọ àwọn ọmọ tí ò ju ọmọ tẹ́ ẹ bí lọ ṣé bí ó ti yẹ kẹ́ ẹ ní agbára àti oògùn tẹ́ ẹ máa fi pàṣẹ fún wọn pé ó yẹ ìjókòó ń bẹ̀ a máa ń rí láyé ẹjọ́ náà náà sẹ́yìn òwò fíìmù Ọdúnládé ni fíìmù tó máa ń ṣe gbẹ́nà tí ó pàṣẹ fún wọn pé ó yẹ ìjókòó wọn ó jókòó kalẹ̀ síbẹ̀ ni wọn ó jókòó ní sẹ́yìn òwò fíìmù wọn ni ẹ wo sí dẹ́nẹ̀ bó ti máa jókòó ní yóò dáa fún yín Frank Abiola mo ṣe máa pàṣẹ fún pé kán jókòó lélẹ́yìí láyé ìgbà tí oògùn gidi wà yàtọ̀ fáwọn àwọn òòṣà wa tó ti kó lọ sí Brazil lọ tàbí ní Brazil àwọn òòṣà tó ti fi ìró àti òfin funfun tó fi kó lọ sí Brazil tó ti fi kó lọ sí Brazil ìyẹn kọ́ wọ́n ti kó ṣàwà lọ tán àtúwá gbọ́ pé wọ́n ní ọba olóṣèlú náà ni bàbá no wonder nígbà tí ọ̀ọ̀ni fẹ́ńjọ́ ní tí wọ́n wá sí èkó tán náà wá sí kinní kan tán ní kan gbà wọ́n ṣé bí ọba yìí ni wọ́n ní wọ́n gba ọ̀ọ̀ni lọ́wọ́ gbà yẹn tí gbogbo social media gbé no wonder ọba olóṣèlú unlimited no wonder mo ti rí báyìí nísìn ọba olóṣèlú ni gbogbo yín abáwọ̀ tán fi dólé yín abáwọ̀ tán fi kọ́ sínú yín tán fi kọ́ lé yín ó ga gan o so ọba olóṣèlú lẹ́yìn náà ẹ̀yọ́ ọba olóṣèlú tó kù ẹ̀ máa retí sọ̀rọ̀ lọ ìyá mi má bínú pé mo gbọ́rọ̀ mọ́ lẹ́nu. ló wá ṣe fún láláúsá èèyàn mélòó lọ bá wá fún ní scholarship lẹ́kọ̀ọ́ èèyàn mélòó lọ bá wá fún ní free education lẹ́kọ̀ọ́ èèyàn mélòó lọ bá wá jà fún. tẹ so lọ́ọ̀fù tẹ lọ́ọ̀fù. ní nàìjíríà yìí tó kọ́ léèwé fáwọn ọmọ tó kọ́ school fáwọn ọmọ tó fún wọn ní free education tó ràwé fún wọn tó san salary àwọn teachers
àá ìyẹn ò dá o àfẹmí ó lọ bá Fáráò ṣe lọ́dún náà lọ́hùn. èèyàn ọmọ kò sọ́kọ́ Akíntóyè Àdèlé Dòsùnmú Oyèkàn Akínṣemọ́yìn Ológun Kútéré níbo ni eégún Ìgà wà ojúbọ Ìgà ńkọ́ níbo ló wà lè dalẹ̀ kẹ́mí sinmi o torí ìdílé elétò òdìbò ní afọbajẹ nílùú Èkó àwọn ọmọ Èkó ń béèrè bí eégún Ìgà ṣe di àwátì o àṣírí ti tú o omi tuntun ti rú ọ̀ẹ́dẹ́ ti pé tó kì í ṣe jẹ́pẹ̀rẹ̀ játijàti a máa fọ́ mọ́ ẹ̀yin Martin. Thank you John Sọlá Òjè Karena Ṣàṣọrẹ́ apá share bẹ́ẹ̀ mi share rẹ̀ síta ẹ bẹ́ẹ̀ mi share rẹ̀ síta. kété lóde o kàtàkàtà ń bọ̀ o àníṣe ìmọ́lẹ̀ ti dé lẹ́kọ̀ọ́. God bless you ẹni Ọlọ́run fẹ́. àti kúrò ní abẹ́ ọba amúnisìn. Sade Macaulay. Bàbá Akíolú ẹ̀ ṣe dáadáa. Pa wọn ṣe ni. ẹ̀ rántí ibẹ̀ ṣe débẹ̀. ẹ mọ lè ṣàfihàn bàbá. Afẹ́mọ̀. ẹni tó dáfà yín afẹ́mọ̀. Afẹ́mọ̀. wọ́n gbé yín débẹ̀. Kò nídìí jẹ́ kí èmi sọ ẹni tó dáfà wọn ẹ jẹ́ kí èmi sọ ẹni tó dáfà bàbá ẹni tó dáfà bàbá ni èmi mẹ́ni tó ń dáfà sẹ́wọ̀n pàtí ní àfọ̀bàjẹ́ mi nílẹ̀ Yorùbá láfi ní kẹ́rí nígbà tá a bá fọ ilẹ̀ Yorùbá mọ́ tá a bá gba revolution tí revolution bá wà òkè tẹ́bílì ti plum ká kó àwọn àgbààgbà oníjẹkújẹ àwọn àgbà bàtẹnijẹ oníjẹkújẹ àwọn àgbàyà àwọn oníjẹkújẹ bàtàrí pàlàbàpàlàbà ìta bá kó wọn sí ẹgbẹ́ kan tán àwọn àgbà òṣì àwọn àgbà tí ò tó lé tá a bá kó wọn dànù tán yẹ́sẹ̀ àwọn amú àṣàwà gbọdọ̀ jẹ́ pàtàkì àwọn àṣàwà mo máa ń ráwọn mi pé máa láwọn sọ̀rọ̀ fún Odùduwà màá rẹ́ lóbi lórí platform wọ́n láwọn sọ̀rọ̀ lórí Odùduwà àwọn sọ̀rọ̀ lórí Yorùbá bẹ́ẹ̀ wọ́n ń sọ òyìnbó pẹ́rẹ́pẹ́pẹ́ at least Yorùbá ló ń jà fún ọ̀rọ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ rẹ̀ lórí Yorùbá ló ń bá sọ̀rọ̀ kò kí ṣe Ìgbò why tó fi òyìnbó sí òyìnbó níwọ̀nba ni òyìnbó ò gbúdọ̀ pọ̀ ju Yorùbá lọ Yorùbá ẹ̀ gbúdọ̀ pọ̀ ju at least 90% Yorùbá ẹ̀ ó gbúdọ̀ pọ̀ ní sọ́wọ́n sọ fún pé ìlẹ̀sẹ̀ òyìnbó ni ṣébi tí mo wà sí wọ́n gbọ́ Yorùbá níbi tí mo wà ni n ò ní sọ nítorí ń gbọ́ nítorí ìmọ̀ ibi tá ń pè wọn ò dé sùkúù rí wọn ò mọ sùkúù wọn ò mọ ibi tá ń pè ní sùkúù ṣé sùkúù ni àbí sùkúù ẹlẹ́pọ̀ ẹmẹ́lẹ̀ tó bá correct ń bẹ̀ sùkúù ẹlẹ́pọ̀ ẹmẹ́lẹ̀ tó bá correct ń bẹ̀ èmi ò mọ̀ tó bá correct inú gbogbo ẹ̀ ní kẹ́ mú pọ̀ ẹ jẹ́ ká gbọ́sẹ̀ wọ lárugẹ àwọn olóṣèlú yìí wọ́n ti fi ìdẹkùdẹ wọ́n ti fi kó àṣà wa dànù àwọn bàbá ti tòtórí àtẹnujẹ àwọn ẹbí mi ti tòtórí ìjẹkújẹ wọ́n ti tòtórí àtẹnujẹ wọ́n ti gbé àṣà lé wọ́n ti tà fáwọn olóṣèlú nígbà tí olóṣèlú bá jókòó politician bá jókòó tí kábíyèsí ń bọ̀ tí kábíyèsí tó náwó sí ọba ṣé tó bá jẹ́ ni mo fi ń sọ nígbà tí Ọ̀jájá nígbà yẹn yan nífẹ̀ẹ́ tí wọ́n ní bàbá Tinubu jókòó bàbá Tinubu bàbá get out ọtí di Tinubu ọ̀ níyì mọ́ láti bàtà tó ti kó àmì lọ pa àwọn ọmọ ọlọ́mọ ọ̀ níyì lọ́wọ́ mi mọ́ bí mo ṣe gbádùn ẹ̀ tó ẹ̀ níyì mọ́ tó ṣe dúdú bí gúgúrú dé èṣù mo mà ti ń bú wọn ẹ lẹ̀ kọ́ ẹ méjì tó bá kọ́ rẹ tì ẹ lò bẹ́ẹ̀ bàbá ẹ má wò mí mọ́ náà ẹ̀dẹ̀ wá ń wò mí kí ló dé tẹ́ ń wò mí náà mo ní tẹ́ ẹ sí òdà kí ló dé tẹ́ kó sójà lọ bẹ̀ àti pẹ́tẹ́ tí kó sójà lọ bẹ̀ bí o ti gba ti yín mọ́ o mo gba ti yín mọ́ bẹ́ẹ̀ ṣe wò ẹ má wò mí wò kú wò ó dáa fún yẹ̀yẹ̀ mi ohun tí mò ń bá yín sọ ni pé ṣé ẹ mọ̀ nígbà tí wọ́n dé jọ́nà lọ́hùn wọ́n ní Ọ̀nífẹ̀ ń bọ̀ bàbá Tinubu dẹ̀ jókòó gbogbo àwọn tó kù náà ró ìgbà tá a rí nǹkan ṣùgbọ́n kò lè yé yín mo sọ fún yín pé bàbá Tinubu òní lídà wọn nínú Kaaba òun ló lórí gbogbo wọn pátápátá òun ló fi gọ́fúnà jẹ òun ló fi ọba jẹ ẹni tó bá fẹ́ kó wọlé ní ó wọlé ọba tí ò bá ti fi títí ẹ̀ ṣe ó máa wọlé ni politician tí ò bá ti fi ti bàbá ṣe kò lè rọ́nà gbé àfi tó bá fa gidi sí i tó bá jẹ́ tó gbà fún ẹ lọ́rọ̀ náà mú bẹ́ẹ̀ ẹ mọ flag mi o ire ayé yín lẹ́ ń flag yẹn gbogbo wọ́n tọ́ bọ péèjì mi ẹ kú olórí ẹ̀rọ àkọ́kọ́ tún ti tọ́ bọ eléyìí bọ́ọ̀ ṣe tọ́ bọ péèjì mi ire tó kù nínú ọdún yìí wọ́n máa bẹ́ẹ̀ tọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n máa yin ẹ dànù ni wàlẹ́ ire tó kù nínú ọdún yìí náà máa flag kúrò nínú ayé ẹ torí ẹ fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ta yín lára ẹ jẹ́ lò bẹ́ẹ̀ jẹ́ gba kámúkẹ́ yọ̀ǹda mi
ọmọ òrukàn ni mí ẹjẹ sọ mò ń tú yín sílẹ̀ nínú ìgbèkùn ni mò ń tú yín sílẹ̀ ayé yín bàjẹ́ lọ lójú ayé yín nìyẹn o ò ní náà ò lómi títí yín ò da kò sí nǹkan kan lọ hospital yín kò sí gbogbo bẹ́ẹ̀dì lẹ́lẹ̀ ń sùn sí orí àgànná tí àwọn ọmọ yín sí gbogbo títí yín nù bí kòtò ọ̀run àwọn àǹbá yín pariwo wá ní mí làwọn flag mi definitely omi ń dáwó Máyégún the second èmi gangan ni Máyégún the second ó ti di orúkọ tuntun Tẹ́ní Màkànákì Máyégún the second bó ṣe ń lọ nìyẹn dẹ́mọ bọ́ sọ́lọ bàbá wa dé bàbá wa gbọ́wọ́ jẹ́ ń sọ fún ẹ sọ́ọ́rí ní tó ṣẹlẹ̀ ní ìjọ yẹn màá sọ̀túnmọ̀ rẹ̀ torí mo padà wo fídíò yẹn bí bàbá ṣe ní nígbà tí Ọ̀jájá ń bọ̀ bàbá ṣe báyìí sáìn wọn nìyẹn Ọ̀jájá náà wá ṣe báyìí ẹ rí mi bí Ọ̀jájá ṣe lélẹ̀ sáìn ni ṣùgbọ́n wò gbọ́n torí pé òun ló fi dẹ́ òun ló fi Ọ̀jájá jẹ Tinubu ló jẹ́ kí Ọ̀jájá wọlé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n dẹ̀ ní ọba Èkó yìí ọba olóṣèlú náà ni wọ́n oríṣiríṣi ọba at least ṣe bí Ẹlẹ́gùṣì ṣe bí ọba ṣe bọ́ba náà ni wọ́n sì ní kò jìnnà sí tó kí Lẹ́kì tó géètì kí ló ti wọ̀n lọ jálẹ̀ ẹ̀ bàbá ẹ̀yin lẹ jẹ̀bi bàbá kí ló tó ọ̀pọ̀ ọmọlọ́mọ àwọn ọmọlọ́mọ tẹ́ ẹ pa àwọn òbí wọn ń wá wọn nílé ẹ̀ tún jẹ́ kára àwọn ọmọ tẹ́ ẹ pa àwọn òbí wọn ò mọ̀ wá wọn káàkiri ẹ̀yìn àwọn ọmọ níbọn tán ẹ̀ tún wá lọ sun wọn ẹ̀ tún lọ sin wọn ṣé tó bá pẹ́ ìlú tó ní security tí kámẹ́rà wà káàkiri gbogbo agbègbè kíní sí agbègbè kejì gbogbo títì káàkiri gbogbo àwọn street light tẹ́ ń wò yẹn níbi tẹ́mi wà ń bí àdúgbò tèmi torí èmi sá kúrò ní àárín ìgboro ni kẹ́mọ́ bá wá kidnap mi torí ìnígbà níbi tí ẹ̀yin ọmọ Nàìjíríà pọ̀ sí torí ẹ̀mọ̀ pẹ́ẹ́nù mi yọ ọ́lẹ̀ torí ẹ burú kódà mo ti fẹ́ sá kúrò mi tí mo wà yẹn nítorí mo ti ń pàdé àwọn ojú kẹ́mọ́ wà náà mi mọ́lé ṣé ẹ rí gbogbo àdúgbò mi gbogbo ná kéékèèké tẹ́ ń rí tẹ́ ẹ bá dédé rí pò kan báyìí ẹ máa bá kámẹ́rà ń bẹ̀ ó lè pààyàn kó jù sílẹ̀ wọn á gbé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn kan wà ní strong room yìí tó yẹ pé wọ́n monitor ẹ̀ tí ìṣèyàn kan tí ìṣèyàn mẹ́ta kí wá lórílẹ̀‐èdè Nàìjíríà bá ṣe jẹ́ giant country population wa bí 200 million àbí kí náà pé tó yẹ pé ibi báyìí wọn lọ́la tó yín 36 ní Nàìjíríà 36 states ló wà ní Nàìjíríà tó dẹ̀ tún wá ní oríṣiríṣi local government níbí báyìí lọ́dọ̀ tèmi 24 ni 24 yọ kúrò nínú 36 population tí wọn ò tún wá lọ́la tó ti wá kò tó ti wá rárá wọ́n ní everything wọ́n ní iná wọn kò lọ rí iná lọ́rọ̀jú yìí tó bá service bóyá fẹ́ ṣe nǹkan kan bóyá ìsìtà pé wọ́n fẹ́ ṣe nǹkan kan ní àdúgbò bóyá bí nẹ́tíwọ́ọ̀kì àbí nǹkan kan kó lè má bà wọ́n lè pa bí 5 minutes ó wá pẹ́ jù 10 minutes wọ́n ti múná yẹn dé padà omi wọn ò lọ rí tómi bá lọ ó pẹ́ jù 5 minutes omi ti dé padà bóyá tó bá ń ṣe nǹkan kan ní díẹ̀ ni lómi fi lè sọ pé ló stop àdèlè ní títì bọ́lọ́pàá àwọn bá rí mi máa ń lọ fandafanda ni ọlọ́pàá èdè mi dúró kò ní mi lára tó o bá ti jẹ fùfù tó bá ti ní tó bá ti ń gbọ̀n ọlọ́pàá wọ́n á sún mọ́ ẹ ṣùgbọ́n tó o bá fi ìgboyà ṣe nǹkan kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sẹ́ẹ̀lù wa lọ́ọ́ ti ṣèyún wọn ò fún yín níná wọn ò fún yín lómi kò sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ ọmọ iye owó tó ọrùn lórí àwọn ọmọ ẹ ní skul lójoojúmọ́ nígbà tó tún ṣe wá ń run owó lórí àwọn ọmọ skul yẹn tó tún wá ń dá wàhálà tó ń fọ wàhálà tó ń ṣe wàhálà tó ń gbáàrú lórí àwọn ọmọ ẹ òun ta ráìsì òun lo ko pákó lórí pé kọ́mọ ẹ lè kàwé ó tún wá kàwé yẹn tán kò síṣẹ́ ìwọ náà lọ́tún máa bọ́ wọn ọ̀bọ̀ látọmọ òòjọ́ ọtún bọ́ títí tó fi dàgbà á tún bí gbéyàwó inú ilé ẹ̀ ló tún máa gbéyàwó sí nínú ilé ẹ̀ lọ tún bímọ sí ìyẹ́ ló tún bọ́ tọ́jú àwọn ọmọ ọ̀wárò làákàyè ẹ̀ àwọn tó ń sọ ìlànà ni wọn gbọ́ pọ́n wọ́n ní Aisha Buhari ó gbé ọmọ rẹ̀ lọ sí Dubai láti lọ bímọ síbẹ̀ ó gbọ́ ọmọ rẹ̀ lọ sí Dubai ṣé kò sí hospital ní Nàìjíríà mọ́ tó ọtọ́mọ ẹ̀ lọ bímọ sí torí pé wọ́n gbé àwọn torí pé wọ́n ṣe protest ní Nàìjíríà ó gbọ́ ọmọ tiẹ̀ flying out ẹ̀ wá ronú ti yín Dubai náà lọ́mọ yẹn ti lọ ṣe ìyàwó ọ̀ wá lu ọpọlọ kó wọ́n pé gbogbo nǹkan tó ń ṣe fún yín ẹ̀ wá gọ̀ àwọn yẹn lẹ̀ wá ń tẹ̀lé lẹ́yìn wọ́n ṣe protest wọ́n yìnbọn tán Tinubu tẹ̀ ń gbìjà yìí ó mú flight ó sá lọ ó fẹ̀yìn sínú wàhálà yín ó wá ru ọpọlọ ẹ̀ ó rò làákàyè ẹ̀ ó ronú ẹ̀ ó wá ń tòṣì ọ̀rọ̀ mi báyìí òpònú ayírada continue dàrí. ẹ̀dẹ̀ wá fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù we say no to that. ènìyàn ló dá bó ṣe tú gbogbo ilé yíká o ènìyàn ló dá o wọ́n kàn fi hàn yín pé àwọn generation kan máa dé tó máa béèrè. bẹ́ẹ̀ ni. wọ́n máa béèrè máa béèrè ẹ wá kówó sínú pó sínú ilé yìí. kí lówó ń wá ń bẹ̀. wọ́n wá wọ bàtà yín wọ́n gbọ́ fà àṣẹ
bàbá rí yín a máa kúnlẹ̀ ní wọ́n lóbìnrin adọ́dọ̀ yín ẹ máa bèrè ta ló ń bá sùn sí ta ló ń dó sùn pátá kọ́lọ̀ wo ló wò lẹ́nu ọba ń tó dó bá ti dé kò gbọdọ̀ ríta mọ́ ni nà ẹ láti máa respect àwọn obìnrin la bí yín àwa la bí yín ọba kára Akíolú obìnrin ló bí yín nà ẹ̀dẹ̀ lọ́mọ obìnrin ẹ̀dẹ̀ ń borí obìnrin gbogbo obìnrin Èkó lọ́wọ́ yìí àti bínú sí yín ọmọ Èkó tó ti bẹ̀rẹ̀ nǹkan oṣù wọ́n bínú sí yín ọmọ Èkó tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ wọ́n bínú sí yín àwọn ọmọ Èkó tó wá ṣe nǹkan oṣù mọ́ tó ti reach menopause wọ́n bínú sí yín àfi kẹlọ bẹ̀bẹ̀ òní lọ́wọ́ yìí the battle line is drawn àṣegbé kò sí kò lè ṣàṣepamọ́ gbogbo nǹkan tẹ kó pamọ́ nínú palace yín ẹ wo báwọn ọmọ inú yín ẹ wo bó ṣe túdì yín síta ẹ wo bó ṣe fẹ̀dí yín síta wọ́n wá gbé yín gbàmọ̀ ẹ̀kúlẹ̀ wọ́n gbé yín jump fence ojúgbà mi sì fún yín o èmi ò wọ palace rí o èmi ò sẹ́yìn mọ̀ pé swimming pool wà ń bẹ̀ ṣé kò jẹ́ tó bá jẹ́ pọ̀ bá dáadáa ní yín ni tó bá jẹ́ bá dáadáa ní yín ni ṣé kò jẹ́ kẹ́ pé gbogbo àwọn tó ti jọba rí àwọn ọmọ ìrandíran wọn tó ti jọba rí kò jẹ́ kẹ́ kó wọn wá sí palace lẹ́ẹ̀kan lọ́dún kẹ́ máa ṣàṣejẹ fún wọn àṣẹ kí gbogbo wọn máa kínú wọn máa dùn covid wá dé ẹ wá ń dín pọpọf ẹ fún wọn pure water pure water I call it poor water. Poor water ó jẹ́ dẹ́wà. I'm highly disappointed in you Ọba Akíolú. I'm highly disappointed in you. Part 2 lélẹ́yìí o part 3 ń bọ̀ lórí ọ̀rọ̀ yín náà sí ni ọmọ Èkó ò ní dákẹ́ á lè gbà mọ́ ẹ lè jà fáwọn ọmọ Èkó kọ́ bá wọn wáṣẹ́ tí aláwùsá Tinubu àjòjì ni ẹ wá fàyè gba àjòjì lẹ́kọ̀ọ́ dé ẹ̀ ń ṣe èèyàn gidi Akíolú ọba ẹ̀ ń ṣèyàn gidi nǹkan tó lúkàkú bá gbìn ló máa ká èyí tẹ́yìn gbìn lẹ́yìn ká yẹn ẹ fara mọ́ ẹnikẹ́ni tó bá gbà yín sílé wọ́n á sun ilé yẹn ni. ọ̀rọ̀ rèé o ọ̀rọ̀ rèé ará àdúgbò o bàbá wọ́n ní nígbà coronavirus wọ́n ní pọ̀fupọ́ọ̀fù lẹ́ ń sun pọ̀fupọ́ọ̀fù lẹ́ ń fún wa jẹ ẹni ọlá ọdún ti dé bí awíkóńkó lèmi báwo ni ó ga o pọ̀fupọ́ọ̀fù lẹ́ ń sun èmi ò rí sí o sẹ́yìn náà ti wá rí ní ìsìn pé kí alágbára ayé kó rọra torí ilẹ̀ ń yọ̀ ẹ̀yin tẹ̀ẹ̀tẹ̀ sọ pé ọmọ kan kò kú ní Lekki toll gate ẹni irọ́ ni wọ́n ń pa káàkiri ẹni ẹ̀ bílífù èmi dẹ̀ ti rí iye ọmọ kan tó sọ̀rọ̀ lé ní mo dẹ̀ even àwọn mẹ́ta gan ni bọ̀ tí mo ságbé kan wá nínú wọn torí ìmọ̀ yín jẹ́ ni. ìyá ọmọ kan nínú àwọn ọmọ tó kú ní Lekki toll gate lélẹ̀ torí ẹni kò ṣẹlẹ̀ kò sẹ́ni tó kú Tinubu àbí Sanwó-Olú ní kò sẹ́ni tó kú. Kindly share this broadcast before we start anything. Kindly share this broadcast. The guy that died at Lekki toll gate, the mother is here right now. His name is Anthony. Can somebody just give me a screenshot of his photograph? Please share this broadcast. The guy that died in Lekki toll gate, the mother is here at the moment. Please keep sharing this broadcast. That is the boy that died. That is the mom. The guy that one of them, please kindly. Asari. Àbí àárí ọmọ yìí náà pé wọ́n ń gbé kiri yẹn ní ìyẹ́ rẹ̀ ìyẹ́ ẹ̀ lónà ń bí ìyẹ́ ẹ̀ ní o àtìlẹ́yìn tó lọ́mọ o. torí ẹni kí ni ń polúkọ gé àtírẹ́sì yìí ná. Please just keep sharing, keep sharing, keep sharing, keep sharing. That's the young guy that died at Lekki toll gate, and that is the mom. That is the mom. Please keep sharing. Just keep sharing, keep sharing, keep sharing, please. Keep sharing. As you're watching, just keep sharing. Please, what you have to say is please come. I never knew that Anthony has so much friends like this. And first of all, I want to thank his friends who picked him up from when he was shot. If it wasn't for his friends, maybe the soldiers who picked up other cops will have picked him up and said nobody died. Those children saw when Anthony was running with gunshot wounds. When he was running with gunshot wounds, they stayed with him. Some of them fell under vehicles, a lot of things went on.
Bless you. For God's Thank sake. you. Thank you. Nigeria, Thank you. President Thank you. Buhari, I cannot fathom what just happened. A lot of our children, a lot of our youth killed. And you, oh Lord, have the effrontery to come out and tell and look everybody, the whole world, say that nobody died. May death befall all of you. Amen. May death befall all of you. Amen. If you think you have private jets taking you, like all of them, they've slipped out of the country right now. Some of them are here, some of them are in Europe, because you can afford that luxury at the expense of the poor people, at the expense of Nigeria. This wealth belongs to all of us. Nigeria should divide. Let Nigeria be like United Arab Emirates. Let everybody fend for themselves. Enough is enough. You've taken so much blood from your SARS to the police to the soldiers, killing innocent children. Because of unemployment in Nigeria, I came down and I lived in this country. I've been living in this country for like 20 years now. So I just want to find out how come? Who told? How did you know that your son got killed? What happened was that I was just at home. I just came back from hospital. I've been healed. Came back from hospital, and I just saw these photos lying around. Oh my God! And nobody told me. Oh God! I just saw the photos lying around. Like, what is Anthony's picture? You know. Anyway, don't call him Anthony as from that is English name. His Igbo name is Mmazu. So I'm like, what is Mmazu's picture? Flying around like this. Let me try and confirm. So I took, I took his photo and I sent to one of my sons in Russia studying. So I said, what is this one now? So I was like, what is this one now? What is the Mmazu picture they put everywhere for social media? And he goes, Mommy, it is true. I did not want to tell you. I don't want you to find out. Oh God. That was like a stab. Have you heard from the government? Have you heard from any government official? They've not called anybody. They've not called anybody. They are still sticking to the fact that nobody died. Nigerians, all they are playing is on that line. I mean, all their private jets. Jesus' name. They've not seen anything. The youth are telling you that enough is enough. You don't want to listen. You want to burn down Nigeria. Nigeria will burn. Nigeria will burn. 10 times over, it will burn. For the pain that you have caused, not just me and my family, for the pain that you have caused every child that is in the street of Nigeria today. If you can steal ordinary 5 kg of rice and hide it, you people are evil. But let's see, you people will hide, you people are evil. You don't mean anything good to for the poor people. You people are evil and wicked. As you can see, it's very painful. Do you guys have anything to say? Because I'm actually shocked of West. They've still not called the woman, find out from her. I wasn't meant to come out because I can't even stand on my toes right now. But my sister told me, no, come. It's good that you came. It's good. Everybody that is watching, it's good that he's a legend. He's a legend. The hero. He wouldn't. Send it to. Amen. May death befall all of you. Amen. If you think you have private jets taking you, like all of them, they've slipped out of the country right now. Some of them are here, some of them are in Europe, because you can afford that luxury at the expense of the poor people, at the expense of Nigeria. This wealth belongs to all of us. Nigeria should divide. Let Nigeria be like United Arab Emirates. Let everybody fend for themselves. Enough is enough. You've taken so much blood from your SARS to the police to the soldiers, killing innocent children. Because of unemployment in Nigeria, I came down and I lived in this country. I've been living in this country for like 20 years now. So I just want to find how come? Who told? How did you know your son got killed? What happened was that I was just at home. I just came back from hospital. I've been healed. Came back from hospital, and I just saw these photos lying around. Oh. And nobody told me. Oh God! I just saw the photos lying around. Like, Anthony's picture. Anyway, don't call him Anthony as from that is English name.
His Igbo name is Mazu. I'm like, what is Mazu's picture? Flying around like this. Let me try and confirm. So I took his photo and I sent to one of my sons in Russia studying. So I said, what's it with this one now? So I was like, what's it with this one now? What's it in the Mazu picture they do everywhere for social media? And he goes, Mommy, it is true. I did not want to tell you. I don't want you to find out from God. That was like a start. Have you heard from the government? Have you heard from any government official? They've not called you. Nobody called. They've not called anybody. They are still sticking to the fact that nobody died. Nigerians, all their planes is not from sky. All their private jets. You've not seen anything. The youth are telling you that enough is enough. You don't want to listen. You want to burn down Nigeria. Nigeria will burn. Nigeria will burn. 10 times over. It will burn. For the pain that you have caused, not just me and my family, for the pain that you have caused every child that is in the street of Nigeria today. If you can steal ordinary 5 kg of rice and hide it, you people are evil. But let's see, you people will hide, you people are evil. You don't mean anything good to for the poor people. You people are evil and wicked. As you can see, it's very painful. Do you guys have anything to say? Because I'm actually shocked of West. They've still not called the woman, find out from her. I wasn't meant to come out because I can't even stand on my toes right now. But my sister told me, no, come. It's good that you can. It's good. Everybody that is watching, he's a legend. He's a legend. He's a hero. If you're watching, please send it to the right. There are actually people that are actually looking for people that died. Having evidence. Yes. And one more thing, please. Direct them. One more thing, please. If you're watching. Torí ẹlẹ́yìn òkú ṣe ẹ gbọ́ nǹkan tí woman yẹn sọ. Torí tó bẹ́ pé wọ́n wà lára àwọn òkú tí wọ́n wọ́ lọ. Wọn ò ní rí. Púpọ̀ nínú àwọn ọmọ tí wọ́n kú lénìí, àwọn bí ọ̀rọ̀ tí mo sọ lánàá nìyẹn. Àwọn òbí ẹlòmíì ò mọ̀ pọ́mọ ń jáde. Irú ìyá ọmọ eléṣèṣin ìyẹ́ ò mọ̀ pé ọmọ ìyá ẹ̀gàn ò sí ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó kú jẹ́ pé wọ́n tiẹ̀ ti wọ́ òkú rẹ̀ lọ mélòó lẹ fẹ́ rí ṣùgbọ́n àwọn ìjọba wa fẹ́ parọ́ wọ́n ń cover wọn pé wọ́n rí wọn ebe ń tẹ́ ẹ bá rí ni síbẹ̀ ń tẹ́ bá rí ló máa rí ìyẹ́ ẹ̀ ṣùgbọ́n kọ́lọ́n kó ṣàánú wa ìdí tá a fi ń pariwo ni pé Yorùbá ẹ ronú ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan a ní láti máa ṣe ìlara warawa àsìkò tá a wáyé kò í ṣe àsìkò tá a lè máa ṣe ìkà tá a lè máa bà tèèyàn jẹ́ kò kí í ṣe àsìkò tá a lè máa ṣe ìlara torí ogun kanlẹ̀ kógun ti wọlé dè wá ogun ti wọlé ogun ti kan ilẹ̀kùn kókókó ó ń wọlé báyìí tó bá mọ ogun tó ń bọ̀ lẹ́yìn tó bá mọ tó ń bọ̀ lẹ́yìn dem play mánù kan fún ẹ kẹ́ ẹ lè mọ̀ wípé kékeré lẹ̀ sí rí yìí. And people don't give him his due. Do you think he would have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government goes. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. This is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't talk with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk
nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us when they finish these rural killings, they will move to phase 2. Phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from one of the Middle East countries in private jet, full of ammunition and dollars. Did they tell you, Dr. Badaya, why they would want to cause civil war in 2022? Yes, so that they can continue in power. I'm not making this up. I am not joking about this. I love Nigeria. I don't like the shedding of innocent blood. Sẹ́rí n tó máa ń dùn mí fún wa ni pé nǹkan tó máa ń dùn mí fún wa ni pé tán bá gbé àwọn ọ̀rọ̀ tó ní làákàyè wá tó yẹ ká farabalẹ̀ ká gbọ́ ìgbà ẹlẹ́mọ̀ tí wọ́n mọ̀ fúláàgì ìgbà ẹni wọ́n mọ̀ sí rádaràda ẹgbọ́rọ̀ tí nìyẹn sọ tí ò bá rí àní wí at least ẹni tó yẹ kó mọ̀ ni tí ò bá mọ tó wí wọ́n lógun sí ń bọ̀ àwa Yorùbá àwọn Ìgbò àwọn IPOB gbogbo wọn ti ní nǹkan ìjà ogun lẹ̀ wọ́n ti gbáradì fún ogun tó ń bọ̀ Haúsá fúnra wọn gan wọ́n gbáradì torí wọ́n ti ní ohun ìjà ogun ṣùgbọ́n àwa Yorùbá ńkọ́ kí ló wà ńlẹ̀ àfi ká máa ṣe ẹlẹ́yàmẹ̀yà ká máa ṣe ìlara ara wa ẹni tó bá ń gòkè ká máa ré wálẹ̀ ẹni tó bá ń sọ̀rọ̀ ká máa nínú ọ̀lẹ̀ wí kankan ẹni tó bá ń ṣe kankan máa fúláàgì rẹ̀ ẹni tó bá ń gbà yín nímọ̀ràn kẹ́ máa tèpè bọ́ fún kẹ́ máa sa àgùn síra wa ká máa tójú bọ́lé ara wa kiri kẹ́ máa ṣe ibi fún àwọn èèyàn kẹ́ máa fẹnu bà tèèyàn jẹ́ká kẹ́ máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ohun tẹ́yìn wà fún nìyẹn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí àwọn ọmọ àwọn Ìgbò side gbogbo wọn ti gbáradì lẹ̀ wọ́n múra lẹ̀ wọ́n tún túnra wọn mú ṣé bí àwọn ni wọ́n lórí tí wọ́n lọ rúra wọn lágbára wọ́n dojú kọ ọlọ́pàá báyìí ni wọ́n yìn wọ́n níbọn báyìí wọ́n jọ yìnra wọn níbọn ni àwọn ọmọ yìí ò padà àwọn Yorùbá tí wọ́n bó ṣe yìnbọn fún wọn lẹ́kọ̀ọ́ tán balẹ̀ kẹ̀ àwọn bó ṣe yìnbọn fún wọn tí wọ́n balẹ̀ kẹ̀ because torí pé àwọn tó yẹ kẹ́ ẹ múra tó yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ gbámú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ní ìsọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n nígbà tí wọ́n ní number 1 lẹ́sìn wáyé nígbà tó bá kọ arélé tí wọ́n lọ sí Kwam 2 ìyẹn ni pé wọ́n máa wọlé ọba sí ilé ọba àwọn tí ó ṣẹ̀ ṣé wọ́n mọ̀ bóyá lé àwọn ẹbí tí ẹni ó wọ̀ lọ́la ó mọ̀ bóyá lé àwọn ìyá ẹni wọ́n kọ́kọ́ gbà lọ bóyá family house ti ẹni wọ́n kọ́kọ́ gbà lọ tí wọ́n ti máa wọ́n mọ̀yìn jáde tí wọ́n máa pa àwọn èèyàn wọ́n máa pa èèyàn bí ẹni pẹ̀sẹ̀ rí bá wọ́n dẹ̀ flag mi lẹ́ẹ̀mẹ́wàá kò ní dáa fún yín tún ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ tó sọ nísìnyí mo fẹ́ kí máa yẹn tún play kẹ́ ẹ lè rí rísìn sọ̀rọ̀ tó wà nílẹ̀. Abacha. And people don't give him his due. Do you think he would have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government goes. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network.
During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. Say your wag, Nisuru, Nisuru, Nisuru. Finish this route. Ẹgbọ́n nǹkan tí màá nìyẹn sọ, ó ní wọ́n ti wà, ó tó dẹ̀ ní, ṣe gbogbo là ń pariwo, wọ́n ti already wà ní káàkiri all over the world, ní gbogbo àbí south west yẹn, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti kárí gbogbo ilẹ̀ Yorùbá wa, ṣe bí àwọn ni wọ́n fẹ́ràn jẹ oko wa, tí wọ́n kidnap àwọn ọmọ wa, tí wọ́n ń bá wọn sùn, tí wọ́n ń rape àwọn ọmọ, àwọn gbogbo nǹkan tí àwọn àyà arúgbó kó, wọ́n ń bẹ̀rẹ̀ sí ní lu àwọn ìyá, wọ́n pa wọ́n, gbogbo náà ti wà káàkiri because àwọn ọba yìí náà ti rí wọn, wọ́n ti fi àyè gbà wọ́n. Gbogbo wọn ti wà níbẹ̀, ẹ wá ronú àwọn ọ̀rọ̀ pàtàkì tó bá yẹ kẹ́ ẹ mú sọ́wọ́, kẹ́yìn lè gbáradì kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe àwọn ẹbí yín, bẹ́ẹ̀ ṣe máa ètè máa pariwo síta, tá a máa jọ parapọ̀, wọ́n á ti máa dìjà ogun yìí. Ẹ ní ṣe ọ̀tọ̀ ní tẹ́ máa ṣe káàkiri, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ ṣe káàkiri, nǹkan tó yẹ kẹ́ ẹ mú gbọ́ kọ́lẹ̀ ẹ mú gbọ́. Ìṣòlẹ̀. Killings. They will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Sengbo, 2022. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from one of the Middle East countries in private jet, full of ammunition and dollars. Did they tell you, Dr. Badaya, why they would want to cause civil war in 2022? Yes, so that they can continue in power. I'm not making this up. I am not joking about this. I love Nigeria. I don't like the shedding of innocent blood. So, Bami, kódò ní governor kan gan ní side ọ̀dọ̀ wọn, ó lóun gan lọ̀gá àwọn Boko Haram. Ẹ̀yin ò dẹ̀ ronú, ẹ ronú Yorùbá ronú ogún kanlẹ̀kùn. Gbogbo àwọn leaders yìí ni wọ́n mọ̀ ń pa tó ń ṣẹlẹ̀. Ẹ báwọn náà ń kójú ogun wọlé, báwọn náà ṣe ń kó wọn wọlé. Wọ́n ní private jet ni wọ́n fi kó ammunition wọlé àti ìbọn. Ni wọ́n fi kó wọlé, wọ́n ti gbáradì sílẹ̀. Because nígbà tán bá gbogbo tó dẹ̀ ní nǹkan kan, àwọn ẹbí tèmi bẹ́ẹ̀ lèmi ṣe ń pariwo tantan tí ń ṣe ń sunkún lójoojúmọ́. Àwọn ọmọ ìyá mi bẹ́ẹ̀ lè because mo lẹ́bí lé mo níran lé ni lèmi ṣe ń pariwo pé kí Yorùbá ronú. Á bẹ́ẹ̀ kẹ́ ètè sign petition yìí, ẹ sign petition tí wọ́n ń sign káàkiri. Ẹ jẹ́ kí Buhari resign, ogun ti gbàlú kankan náà fẹ́ gbàlú ni because wípé wọ́n fẹ́ gba ìlú, wọ́n fẹ́ máa jẹ́ kó máa ṣẹlẹ̀. Nísìnyí gbà tán bá wá pa gbogbo wa run, wọ́n ti bá gbogbo nǹkan jẹ́ nísìnyí. Gbogbo ilé iṣẹ́ náà ti ń bàjẹ́, gbogbo ṣọ́ọ̀bù ni wọ́n ń lùtì. Ẹ mọ̀ pọ́n fẹ́ pa wá run gúrúgúrú ni. So that tán bá wá pa wá run, wọ́n wà lè ríbi gba ìjọba nílùú tí ìṣèlú wọn. Ibo ni àwọn Haúsá ti wá ná? Ta ni orísun àwọn Fúlàní? Ta lórísun Fúlàní? Tí Fúlàní fẹ́ gba ìjọba mọ́ ìwọ àtèmi lọ́wọ́, ò wá lè pariwo wò wá sunkún kiri òrónú. Gbọ́rọ̀ tí mánu yẹn sọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Mo fẹ́ gbọ́ tẹ́mẹ̀rin lánàá.
And people don't give him his due. Do you think he would tolerate such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government goes. That is the real and the truth. And let me make some revelations, because some of us have met with some of the bandits. Some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from one of the Middle East countries in private jet, full of ammunition and dollars. Did they tell you, Dr. Badaya, why they would want to cause civil war in 2022? Yes, so that they can continue in power. I'm not making this up. I am not joking about this. I love Nigeria. I don't like the shedding of innocent blood. Sẹ́rí, ìwọ wá lè ronú, ojú ń gbà mí tí ẹ̀rù ń bà mí, ara mi ń bù má sọ, wọ́n ní lásìkò knockdown gan, wọ́n ní gbogbo náà rìn káàkiri láti máa distribute owó fún gbogbo àwọn ọmọ wọn tí wọ́n kó sínú igbó ní gbogbo South West. Wọ́n ń kówó yẹn kiri, wọ́n náà rìn pẹ̀lú ammunition ni, wọ́n dìbọn mọ́ra káàkiri ìgboro. Ìwọ́dẹ̀ rẹ́rìn oúnjẹ oúnjẹ àgbàdo Adéyínká grandson òpònú oúnjẹ àgbàdo ọ̀rẹ́rìn dìdìrìn ọ̀rẹ́rìn yàngìyàngì bí èyí tí wọ́n bù jẹ bí èyí tí wọ́n kó pátá rẹ̀ lọ. Ní ìsìn sọ̀rọ̀ iléyàmẹ̀yà ló yẹ ká sọ ní ìsìn sọ̀rọ̀ yíbò ló yẹ ká sọ ní ìsìn sẹ́yìn náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ní ilẹ̀ wa ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ní ilẹ̀ nítorí ẹ ká gbámú àgbámú o sọ wá nígbà táwọn olórí burúkú ìbáwọlulé tán kó wa lẹ́rú lọ tán kó gba àwọn ọmọ wa lọ tán lọ rèé pa àwọn ọmọ ọlọ́mọ dànù tí wọ́n jí gbogbo àwọn nǹkan wa kó tí wọ́n ń kólé tán sunlé nígbà tán bá sun tán wọ́n ti kó owó wọn náà ní owó máa gbọ́n tí wọ́n wí ó ní wọ́n ní ìnáàfù owó kì í ṣe pé wọ́n ní ìdí owó yín ó ní wọ́n ti ní ìnáàfù owó wọ́n ní owó pé kódà private jet ni wọ́n fi kó ammunition wá pẹ̀lú ìbọn náà fi kó wọn wọlé torí wọ́n mọ̀ pọ́n lè dá wọn dúró lẹ́nu géètì airport ibo náà ti láǹdì báwo ni wọ́n ṣe kó tí ò sí security nílùú ṣé kò sí security ní sẹ́ni pé nǹkan ní ìsìnjọ sẹ́ni pé ń tà ń sọ lórí àwọn leaders wa lélẹ́yìí àwọn leaders wa àwọn ọba wa wọn ò ní gbọ́ gbogbo eléyìí àbí kán máa sòsì ọ̀rọ̀ pé I am a Lagosian I'm not going nowhere I'm a Lagosian that is what they call me Jagaban I'm still remain Jagaban ọ̀rọ̀ dìdìrìn ọ̀rọ̀ òpònú lẹ́nu àgbàlagbà ohun tó wà nílẹ̀ tó yẹ ká àrán báyìí o ogun ló ti dé kọ̀rọ̀ yàrá yìí o ogun ló ti dé nulẹ̀ tó yẹ ká àrán o ọ̀rọ̀ ló ti délẹ̀ tó yẹ ká sọ àsọ báyìí o ẹgbọ́n nǹkan tí ẹni yìí náà wí ọmọ ọlọ́mọ ni wọ́n jí gbé lọ tán ni wọ́n ń wá kiri. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. jẹ́ ń bá wọn polówó ẹ̀ ọmọ yẹn wọ́n ń wá ọmọ yẹn. èyí tó mú wa jáde lálẹ́ yìí
nítorí aláàjì wa ẹ̀gbọ́n wa ọmọ ìyá wa olórí wa ààrẹ wa aláàjì Mùmí Dámilọ́lá ẹ̀sìn Ọ̀gbàmíláyè torí ìdílé wọn la ṣe wá o torí ìdílé wa la ṣe jáde o ẹ ràn wá lọ́wọ́ torí Ọlọ́run o gbogbo èèyàn ọmọ Nàìjíríà ibikíbi tẹ́ bá wà tẹ́ bá ti wo fídíò ẹ bá wa share ọmọ tá à ń wá leléyìí o Abdulbasit ọmọ àgbàlagbà ọmọ ní o ẹ bá wa ṣàdúrà ẹ bá wa pín káàkiri àwọn Fúlàní lọ wọlé lọ ká wọn mọ́lé ní alẹ́ àná ṣé ń gbọ́. wọ́n ti pa ìyàwó àbúrò wọn pẹ̀lú oyún nú wọ́n tún kó àwọn ọmọ lọ ọmọ mẹ́ta nínú ọmọ mẹ́ta ti rí méjì. ó dàbí pé ẹgbọ́n mi olórin ni má nìyẹn tó máa ń kọrin mùsùlùmí wọ́n ní Dámilọ́lá ẹ̀sìn Ọ̀gbàmíláyè wọ́n láwọn Fúlàní ni wọ́n wọnú ilé wọn lọ wọ́n pa ìyàwó àtọmọ wọ́n dẹ̀ kó ọmọ méjì lọ Dámilọ́lá ẹ̀sìn Ọ̀gbàmíláyè mùsùlùmí ni ó máa ń kọrin mùsùlùmí etí yín ò dẹni tó ẹ mọ̀ dáadáa ni kò sẹ́ni tí ò mọ̀ Fúlàní dẹ̀dẹ̀ ló wọnú ilé wọn tó kó àwọn ọmọ lọ tó wáyé kó dìgbà tó bá tó gbé gbogbo ìyá yín àti bàbá yín lọ kó tó di pé ẹ máa sọ̀rọ̀ torí ẹ̀yin ọmọ Yorùbá tí nǹkan ò bá tí kàn yín báyẹn yìí ò kì í dá ti yín tí nǹkan ò bá tí kàn tí nǹkan ò bá tí dé bíbẹ yín tí nǹkan yìí ò bá tí sí ẹ̀yin fúnra yín ẹ kì í bìlífù nínú nǹkan téèyàn bá ń sọ̀rọ̀ fún bí ara ṣe ń ní bó ṣe ń fara ní èèyàn bó ṣe ń ṣèkà fún yàn gbọ́ngbọ́n tí ò bá tí dojú ju ọ̀nà yín tí wọn ò bá tí ṣe fún ìwọ ò ní mọ̀ torí gbà mí èmi náà máa ń bìlífù nínú nǹkan ṣùgbọ́n gbà tán bá ṣe nǹkan yẹn fún mi lára mi tó máa ń rọlẹ̀ wọ̀ ṣùgbọ́n èmi máa tètè ronú kí n tó ṣe nǹkan gbà mí Dámilọ́lá ẹ̀sìn Ọ̀gbàmíláyè tún lélẹ̀ olórin ni ó láwọn Fúlàní ni wọ́n wọnú ilé rẹ̀ lálẹ́ àná wọ́n pa ìyàwó tó lóyún níbì nǹkan wọ́n dẹ̀ káwọn ọmọ méjì lọ Fúlàní tẹ̀sí ti gbọ́ wọn ní gbogbo ti wà ní South West pẹ́kọ́tà ọ̀rọ̀ tí mànù yẹn sọ nìyẹn ẹ̀ẹ́dẹ̀gbàtìgbà tí wọ́n ti ń pariwo lẹ́ni pé àwọn pípù yìí ti wà káàkiri ní gbogbo South West ni wọ́n ti wà nínú igbó sódìgbà tán bá kó gbọ́ nǹkan wá lọ ẹ mọ̀ pọ́n ti yí ipò wa ní adẹ̀jókòó tẹ̀tẹ̀rẹ̀ àwọn ọba òfò àwọn ọba olórí burúkú tí wọ́n láwọn gbọ́ pàṣẹ lọ́wọ́ tí wọ́n jókòó sínú ààfin tí àjòjì fi ń wọnú ìlú tí àwọn àjòjì tí wọ́n fi ń wọ inú ìlú wa ẹ mọ̀ pé wọ́n sọ náà sí gbogbo bẹ̀yẹn ráǹdì ni wọ́n sọ náà sí wọ́n àdẹ̀jọ́ gbogbo wa tán pátá nígbà tí gbogbo ẹ̀ bá jókòó eérú owó tiwọn wọ́n wá padà fi wá rulẹ̀ wọ́n wá padà wá gba gbogbo ìjọba wọ́n wá máa rúlù wọ́n pa gbogbo wa wọ́n pa Yorùbá wọ́n pa Yíbò àwọn ni wọ́n wá di olórí tó wá dìgbà tó bá sun gbogbo kíní iná kan tó di pa sọ̀rọ̀ ni àwọn lídìí wọ́n dìde kó lórí burúkú síbẹ̀ àwọn lídìí wọ́n jókòó fò síbẹ̀ owó tó máa lù ti jáde owó tó gè sí wọ́n máa gbà wọ́n tún dúdú bí gúgúrú díẹ̀ sùn tó dìgbà tó máa pa wá tán ká tó sọ̀rọ̀ ni adẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń bú wa à ń sọ̀rọ̀ ẹ̀ ń fúláàgì wa à ń sọ̀rọ̀ ẹ̀ ní ká má wí. ó dáa. ibi tẹ́ ẹ bá wà tẹ́ bá ti wo fídíò ẹ bá wa share ọmọ tá à ń wá leléyìí o Abdulbasit ọmọ àgbàlagbà ọmọ ní o ẹ bá wa ṣàdúrà ẹ bá wa pín káàkiri àwọn Fúlàní lọ wọlé lọ ká wọn mọ́lé ní alẹ́ àná o wọ́n ti pa ìyàwó àbúrò wọn pẹ̀lú oyún nú wọ́n tún kó àwọn ọmọ lọ ọmọ mẹ́ta nínú ọmọ mẹ́ta ti rí méjì ó kú àgbàlagbà Abdulbasit ẹ bá wa share fídíò yìí ẹ bá wa share ẹjọ́ tó lọ Ọlọ́run o àbá yín já o ẹ̀tọ́ wa ní kẹ́ ẹ fún wa lọ́mọ wa láàyè o ẹ fún wa ní Basit wa láàyè o Alhaji Mùmí Dámilọ́lá ò ń ṣe olówó tẹ́ fẹ́ gbowó lọ́wọ́ wọn o àlówó tá a fẹ́ fún yín ẹ fún wa lọ́mọ wa láàyè o ẹ ṣàánú kúnlẹ̀ abiyamọ o àwọn òbí yín ò ní fojú sunkún yín o ẹ ṣàánú wa bá wa gbé ọmọ wa láàyè o iná wa láàárọ̀ jí la kọ́dìrì gbogbo ẹ̀yin àfà ẹ ṣàánú wa o ẹ̀yin tẹ́ wà nínú ayé yìí tẹ́ ń bẹ Ọlọ́run ẹ̀yin ajíbẹ Ọlọ́run ẹ bá wa bẹ Ọlọ́run o ẹ ṣàánú wa o ẹ bá wa gbàdúrà o ẹ bá wa gbàdúrà o Abdulbasit tó gbọ́dọ̀ sọnù ayé ẹ la fẹ́ rí o ayé ẹ ní o ayé ẹ ní o ẹ ṣàánú wa o Abdulbasit ọmọ Dámilọ́lá ẹ̀sìn Ọ̀gbàmíláyè nílọrin náà ti lọ wọlé bá wọn lálẹ́ àná o wọ́n pa àwọn obì wọ́n pa ìyàwó àbúrò wọn ẹ ṣàánú wa o ẹ ṣàánú wa o ẹ ṣàánú. ṣé ẹ gbọ́ nǹkan wí wọ́n wọlé wọ́n pàyàwó àtọmọ wọ́n wọ inú ilé wọ́n pàyàwó àtọmọ wọ́n dẹ̀ gbá wọn ọmọ lọ kí ló ń ṣe lè tó ń jàgbàdo rìrìrì wọlé lè wọ́n pàyàwó àtọmọ wọn lọ kí làwa ń wí ara àwọn nǹkan tá à ń sọ nìyẹn tá à ń pariwo kántánkátán tẹ́ ẹ mú wá bú.
Kí ni ọ̀rọ̀ tí eléyìí ń wí jẹ́ ẹjẹ́ gbọ́n tí eléyìí ń wí ń tiẹ̀? Food and Relief Committee. First of all, let me say that it's very unfortunate that we found ourselves in this, and I want to sympathize with everybody. Àmì o, ẹ ṣe Moses Joe. We need to put the record straight. The food items donated by COVID, which is a coalition of private sector players, Ẹgbẹ́ nu òṣìlọ. through the federal government to all states in Nigeria were meant to be warehoused by each state and for distribution through a flag-off process by COVID officials from Abuja. One, the state government of Osun and the COVID committee have no direct authority to distribute these products, these food items. They are clearly marked COVID food products, not for sale, and we were told that there will be a committee coming from Abuja to handle the flag off of the distribution. Lọ́dún wo? This has not happened. To tell you that the state government and the committee don't have any authority, we had to write a letter dated 28th, after several phone calls and emails. Another letter was written dated 28th of September, just some few days ago, to remind Kakovi that up to now, they have not finished supplying the items that they promised the state. We have received sugar, salt, spaghetti, noodles, and gari. One major food item that was supposed to be added was rice, about 40,235 kg bags. This has not been supplied, and as such, you will not see any rice in that warehouse. The committee only provided warehousing using that state facility. The distribution was and is still the right of the Kakovi Abuja office, and we are being in touch with them, but they have not come forward to do the distribution. That is a fact, and that's the truth. There is nothing like hoarding, and there is no deliberate attempt to improvise or impoverish any citizen of the state of Osun. I want to make it clear, and I want to put our people back memory lane. Between May, June, July, and August, Osun State Food and Relief Committee distributed tons and tons of rice, gari, vegetable oil, noodles, spaghetti throughout the state. Oh, really? And every part of the state got these palliatives for the period of the lockdown. That was done by our committee in conjunction with Osun State government. That was what we had authority to work on with the Osun State government. Not in Nnamdi Kanu. Àwọn Haúsá ni wọ́n bà kan jẹ́. Àwọn Haúsá àti Fúlàní ni wọ́n bà kan jẹ́ kó ẹ kó ṣì lọ. Ẹ má máa dá wàhálà sílẹ̀. The Osun State COVID Committee for Food and Relief has any authority to distribute them without approval. Haúsá tó yẹ kẹ́ ẹ lé lọ. Fúlàní tó yẹ kẹ́ ẹ lé jìnnà tán. Àwọn Boko Haram tí wọ́n ti wo àárín yín lọ. We have informed our COVID office in Abuja that this is what has happened. As we speak, same thing happened in several states. It happened in Ibadan, Olodo, our COVID office. It happened in Lagos, it happened in Akure, it happened in Ilorin. So it's not an isolated case. We are only appealing to our people to be calm. We will keep on providing them with relief food materials
whenever we get. But I believe a message has gone out to Kakovi that they should not in any way in future keep food items for too long in any place that they store food for distribution. ẹlẹ́nu ìmọ̀ ọdún tó di pé wọ́n tó fẹ́ pín oúnjẹ nígbà tó ti ń bàjẹ́ bẹ́ẹ̀ àwọn gàrí mi tó ti bàjẹ́ ń bẹ̀ àwọn gàrí ti ń bàjẹ́ àwọn nǹkan tó pọ̀ nínú kinní yẹn ló ti ń bàjẹ́ dànù mi ti hàn pé mo gbé wọ wá síbí mo ti ní ìní plé rẹ lẹ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé torí ọjọ́ ti ń lọ. wọn ra nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan ogun ti wọlé ogun ti wọ dẹ̀dẹ̀ ogun ti dé tòsí ilé wọ́n yẹ kí ti ń wọlé lọ káwọn èèyàn mọ́lé sìn dámilọ́lẹ́sì ògbàmílẹ́yìn ló ń pariwo kankan nìyẹn wọ́n náà ti wọlé wọ́n pàyàwó ọmọ wọn wọ́n pàyàwó àbúrò wọn pẹ̀lú oyún nínú wọ́n pàyàwó pẹ̀lú oyún nínú ìyàwó àbúrò wọn pa pẹ̀lú oyún nínú wọ́n káwọn ọmọ mẹ́ta lọ wọ́n dá méjì pa wọ́n ti rí méjì padà ó kẹyọ ọ̀kan wọn rí kìí tó dàgbà nínú wọn. sẹ́yìn pé wọ́n ti fẹ́ máa ṣe leléyìí nígbà tí ti ní ẹ̀míà nílọrin tí ẹ̀míà tọ́ba kan sọ pé òun di ẹ̀míà níwò olódù ọba ṣe bí haúsá náà máa ní ẹ̀míà báwo ni ẹ̀míà sì fẹ́ dẹ́ ilẹ̀ yorùbá wa tó pé wọ́n fẹ́ gba ilẹ̀ yorùbá mọ́ wa lọ́wọ́ adẹ̀dákẹ́ ẹ̀dẹ̀ ń wòran ẹ̀dẹ̀ jẹ́ kán kógun jà wá àwọn pípù ti bẹ̀rẹ̀ ogun ti délẹ̀ ogun ti délé ẹ má wòran ẹ má wọlé ẹ̀ràn wo ìwọ olórí ibú tọ́ ń fúláàgì mi òfò lọ́fẹ́ sí àbí ọfẹ́ kí n ṣépè fún ẹ ọfẹ́ kí n ṣépè fún ẹ ogun ti kanlẹ̀kùn ẹ̀yin ọmọ yorùbá ẹ ronú ìwọ tó bá lógun ìjọ ogun lé ẹ lọ di àwọn ọmọ yín ní ayẹta òkìgbẹ kò sí pé ẹsẹ̀ ń bẹ̀ àṣà ni ìyẹn ò kì í so oògùn àṣà ni máa fúláàgì mi orí ayé ẹ ló ń fúláàgì yẹn máa fúláàgì nítorí mò ń rí ọ ogun ti délé ogun ti kanlẹ̀kùn ogun ló ti wọlé tantan yìí adẹ ń sọ fún yín ẹ gbọ́ à ń kíbò sí lọ́tún lósì ẹ gbọ́ ẹ wo bá a ṣe ń kígbe lọ́sàn lóru èbúlẹ̀ ń búká àwọn leaders yín ló wà ń bẹ̀ yẹn wọ́n ń pariwo pọ́n ti kógun wọlé pé 2023 nìyí wọ́n máa bẹ̀rẹ̀ sí full war torí àwọn people ti wọlé káàkiri all over the state gbogbo náà ti wà káàkiri wọ́n ti yí gbogbo wa káàkiri lẹ́yìn ilẹ̀ haúsá wọn nìkan wọ́n ti yí gbogbo south west pátápátá láti fi wá jagun wọ́n dẹ̀ ti fi death wọ́n ti fi kóbọ̀ wọlé kó ammunition wọlé wọ́n ní gbogbo nínú pandemic tí wọ́n ṣe knockdown yẹn wọ́n náà rìn freely ni tán fi distribute owó káàkiri lọ fún àwọn èèyàn wọn nínú igbó ṣé kò sí ọba nílùú tán wà ní ṣé kò sáwọn ìjòyè níbẹ̀ ni ṣé kò sọ́ba ń bẹ̀ ni àwọn náà ni wọ́n ń lò láti inú ìgboro wáyé tán wá sí ìgboro láti wá máa jákì nǹkan mọ́ yín lọ́wọ́ láti máa bà nǹkan jẹ́ mo láwọn fídíò kan tí mo gbé mi tẹ̀wọ̀n bóyá wà ń bì haúsá ni mo rí tó ń sun ibi tí mo ń sun ó ń já ṣọ́ọ̀bù tán já ṣọ́ọ̀bù haúsá ni wọ́n ń já wọn ṣọ́ọ̀bù yẹn haúsá ni wọn kì í ṣe yorùbá wọn dẹ̀ kì í ṣe yíbò haúsá làwọn tó wà ń bẹ̀ àwa ń pariwo fún yín létí ẹ̀yin kan wá ń rojọ́ ẹ̀ ń rojọ́ òṣì ẹ̀ ń sọ̀rọ̀ kan tí ò ní túmọ̀ àwọn nǹkan tó yẹ ká sọ àní sọ. Please go peacefully and come out peacefully. Go peacefully. Ní sọ̀rọ̀ tó yẹ kó mọ́gbọ́n wá ìjà lẹ́mọ̀jàká ń tó yẹ kẹ́ ẹ mẹ́kọ̀ọ́kọ́ kẹ́ ẹ tètè lọ wá ogun kẹ́ ẹ lọ wá nǹkan òjà ogun kẹ́ ẹ lọ bá bẹ́ẹ̀ ṣe máa ṣe ìjà lẹ́mọ̀jàkiri èbú lẹ́mọ̀ búká ẹni tó ń rìn tiẹ̀ lẹ́ẹ̀ni jẹ́ kó rìn kẹ́ni má ní ẹ mọ́ máa rìn nǹkan tó yẹ mọ́ máa sọ̀rọ̀ kátàkátà kiri ẹ mọ́ máa ṣe dáadáa káàkiri ń tó yẹ kẹ́ ẹ gbámú ẹ̀ ní gbámú. èmi kúkú ń ṣe wọ̀n tí mo lè ṣe ọlọ́run fún mi lóhùn láti lè fi bá yín sọ̀rọ̀ mò ń fi táìmù mi sílẹ̀ láti lè kígbe síta pé ogun wà lù mò ń wá níwùsì kiri tó lè ṣe wọ́n láǹfààní ni ẹ̀ ń bú mi ẹ̀ ń gbé mi lọ ẹ gbé péèjì kínní lulẹ̀ ẹ gbé tẹ́ni ọmọlógo ẹ gbé lulẹ̀ ẹ gbé tẹ́ni blog ẹ gbé lulẹ̀ ẹ tún mú bẹ́ẹ̀ ní blog tù ẹ tún ti fẹ́ fúláàgì rẹ̀ pa látàrọ̀ lẹ́nu ẹ tún fúláàgì rẹ̀ pa ní kí ló dé gan. dìdìrìn ni yálà jẹ ẹ ń gbọ́dọ̀ pé lórí burúkú ni ọ́ ọ sì pé rẹ ní yorùbá ọ pé rẹ ní yorùbá then go and buy the gun and start the fighting now dìdìrìn ni yálà já ẹ dìdìrìn ni bàbá ńlá ẹ ìwọ tó pé rẹ ní adéyẹmí olórí burúkú ààrẹ ẹ ń gbọ́dọ̀ pé lórí burúkú ẹ̀yin lẹ ń lù tí kiri ẹ̀yin lẹ ń jí owó kẹtẹ ń jí ṣọ́ọ̀bù káàkiri tẹ ń jalè kiri ẹ̀yin ọmọ tó ti ní ṣèṣì sínú ẹgbẹ́ òkùnkùn buhari ló lò yín ẹ̀yin lẹ ń ṣe fáwọn political talk ọ̀nà ìdàtọ̀ òní máa sòṣì ọ̀rọ̀ bí olórí ibú ọmọ òṣì òní dáa fún yàrá ya ẹ bó ṣe wá sórí ètò mi tó wá ń bú mi ń bí kọ́ọ̀dẹ̀ mọ̀ wò ogun yẹn lè yín ní ọ̀kọ́ wọ̀ ṣé bí
ìyàwó ṣe bí àwọn ẹbí ẹ̀sìn ògbàmílẹ́yìn ló sọ̀rọ̀ yẹn àbẹ́ tí ẹ di nísìn Dámilọ́lá ẹ̀sìn ògbàmílẹ́yìn everybody wa ló mọ̀ pé olórin ni ẹgbọ́n kan láwọn Fúlàní ló wọnú ilé wọn wọ́n pàyàwó àbúrò rẹ̀ pẹ̀lú oyún nínú ẹ̀ níbẹ̀rù rẹ̀ tí ẹ̀ nítara ọmọ nìkejì yín wọ́n pa èèyàn pẹ̀lú oyún nínú ẹni tó lóyún nínú wọ́n kó àwọn ọmọ lọ ẹ wá ń sọ̀rọ̀ òsì lẹ́nu wá síbi ìbò wá ń pè yẹn láyé ẹ ní dídìrín ọ̀ ń pe bàbá ńlá kú ẹ ní dídìrín ọ̀ ń pè rẹ́ dídìrín lópònú ṣé ọmọ tí wọn àwọn ẹni tí wọ́n pa pẹ̀lú oyún nínú yẹn kì í ṣèyàn ní àbáwọn ọmọ tí wọ́n pa sí tó gèètì ní Lẹ́kì yẹn wọ́n ń ṣèyàn ní àbí gbogbo àwọn ẹ̀mí tó wéèsì káàkiri gbogbo gbòòrò àwọn tí straight bullet bá ẹ ṣé kì í sí wọ́n ń ṣèyàn ní ẹ̀yin olórí burúkú ọmọ òfò yìí ẹ wọ̀ wá bí ẹ mọ̀ sí bí olórí burúkú ẹ tó pé political talk ni wọn àwọn MC olú ọmọ náà ń lò yín kò ní dáa fún yàrá jẹ kódà ní blọọkì rẹ ìní blọọkì òfò ní yàrá jẹ máa ṣe bó ṣe wà yẹn olórí burúkú rẹ dẹ̀ ní ó gbé ọwọ́ sókè nínú fọ́tò tó ṣe wọ́n Nàìjíríà ó gbé ọwọ́ sókè ọwọ́ tó gbé sókè yẹn ọwọ́ ìbànújẹ́ ló máa jẹ́ fún ẹ ẹ̀yin olórí burúkú gbogbo ẹ̀jẹ̀ àwọn èèyàn tó ti sùn sórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀mí tiẹ̀ náà máa dì gbogbo ẹni tó bá ti lórílẹ̀-èdè Nàìjíríà yóò ní nítorò ẹ̀yin tó ń pọ́ orílẹ̀-èdè Nàìjíríà ò ní nísinmi ẹ̀ ní nísinmi gbogbo ẹni tó bá ti láàrin nísinmi lórílẹ̀-èdè yẹn ẹ̀ ní nísinmi tilétilé ẹ̀jẹ̀ yín la máa fi ṣètùtù kúrò bàbá yín Tinubu tó ń pẹ́ ní jagaba nǹkan ẹ̀jẹ̀ rẹ̀ la máa fi sọ orílẹ̀-èdè a máa fi fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́ torí ẹ̀yin lẹ tà wá pa ẹ̀yin ọmọ òṣì burúkú yìí ẹ mọ̀ rìn káàkiri ẹ̀yin tẹ́ máa yín working corps ẹ máa rìn ká níbi góòsì ọsì pé òkú lọ máa jẹ náà òkú ni ẹ ná ọ lè dé èèyàn gidi kan ò lè máa sọ̀rọ̀ tó ń sọ lẹ́nu èèyàn gidi kan ò lè sọ̀rọ̀ náà èèyàn ń sọ̀rọ̀ wípé wọ́n pa ìyàwó àbúrò àwọn wọ́n kọ́ ìyàwó ẹ̀sìn ògbàmílẹ́yìn pẹ̀lú oyún nínú wọ́n ká àwọn ọmọ mẹ́ta lọ ọwọ́ à ń sọ̀rọ̀ dìdìrín bíbá ìpógun ti wọlé ká gbáradì ọwọ́ à ń sọ̀rọ̀ òsì kà yíyọ. olófo ìgbà tí lẹ́yìn ó sọ ó lọ́mọ èèyàn kan ló kú ní tó géètì oríṣiríṣi ọmọdé lágbọ́pọ̀ ti kú ìyá ọmọ kan yọjú àwọn kan náà ti yọjú òun náà lẹ́yìn nìkan ti kú èèyàn kan ló pariwo pọ́ kú ọmọ tó dẹ̀ kú àwọn tó ti wọ́kú wọn lọ́nkọ́ tí wọ́n tẹ́wọ̀n òbí wọn ò tiẹ̀ rí wọn kí ronú ni nítara ọmọ nìkejì ni bìkọ́ tó pẹ́ yìí ti ń rówó olóṣèlú gbà wọ́n ti initiate yẹn ẹ ti bẹ́ mi òkùnkùn múlẹ̀ ẹ ti bá Jagaba múlẹ̀ ẹ ti bẹ́ MC Olúọmọ múlẹ̀ àwọn ọmọ òṣì. I don't want to promote Aisha's boyfriend by calling that idiot a president. All of you from the mask wearer, none of you can go abroad again. And let me warn now so you understand. And when I finish this program, you could make sure it is cut into bits for our people in the north. Because you are in the north, in Kano, if I catch any Kano senator or House of Reps who is corrupt abroad, not corrupt, or any of them abroad, they are finished. Before I say, you want to start another genocide? You know, they are so foolish, panicking for no reason. Idiot, ilé Adéyẹmí. Idiot ni ẹran ni. Every politician from Nigeria. It is a warning to them. Bẹ́ẹ̀ni. Today, from your president to the House of Assembly member. To the Jagaba. None of you should be seen abroad. Even any Oba. If we find you abroad, you are finished. You are finished. Big of what? Stay in Nigeria until you meet the demands of the protesters. Hello, Ekale. You see those SARS, all those things, is it 23? Hello, Ekale. Ekale, ṣé fẹ́ bá a dá sétò ni? A fẹ́ bá yín dá sí ni màá rẹ̀. À ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín lé o. À ń gbọ́ ẹ sọ̀rọ̀ sókè o, ẹ sọ̀rọ̀ sókè. Ṣé ẹ gbọ́ mi báyìí? Ó kílẹ̀ báyìí, ṣé ó sọ̀rọ̀ sókè báyìí? Wọ́n ń gbọ́ yín. Ẹ sọ̀rọ̀ sókè. Ọ̀rọ̀ Nàìjíríà wà báyìí kẹ́rí ibi tọ́rọ̀ ìdúró báyìí ṣé àwọn politician yẹn àtàwọn ọba yẹn àwọn méjèèjì yẹn là ní ìdìbò ohun gbogbo ní problem ta ní. Bẹ́ẹ̀ ni o. Nàìjíríà fún ara ẹ̀ then àwa Yorùbá náà dẹ̀ ní ẹgbẹ́ ká jókòó ká ronú kí là ń dàpá okay for instance ẹ̀ ń ṣe program nísìn
Èké tá ẹ̀ ṣe ẹ fi hàn create awareness fáwọn èèyàn ni kí Nàìjíríà bá lè dáa ni. Ara wọn tá à ń sọ nílé kí ni àbùrọ̀ máa flag ara tá à ń sọ ni a kàn máa ń bínú ara wa àpèṣà wà á tún wà wíkẹ́ẹ̀dì ṣá irú ìwà wo ló wà ní wà nù. Irú ìwà wo náà ni Jagaba òyìnbó náà ló bá Jagaba dé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rádaràda yìí sí Jagaba ìgbà tó mo gbọ́ ọ̀rọ̀ ẹ fẹ́ kó máa sunkún tẹ́ kó dojú bolẹ̀ pé àwọn citizen òun ni wọ́n ní ọba ìṣẹ̀lẹ̀ yìí kò mọ̀ pé òun náà bímọ ni báwo la ṣe máa ń wà bí ẹranko dia is just like mama bí ẹni pé baboon ni bí ẹni pé is just like bí ẹni pé ó wà ní nati ṣó ti ya wèrè rí tẹ́lẹ̀ ni ìrẹsì òǹkan náà gbogbo àwọn pọlíṣà àwòrán àwọn ọba ẹgbẹ́ gbogbo covid ṣe ṣẹlẹ̀ báwọn èèyàn ṣe ń pariwo bí èèyàn ṣe ń gbẹ̀rún nílé Yorùbá wọn lọ wá ṣẹ́rí nǹkan tó kàn dúró mi fáwọn youth mi ni pé ṣẹ́rí ẹ má jẹ́ ká máa take the wrong thing don't let us take the wrong step a mọ̀ pé a dey fight fún ẹ̀tọ́ ara wa but a bá fight ẹ jẹ́ ká fọgbọ́n fight wọ́n ṣe pé ká máa spoil àwọn properties wa then àwọn kan tó máa jẹ́ pé ó belong to social kì í ṣe pé bóyá individually okay for instance irú àwọn politician àbá irú àwọn company wọn individually or bóyá bí business wọn individually mọ́tò àti ẹ̀wọ̀n attack ní us ṣùgbọ́n but àwọn nǹkan tó bá ti concern jẹ́ pé it's meant for general all masses in Nigeria at least they don't need to touch all those ones at least gbogbo àwọn bá nìkan ọdọ jalè kò wọ́n ti mú nǹkan mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn lọ so transformer wọ́n lọ ṣe léyìí kò make sense. kò make sense à ń gbọ́ sọ́ọ̀bù ara wa ká máa jáde onílé ká máa jí ẹran gbé. kò make sense gbogbo wa after all ṣe báwa náà tá à ń ṣiṣẹ́ oníkàkùn ọ̀la mọ̀ bí ṣe ṣe rí lára náà oníkàkùn la pariwo pẹ̀lú ọ̀dà àwa tí wọ́n máa ń yọra àwa tá a nídà fèsì ní àwọn politician yẹn lọ́tọ̀ irú ilé Sanwó-Olú ibi tó ń gbé ibi ìyá ilé bàbá ilé gbogbo wọn irú Jagaba ilé àbúrò ilé gbogbo wọn ibi tó ti kó ìlórí gbogbo kò sí tó bá ẹnu akọ́sáyà gbogbo wọn náà ló máa kàn lára àwọn fámìlì wọn náà ń jẹ ìjẹkújẹ wọn lè ṣètò ọ̀rọ̀ so tó bá lè jẹ ìjẹkújẹ káwọn náà gbọ́ gbà á so bó ṣe yẹ kó jẹ́ nìyẹn àwọn ọmọ ọlọ́mọ tó parí ìsìn rà that's why only those president those be Pekin bèbí tẹ́bí bí ẹyẹ tó yẹ kó sọ̀rọ̀ gidi lẹ́nu gbogbo president other country ló ń sọ̀rọ̀ lórí ẹ̀ ṣé bó ṣe ń múra tìrẹ́lẹ̀ ní òbẹ́ president ìgbà ní òbẹ́ president ní òkà president ní ọkọ̀ fún yàtọ̀. ní ọ̀nà fi ló ti kú. ọlọ́run ṣàmì nígbà fi ló ti kú nù. èmi ò rí àti mo jẹ́ Trump ọlọ́run ọwọ́ kan ni mo action ló pọ̀ èyí gígí ni gbogbo wa kí ni oníṣẹ́ ìgbé wọn náà jẹ́ Jagaba náà ló kó sílẹ̀ ọ̀rọ̀ náà ló gbé sílẹ̀ oṣù ìjọba náà fẹ́ ṣe ìyẹn lọ kárí àtẹ̀wé báyìí ìsìnkú torí ọ̀rọ̀ tí màá yẹn sọ eléyìí tẹ̀lé tẹ̀lé yẹn is true torí ìfikọ́ ṣẹlẹ̀ lórí àwọn ẹ̀gbọ́n mi ara wọn rectangle kan ní police force ìgbà tó ń tẹ̀lé lọ sí troop fún Boko Haram ó sọ̀rọ̀ kan tó jẹ́ pé sọ pé mo máa ń pè fídíò ní òwú mo bó ṣe máa ń lie down bó ṣe ń pa àwọn troop wọn gbogbo tó sọ gbogbo ló ń fídíò ló ń ṣe fún mi ló ń sọ fún mi wípé ó ní òru ní kọ́pútà yẹn máa wọlé ó ní òru ní kọ́pútà yẹn máa wọlé ó dẹ̀ máa balẹ̀ tó bá ti balẹ̀ délé á lọ deliver tó fẹ́ deliver fáwọn pípín yẹn tó bá ti deliver tán ṣe pé immediately náà lálẹ́ tó gbéra ó ní kò ní tanná ó ní kọ́pútà wọn ní tanná ó ní red light mo tẹ̀ wọ́n green light báyìí ló máa ń lò wọ́n ní àrẹ deliver tó fẹ́ deliver fún àwọn amúléṣàn gbogbo ẹ̀ àwọn oúnjẹ gbogbo everything ipa rẹ̀ tún padà. ipa àwọn òde kó ṣe kọ̀mándà tó yẹ kó fún wọn ní ọ̀dà kó ṣe irọ́ ni ìgbà yẹn náà máa sọ pé wọ́n cease fire kìnìkan ní ìrẹ́ mọ̀. ẹ̀dínì ọ̀tọ́ ni o máa ẹ̀ sọ̀rọ̀ àwò mi lẹ́kọ̀ọ́ bí nǹkan tó ń ṣe tábà yìí ti fún ara brain akẹ́kọ̀ọ́ ọlọ́wà ìkíní máa ní bàbá rí pé kò kàn wá wà lè sọ tó kọ ẹ bẹ́ẹ̀ wá sí àmì kan ọ̀rọ̀ náà tó náà ṣe rárá ọ̀rọ̀ yẹn is true gbogbo ló máa kàn ẹ máa tábà yẹn tẹ̀ fún àwọn brain ní Yorùbá ní Amẹ́ríkà ló tẹ́ sọ̀rọ̀ yẹn ó sọ fact máa yẹn mo like àwọn guys yẹn gan they are ready they know that to get the freedom is not by free it's not by joke it's do or die ni get rich or die trying ni. Àwọn pípò yìí wọ́n rẹ́dì pé ká máa mú alẹ́rú kọ́ máa kó alẹ́rú ní ẹwúrú ọba tó lọ ní pósí tó ń ṣe gbogbo tó ń jẹ oúnjẹ ebi dẹ̀ pa àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ jáde kẹsẹ̀ ṣàánú àwọn èèyàn
pẹ̀lú báwọn èèyàn ṣe gbé soso bó ṣe bo oúnjẹ mọ̀ táwọn èèyàn máa ń wù kí ní ìdẹni tó àwọn kọ́ńtì kan máa ń wù gan kàn máa rẹ́rìn pé ṣé nàìjíríà ṣé jáàtọ̀ máa ń gbà lélẹ̀ ìbẹ̀rẹ̀ rí wa ṣé kò tẹ̀ tí wá lójú mi the 60 years tábà yìí tó fàìtẹ̀ báyìí bá ṣe máa lọ nìyẹn o wọ́n dẹ̀ máa wọ́ọ̀sì sí wọ́n á di pé wọ́n máa kó wa lẹ́rú ewu sẹ̀gbẹ̀ nàìjíríà wọ́n máa change orúkọ nàìjíríà tó máa tó stage. wọ́n tiẹ̀ máa kó wa lẹ́rú ni kì í ṣe pé wọ́n máa kó wa lẹ́rú ni Awúsá àwọn púpù yẹn wọ́n fẹ́ kó wa lẹ́rú ni. àwọn yẹ kó wọn mọ anything nílẹ̀ wa tó jẹ́ pàwọn alani nǹkan wa rí ìjà wọn tábà ètò ó dàsọ Odùduwà tó ń sọ yìí àbí Nàìjíríà Yorùbá Republic ẹ jẹ́ ká jókòó ronú ẹ jẹ́ ká cooperate ẹ má yẹ ká ní ṣara wa irú program bẹ́ẹ̀ ṣe bá wọn yẹ káwọn èèyàn elevate program yìí kọ́ join to yìí then kọ́ jẹ́ kí àwọn ibi tí mistake wà kọ́ jẹ́ káwọn èèyàn kọ́ find solutions ẹ jẹ́ ká cooperate let's cooperate United we stand divided we fall ni ẹni ìmọ̀ kan tá à ń ronú ní ìmọ̀ bí tá à ń lọ nílò ìwà burúkú àwọn bá wèrè yìí èmi ò kọ́ eré sọ́ba láyé ìgbà tẹ́mi mọ̀ táwọn bàbá wa ṣe máa sọ fún mi ọba ọ̀hún bí ẹranko sọ̀rọ̀ sọ́ba gan wà gbẹ́ni tó bá ibi tó bá wà tó bá súnmọ́ jù ara máa gbóná nítorí ọba ó máa ń sọ̀rọ̀ àṣẹ máa ń jáde ni ara máa jẹ àwọn ọba yẹn kì í ṣe àwọn ọba sí yìí àwọn ọba tó yẹ pé àwọn ọba iPhone àwọn ọba Flatbush àwọn ọba Kentucky àwọn ọba sọ̀rọ̀ sókè náà ọba yẹn nonsense ọdún pé ní ọba kan alálẹ̀ kan alálọ́ni alámbìlúwà àwọn ọba ṣẹ̀ǹgẹ̀rẹ̀ ẹ wo ẹ̀sán tẹ́mi ẹ wo ẹ kó ètò ọlọ́run àwọn ìlọ́wọ́ jà rẹ̀ tẹ́ create awareness at least fáwọn èèyàn tó pàtẹ tó mọ what is going on they will know that yes nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ gbọ́dọ̀ tá a dẹ̀ mọ̀ and I pray to God ọlọ́run àti fún yín lọ́gbọ́n àtòyè tẹ́bí ṣe ọlọ́run àmà fún yín lágbọ́n ẹ̀ẹ́dẹ̀ ní jábọ́ gbogbo àwọn tó ń rẹ̀ tánìṣì yẹn fi wọ́n lẹ̀ wọ́n fẹ́ tẹ́ wọn pẹ́pẹ́ fi wọ́n lẹ̀ ẹlòmíì jẹ́ ètò kan tó máa lójú máa ń wò ní program yẹn kọ́ ṣàwòrán ó fẹ́ tẹ̀lé nìkan. ẹ mọ̀ pé Tinubu ẹ mọ̀ pé Jagaban ó ti pínwó fún gbogbo wọn Jagaban ti pín owó fún wọn láti máa lọ flag gbogbo péjì láti máa lọ máa dá rúkọ̀sì sílẹ̀ lórí kọ́mẹ́ǹtì kẹ́ máa lọ búyàn ká Jagaban àwọn MC àwọn náà kúnwó fún wọn àwọn ọmọ Wàsíù Àyìndé kò ayíọ́ wọ́dọ̀ pẹ̀lẹ́ Ládéyẹmí. àwọn olórí burúkú káyé gbogbo àtàwọn tó flag ọmọdé sọ ìran wọn máa ṣòfò ní olórí bú ni wọn ní ewé àtàwọn tàtà pọ́n bẹ́ẹ̀ ni wọ́n máa pọ́n kú ni wọ́n sórí bú ni torí mo wò pé kí ni ìkẹta ìsọ yìí and it's true ó ń pàtẹ́ mọ́ everybody gbogbo wa ló bá ilẹ̀ Yorùbá aláìka máa dìtara ó ní Ògúndé ti lọ kí ni ilẹ̀ Yorùbá yóò dìtẹ̀ ṣáájú. Hello. Ní ìmọ̀ òun á fi obìnrin náà òkè ìtànú wọn. Kọ́lọ̀ ṣàánú wa. Hello ìyá mi. Ṣé kí ni tí ipo òbí kí ni Nnamdi Kanu sọ tó ti bá dì nísìn tó ti di pé ẹ ti ń ṣépè fún ẹ̀mbú bíbà kí ni tó ti wí tó sọ ọ̀rọ̀ tó sọ awareness náà ló create náà kò sí any politician tó bá ti rí nílùú òyìnbó kán nà lánàá padà sí ilé kódà tán bá ń gbé ọmọ wọn bọ̀ pẹ̀lú oyún nínú kán náà wọn lánàá dá padà sí ilé kán lọ bí ọmọ yẹn sínú ilé inú ilé tí wọ́n bí ìwọ sí nìyẹn. àwọn politician yẹn. ká tágẹ́ẹ̀tì wọn. àwọn politician yẹn gẹ́gẹ́. wọ́n ti bọ́ sàn sí lókun lọ́rùn. ẹ̀mẹ́ka ni ara wa lára àwa masses ẹ̀mẹ́ka ni ara wa ẹ̀mẹ́ka jí nǹkan ara wa no àwọn politician yẹn gẹ́gẹ́ ká lójúmọ́ sọ. àwọn tẹ tágẹ́ẹ̀tì nìyẹn. àwọn ni that's it wò jàre ṣe kó ètò jàre ṣe gan ọlọ́run ìrànwọ́ ẹ̀rẹ̀ ní jábọ̀ ní jábọ̀ àǹtí mi. God bless you. ṣe gan God bless you. All right. Take care. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kí ṣe nǹkan tí ò dáa awareness ni gbogbo àwọn politician ó yẹ ká target wọn ni ẹ ní láti jí nǹkan ara yín ohun tí Nnamdi Kanu sì sọ̀rọ̀ yẹn gbogbo masses bíi ṣe tẹjọ́ struggle ò ní láti máa lọ jálẹ̀ but àwọn politician àwọn ni target wa àwọn owó wa náà kó pamọ́ ẹ jẹ́ ká lọ kó lé wọn any politician tá a bá rí nílùú òyìnbó nílùú padà sílé ni irú ìyàwó tó gbọ́ ọmọ lọ sí Dubai ó yẹ kán lè padà pẹ̀lú oyún nínú ni kán padà kó lọ bí ọmọ yẹn sí Nàìjíríà
kó lọ bí ọmọ yẹn sílé tí ọkọ rẹ̀ bá tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìyẹn Buhari tí Buhari bá tún Nàìjíríà ṣe tó bá ra gbogbo nǹkan sí hospital ọmọ rẹ̀ ò ní mọ̀ sọ pé òun fẹ́ lọ bímọ sí Dubai tó bá gbé àwọn orílẹ̀-èdè president ti Dubai Emirates ká ní kò tún ìlú wọn ṣe kò ní sọ pé àwọn fẹ́ máa lọ gbé èèyàn lọ síbẹ̀ láti máa lọ tọ́jú wọn nílò òru ni ọwọ́ aṣọ kátàkátà. You must meet all of them. If you want to try us, you try. And you say what happened to you. I don't care where you come from. All of you ethnic idiots, prepare now to be writing on Facebook and shouting as usual. No politician, because of what we did. Because of what we did, no politician from Nigeria can travel abroad again. None of you can. None of you can travel abroad again. I said none of you is allowed to travel abroad again. Not now, not tomorrow, not ever. Have that in your stupid silly minds. You are no longer allowed to travel abroad. Do you understand that? Do you understand that? If you don't understand it, then that is your business. None of you from today is allowed to travel abroad. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbọ́. No politician from Nigeria. Wọ́n ní tẹ́ ẹ understand ṣé ẹ gbọ́. Ṣé tí yín yà ṣé ẹ gbọ́ ẹ̀yin politician yẹn. Wọ́n ní ṣé ẹ gbọ́ tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ it's your own cup of tea. It's your own cup of tea wàhálà ayé ti yín nìyẹn kẹ́ ẹ jẹ́ sí parí. Tẹ́ ẹ bá ti débẹ̀ wọ́n mọ̀ ọ̀nà yẹn padà ni. Kò sí politician kankan tó gbúdọ̀ débẹ̀ àlùpadà sílé ni. Ẹ jẹ́ kájọ lọ máa forí rọ. Ìyá yẹn agbúdọ̀jọ́ máa forí rọ náà. Irọ́ inú òkùnkùn tẹ́ ẹ fi wá sí yẹn agbúdọ̀ wà níbẹ̀ nínú òkùnkùn biribiri yẹn títí wa tí ò gbádùn yẹn agbúdọ̀ máa wà ń bẹ̀ ní inú ẹ̀fà torí ẹ̀fà yà kan ní Nàìjíríà jẹ́ ọgbọ́n tó bá ronú pé ò tí ì ná ọ̀run àpáàdì wò ọ̀run àpáàdì ní Nàìjíríà kò sí ná kò sómi equipment hospital nothing títí wa gan zero educative wa gan education zero ní gbogbo nǹkan wa zero gbogbo ọmọ ló ti di yahoo yahoo sí gbòòrò tán. Wà á lò làákàyè wọn ní tẹ́ ẹ bá gbọ́ wọn ní wà láàyè yín nù. From today, what is the first date? 25th of October. Prepare your people at home because I'm sure you're going to tell them he's our man. He's from our place. From today onwards, no politician from CNN they will report also. I'm telling you the truth. That thing they are afraid of that the world is not going to see. After all, they are all fantastically corrupt. And the white people will support you to deal with any corrupt politician. From today, because of the idiocy of wicked, no politician, we are going to make sure that our people at the airport, everywhere around the world, that you are placed on alert. Anytime you see a politician somewhere, raise alarm. Go on social media, raise alarm, let us find idiots. All of them. The toddler stop saying, I'm going for medical treatment. No more medical treatment abroad for Nigeria. Stop talking and start doing something. All you do is say, oh, we want this. Why should they go abroad? It's not good now. Why are they going abroad now? Oh, it's not good though. It's not good though. Or every time you're talking. What we do is to enforce. It's called enforcement. From today, the 25th of October, 2020, no politician from Nigeria is allowed to travel abroad. That is number one. It doesn't matter what it's for. That's number one. Number two, no Nigerian politician will travel abroad for medical treatment. For medical treatment. No, it will no longer happen. Number three, from today. Those of them that their children are studying abroad, efforts are now going to be made to bring them back to Nigeria to finish their education in Nigeria. Those three things we are going to implement. And then CNN will then begin to discuss Nigeria very well. And also BBC. Because more paramedic one.
Because of what Wike opened his stupid, dirty mouth to pronounce IPOB, to mention IPOB. No politician from Nigeria from today. Now what we are going to do now is to circulate all their pictures all over the world. Yes. All over everybody from social media, you must have their pictures of all the governors, all the senators, everybody who is working in the kitchen cabinet inside Asorok. All their pictures should be everywhere. Ọ̀tọ̀rọ̀ ni. Wá gbọ́n. Ṣé ebúnú àbọ̀ ń gbèjà yín? You are banned. Ṣé ilé tó ṣẹlẹ̀ ṣé jẹ́ ẹlẹ́yàmẹ̀yà nìyẹn? When I mean banning all of them. Sọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ bí sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lélẹ̀. Everybody ló bá wí. Ó ti jà fáwúsá nísìn. Ó tún jà fún Yorùbá. Ó fight fáwúsá. Ó fight fún Igbo. Ó fight fún Yorùbá. Everybody ni. Anybody ló sọ. Gbogbo politician yẹn àwọn náà lù tí owó wá jáde. Gbogbo wa tún dé sí gan gbogbo àwọn ọba wa gan wọn gbúdọ̀ kó lórílẹ̀-èdè Nàìjíríà yẹn mọ́. Gbogbo àwọn ọba oníjẹkújẹ wọn gbúdọ̀ dúró bẹ́ẹ̀ ni. Èèyàn kò gbúdọ̀ kó ìró funfun kan pò lọ síbi. No, everybody gbúdọ̀ dúró lé. Ilé tẹ́ ẹ bàjẹ́ yẹn ẹ gbúdọ̀ tún ṣe. Àṣẹ tó wà lẹ́nu yìí tí ò lè papọ̀ kí gbogbo ẹ̀yin bàbá lọ́yọ̀ gbogbo ẹ̀yin bàbá yẹn kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ jọ sọ̀rọ̀ tó dáa kẹ́ ẹ jọ ọmọ bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe kẹ́ ẹ bá wọn politician wọn sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ ti jẹ́ dodo ẹnu yìí ò tó dodo. Ẹni tó bá wá ń sòtò tó ń lọ́rẹ̀ ẹ̀ ní olóòótọ́ ìlú ní ìkàlú. Wọ́n lóòótọ́ ìlú ní ìkàlú. Ẹni tó bá ń bá yín sòótọ́rọ̀ òun lọ ta yín. Ẹni tó bá tó ń sòótọ́ òun lọ ta yín ní ìṣẹ́rí mi lọ́ta yín. Torí pé mo mú òótọ́rọ̀ wá fún yín ẹ̀ẹ́dẹ́ nísinmi ní nísinmi. Bẹ́ẹ̀ sì jẹ́ ń gbádùn ní gbádùn. Kọ́ ọ ṣe wábì tó ń dà mí láàmú ní gbádùn. Ọ̀tọ̀rọ̀ náà ń sọ náà ṣé ebú lélẹ́yìn ni. Politician Nàìjíríà lórí ní gbogbo Nàìjíríà yẹn gbogbo politician tó wà ń bẹ kódà kó máa dáná nínú kíṣìnì wọn gbogbo fọ́tò yìí gbúdọ̀ wá ń ta. Gbogbo fọ́tò yìí gbúdọ̀ wá ń ta lásọ yẹn sẹ́ àní travel mọ́. Gbọ́n ni àwọn lọ bímọ sámẹ́ sí Dubai ìwọ́dẹ̀ wà ní Nàìjíríà tó fẹ́ bímọ ọ̀rọ̀ owó tó fi bímọ kò sí nǹkan kan ilẹ̀ lọ ń bímọ sí orí àga náà tí àwọn ọmọ tiẹ̀ sí òun lọ bímọ sínú AC òun lọ bímọ síbi tó gbádùn ìwọ wá gbọ́n òrónú tó wá ń jà fáwọn ọlẹ́ẹ̀nírònú wọ́n ń pa yín kiri ní Nàìjíríà wọ́n ń yìnbọn fún yín ká Tinubu gbé flight ó gbé 30 ó lọ France ó gba bàyọ sí London ó wà nílà káyè kó o lọ gbọ́n pé àwọn bàbá yìí kan náà wọ́n kàn ń lu ọ̀kàrà káyẹ ní Adéyẹmí ó gbọ́n pé Tinubu kàn ń lù ọ́ ni MC Olúọmọ ti sá kúrò Nàìjíríà láti bí ọjọ́ mẹ́ta wọn ló ti wà ní Turkey wọ́n ní Turkey ló wà ìwọ tó dẹ̀ pinwó fún tó fún ní 1,000 naira tó ní tẹ́sí pé 1,000 naira náà lẹ́bí ń sọ orí burúkú o 1,000 naira 1,500 nítorí because of 1,500 naira wọ́n ní kó máa lọ sí jàgídíjàgan wọ́n ra data 500 fún ẹ gba data 500 múyá máa fi wò wọ́n náà jèrè fún 1,000 yẹn sápò gbèrè 1,000 sí àpò wọ́n wá fún wọn ní 1,500 naira lójúmọ́ lówó tó ń pa lójúmọ́ 1,000 lójúmọ́ ló ń pa data 500 naira ló fi wo gbogbo ṣó kiri wọ́n wo ṣó 500 ọ̀ flagi ọ̀ kàbú ń bẹ̀ kan lè ní wọn náà ń jà fún yàn ayé ẹ̀ wá bàjẹ́ ọ̀ra mọ́tò ọ̀kọ́lé àwọn òbí ẹ̀ jìyà tó fi kú ni o àwọn òbí ẹ̀ jìyà tó fi kú ni o ìyá ẹ̀ gbàrú tó fi kú ni o ìyá ẹ̀ gbàrú ni o owó kọ́múlélẹ́ ń tànà mú yàrá ìjà rẹ̀ ń bẹ níbi tó wà nù gbàgà o ọ̀wá gbọ́n ọ̀rọ̀ oúnjẹ jẹ Adéyẹmí ọ̀rọ̀ oúnjẹ jẹ ọmọ àlè ọ̀rí lẹ́sùn kò sí jẹnẹrétọ̀ fún ẹ inú òkùnkùn biribiri lọ ń sùn ọ̀wá gbọ́n ọwá bọ́ bí ọwá ń kààbù torí 1,500 àti bàbá Tinubu pín fún yín tán pín fún gbogbo yín 1,000 tán pín fún yín tán ti lórí yín wọ́n bá lórí yín tí Tinubu bá lórí yín Tinubu bàbá Tinubu èwo ní kí n gbó Tinubu ló kí ló dé tẹ́ ń wò bàbá ẹ̀dẹ̀ máa wò mí mọ́ náà abẹ́ gbójú sàn ṣé bá ti jọ lẹ̀ pọ̀ èmi àti yín ti jọ lẹ̀ pọ̀ láti jọ mọ̀ ní kájọ máa búra wa tí bá ti bú yín kẹ́ ẹ máa gbà bẹ́ẹ̀ tí bá ti sọ ẹ máa gbà bẹ́ẹ̀ n ò bú yín n ò bully stop killing innocent people ẹ yé pààyàn mọ́ ẹ má máa pààyàn mọ́ ẹ ń pààyàn. Everybody is banned. Yeah. I don't care if you are ex-president Jonathan o. I don't care if you are Obasanjo o. All of you are banned from traveling abroad. Yeah. Stay in your beautiful Nigeria. Don't travel abroad anymore. Stay there. Àṣẹ́gun
God bless you, Abi Ori. No foreign medical trips anymore. You are all going to now stay in Nigeria and go to Lut in Yaba. Go there take treatment. No more abroad. Because if we catch you in any hospital abroad, that you're taking will put it off your body. You know how serious we are. And your children, begin to prepare your children to return. That's the only, we're going to have to prepare your children to return to Nigeria to finish their education. No more overseas education for your children. At all. They are now going to study in Nigeria. Yeah. Since you don't want this very protest to take place peacefully in Nigeria, yeah, we hit your assets abroad. No baton. As simple as that. That's a bad go. All your children are going to come back to finish the education in Nigeria. Bẹ́ẹ̀ni. They love Nigeria. Because one day wo bóyá tẹ́ ò bá gbọ́ òyìnbó jẹ́ kémi bọ́ sọ tó sọ ní Yorùbá wọ́n ní àwọn ọmọ yín kò sí àṣẹ mọ́ láti sọ pé káwọn ọmọ yín lọ máa ka ìwé gbogbo àwọn ọmọ yín tó wà nílùú òyìnbó yẹn prepare múra sílẹ̀ wọ́n bọ̀ wá parí education wọn ìyẹn education wọ́n bọ̀ wá parí ẹ̀kọ́ wọn ní Nàìjíríà múra sílẹ̀ kó o bọ̀ ra tíkẹ́ẹ̀tì wọn bá wọn di báàgì wọn àti ẹrù wọn wọ́n bọ̀ wá parí ẹ̀ ní Nàìjíríà kò sáyè pé ẹ̀ ń lọ sílùú òyìnbó mọ́ ìlú tẹ̀fẹ́ túnṣe tẹ̀fẹ́ kan ṣe protest yẹn ní wọ́ọ́rọ́wọ́ Wàsíù Àyìndé Wàsíù Ìkéwà protest tẹ̀fẹ́ kan ṣe ní wọ́ọ́rọ́wọ́ yẹn gbó wọ́n ní kẹ́ múra sálẹ̀ bákan náà lè di báàgì àwọn ọmọ ọmọ ẹ̀ gbọ́n náà kú ti sọ́rí ọdínlélàbọ̀ sí mi oko ọdínlélàbọ̀ sí mi oko ọ ní gbogbo àwọn tó wà ní rẹ́ẹ̀dù kan wá dálé sẹ́lẹ̀ ó yá àsìkò ti tó ní sí káwọn ọmọ ẹ̀ wá dálé sẹ́lẹ̀ sí Nàìjíríà ó yá Wàsíù Àyìndé K1 ultimate ìwọ tó pé ní mẹ́yẹ́gún of your land lọ káwọn ọmọ ẹ̀ kò ní ìlú mọ́ flag mi kí ló tẹ̀ ń flag yẹn ojú mi bó ṣe ń rí ẹ̀ ń dín pè fún yín ni sọ́ndín gúgúrú lórí yín ni àwọn ọmọ Wàsíù Àyìndé ti dé bí o Wàsíù ọjẹ́ sọ́ra rẹ ọmọ jẹ́ ń ta tán fún ẹ tí n bá gbẹnu sọ̀rọ̀ rẹ lásán wò wàá rò pé pígbà tí sọ́n bá gbẹnu sí sálángá ni ọ rí pé mo ráyé jẹ fún ọ mo ráyé jẹ fún ọ ayọ́mọ̀ kí n tẹnu bọ̀ fún ọ ọjọ́ kan tí n bá ṣe sóò fún wọn nìkan ọjọ́ kan péré sóò mi ò ní mú ẹlòmíì mọ̀ tí n bá ṣe sóò fún ìwọ nìkan wò ó màá máa fún ẹ̀jẹ̀ ni wọn bá flag mi kán fẹ́ flag mi pa màá máa fún ẹ̀jẹ̀ ni gidi ọdún mo ráyé jẹ fún ẹ báyìí ó yá ìwọ lọ sọ ìròyìn jò ní lọ sọ níjó nígbà tó jẹ máyégún ọ̀fọ̀ yọ tán ọdínlélàbọ̀ sí mi oko tó gbé pàǹdà lọ́wọ́ báyìí tó ọ̀rọ̀ mọ̀dí ọní ilélàbọ̀ sí mi oko káwọn ọmọ wa tó wà nílùú òkèrè kí gbogbo máa kẹ́rù bọ̀ lé àsìkò ti tó o àsìkò ti tó o ó yá àwọn ọmọ ẹ tó wà mẹ Nnamdi Kanu ló ń sọ báyìí nísìnyí wọ́n ti rẹ́sì aláàmù wọ́n ní gbogbo àwọn ọmọ yín kódà ìlú tó bá jẹ́ Africa country gan kò sí nǹkan tó jọ mọ́ àgbẹ̀ kódà Benin Republic kò gbúdọ̀ gbà yín láàyè mọ́ Ghana kò gbúdọ̀ gbà yín láàyè mọ́ ilé yẹn wọ́n ní káwọn ọmọ yín wá kẹ́kọ̀ọ́ yín kó wá parí ẹ̀kọ́ yín nílé ìtọ́sọ lẹ́yìn ìbónú kì í sì ṣe jà ó tọrọ ní ìyẹn ò kì í ṣe lẹ́yàmẹ̀yà ó fight fún Haúsá ó fight fún Igbo ó dẹ̀ fight fún Yorùbá gàrà tó sọ ọ̀rẹ́ thank you jàre leader ipope chop náà kù jàre uncle mi mo lọ́ọ̀fù ẹ̀ bàjẹ́ èmi lọ́ọ̀fù fún ọ̀rọ̀ tó sọ ẹni tó bá fẹ́ kú ni kó lọ ló bá tán. No more medical trips abroad. kò jọ. And none of you should. Anyway, there is no need to talk too much. When the time comes, you will see. You will see. You will be hunted. You will be running from pillar to post like a rabbit. I can tell you now. On the streets of Europe and of America, we will pursue you on the streets. Your shame will now become. I don't care who you are. Once you are a politician, do not travel abroad. We will find out about it, and you are finished. For your information, you think we are joking? This is a revolution. It is going to be a peaceful revolution. Properties belonging to individuals cannot be destroyed unless you are a criminal politician. Ṣẹ̀gbọ́. You are a criminal. Àwọn tó bá ti wà ní individual ẹ má bàjẹ́. Even bí arú ní sùúrù jàre bàbá mi. Even bí arú ti yẹn Lagos State lónìí kò rí ṣe pé ti Sanwó-Olú kọ́ lónìí. Ìjọba Èkó lónìí. Bẹ́ẹ̀ lómi bá lọ ẹlòmíì ló tún máa ṣe lọ Sanwó-Olú náà ṣe ń bẹ̀ nídìí irú nǹkan tẹ́ ẹjọ́ yẹn ìyẹn ò yẹ kẹ́ ẹjọ́ irú ètò ẹjọ́ lè ṣe bàbá tẹlifíṣàn wọn òun wà òkè Oriental yẹn náà náìsì bẹ́ẹ̀ irú àwọn ilé Wàsíù Àyìndé yẹn ó yẹ kẹ́ ẹ lọ kó kẹ́ ẹ wọ bẹ̀ lọ́kẹ́ ẹ lọ kó oúnjẹ wa tán kó pamọ́ bẹ́ẹ̀ ẹ dápẹ́ lọ sílé Wàsíù náà tí ìdílé Wàsíù ní sóòsì ayẹta fún yín ni sóòsì ṣe àṣegbé ni
abẹ́ ẹ̀ràn tí ó dà èmi ti rán ilé ẹ lọ sílé bọ̀dá wà sí Àyìndé wọn ló ń jẹ àwọn covid-19 tán kó pamọ́ sílé tiwọn náà wà bẹ́ẹ̀ ẹ lọ kó ń jẹ ńlé wọn ẹ lọ kó ń jẹ ńlé Wàsíù ẹ má bà nǹkan jẹ́ ẹ má sùn lé rẹ̀ bí ò ní ẹ sún náà ẹ kàn lọ́bẹ̀ ẹ lọ kó ń jẹ tẹ́ ẹ bá ti rówó ń bẹ̀ ara òun owó wa ẹ lọ kó ń jẹ ẹ má kà sọ̀rọ̀ àti bàtà o ẹ lọ kó ń jẹ àtòwò ẹ̀tọ́ yín ẹ lọ mú lé wọn ẹ wọlé bàbá Tinubu lọ ẹ má sùn lé wọn náà ẹ lọ kó ń jẹ yín ẹ kówó yín kódà àwọn fìlà tí bàbá ń dé yẹn ẹ lọ kó ẹ̀tọ́ yín ni ṣùgbọ́n àwọn nǹkan tó bá ti belong sí pé bóyá ìjọba ló ní ẹ má bàjẹ́ ẹ má jo ààfin gan ẹ má jo ààfin ṣùgbọ́n tó bá yẹ pé àwọn nìkan náà kọ síta ṣùgbọ́n ààfin náà mọ̀ pé tí ọba ìyẹn bá kú ẹ̀ lómi ló tó máa gba bẹ̀ ẹ má jo ààfin níná police station tẹ́ ẹ̀ ń jó níná kò nídìí ẹ má jo police station níná ọ̀tọ̀ ọlọ́pàá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ lù nílùkulù níná ẹ̀nà ọlọ́pàá èyí tó bá dojú ìbọn kọ yín ni o tó bá dojú ìbọn kọ yín ìgbàbọ̀ owó ẹ̀kẹ́ san mọ́ nígbèrè etí òjú bẹ́ẹ̀ lọ ẹ má yìnbọn fọlọ́kọ̀ ẹ má para yín ẹ má pààyàn kòbókò ní ẹmú mo ti ní kòbókò ní ẹmú àti kànàkànà ẹ má kànàkànà tẹ àti òkúta wọ́n fi pa Gòláyátì tí Dáfídì fi pa Gòláyátì ìwọ sára fi òkúta sí tó bá lóun fẹ́ na ìbọn báyìí tá sí nípèrí etí pòó abalẹ̀ nídìí Gòláyátì yóò wó lulẹ̀ ni èmi ó sọ jù bẹ́ẹ̀ ẹ dákun ẹ lọ lé bàbá ẹ ti délé bàbá Tinubu ni ẹ lọ lé bàbá òye ká ti gbọ́ pé ẹ ti lù ti lé wọn ẹ ti kó gbóúnjẹ ńlé wọn kọ́mọ̀rọ̀ oúnjẹ jẹ ẹ lọ bẹ lọ kówó bóyá ẹ lè bá pósí náà ń bẹ pósí tẹ bá láàfin bóyá pósí náà wà lé wọn tán bóyá dọ́là lẹ tún máa bá ń bẹ ẹ lọ bẹ Wàsíù Àyìndé mo rán yín létí ẹ lọ lé Wàsíù Àyìndé òun náà ló ń jẹ ńlé olówó ńlé ẹ lọ kó ẹ má bà nǹkan lẹ jẹ mọ́ sùn lé ẹ sá lọ kó nǹkan torí mo ní pé ẹ ti ẹ̀ délé Máyégún ti fo oògùn mú yín ni ṣé Máyégún so oògùn sí yín ni àárí kó sọ̀rọ̀ ní ìsìnkú ló sọ̀rọ̀ sókè ó dákẹ́ kò sọ̀rọ̀ sókè gbogbo ayé ló sọ̀rọ̀ sókè òun àti Buhari bákan náà ni wọ́n Tinubu gan tún sọ̀rọ̀ sókè ń dóòdé ó sọ̀rọ̀ sókè lánàá pé I am in Lagosian a sì gbọ́n tí ń wí Wàsíù Àyìndé ó ti jẹ dòdò ẹdòdò tó dòdò mọ́ kò lè sọ̀rọ̀ sókè ẹ lọ lé rẹ̀ BRT is not for Lagos but Tinubu okay Tinubu ló ní BRT ìmọ̀ but kò yẹ ká dó ní náà tó bá ti jẹ́ pé Lagos ló ní àwọn nǹkan tó sì wúlò fún gbogbo wa náà ni a ní nǹkan tó bá ti belong sí wọn gangan tí wọn gangan yẹn ni kẹ́ ẹ máa kó ẹ nídìí kẹ́ ẹ súnná ẹ kó ni ẹ kó ẹ mọ̀ súnná ẹ kó ẹ̀tọ́ wa ní ẹ̀tọ́ wa ẹ bọ́ bẹ́ẹ̀ irú báǹkì tẹ́ ẹ lọ já báǹkì tẹ́ ẹ dó gbogbo bá ẹ nídìí kẹ́ ẹ jó báǹkì ná àwọn tó kówó síbẹ̀ ní ìsìn kọ́ ẹ nídìí kẹ́ ẹ jó níná ẹ nídìí kẹ́ ẹ jó báǹkì níná àwọn míì tó bá nídìí owó nírú báǹkì yẹn ní ìsìn wàhálà ni ẹ nídìí kẹ́ ẹ máa so báǹkì ná ẹ kàn ń jó báǹkì náà ni ẹ nídìí kẹ́ ẹ jó báǹkì ná ẹ mọ́jú àgàn ọlọ́pàá níná ìjọba kọ́ ló ní gọ́ọ̀mẹ̀ntì ni ṣé individual ló ní ni àwa kọ́ la nínà àwọn bí ìgbà tó pé ilé àgọ́ ọlọ́pàá ẹni tẹ́ bá bọ́mẹ̀ tó bá nà yín ni kẹ́ ẹ nà ọlọ́pàá tó bá ti yọba tó yìnbọn fún yẹn ìlú nílùkulù yọba tó bá ti yìnbọn ẹgbẹ́ amú ẹ̀sìn ìdájọ́ lọ́wọ́ ara jọ lọ́wọ́ náà ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn ẹ nà ó náà ìdí ìbọn rẹ̀ ní kẹ́ ẹ sán mọ́ létí àti kànnàkànnà kò jù bẹ́ẹ̀ lọ ìwọ náà lọ sí Ayẹta lọ sí Òkígbẹ́ àwọn ọmọ Yíbò ti ṣàyẹta wọn ti sòkígbẹ́ bó bá yìnbọn fún wọn báyìí pò ló ń ta jáde àwọn wọn kọjú wọn báyìí ni wọn jọ ń yìn fúnra wọn báyìí ni sọ fún bàbá ẹ òjú bẹ́ẹ̀ lọ wọ tó bá dẹ̀ ti mọ̀ pé ò láyà kẹ́bọ̀jẹ dúró lè rẹ máa kó o takété sọ̀nà tó jìnnà ni kó o máa fún wọn jẹ látọ̀kan bọ́ sórí social media tí ó pè fún wọn lórí social media nínú kọ̀rọ̀ yàrá ẹ ìwọ náà protest nínú kọ̀rọ̀ yàrá ẹ nínú kọ̀rọ̀ yàrá yẹn ṣé pè fún wọn nínú kọ̀rọ̀ yàrá sọfẹ́ mọ ibi tó wà ní bù wọ́n lé pèjò onídìíkọ̀ gbójúta ṣe fọ́ọ̀sì káàkiri kẹ́ ẹ mọ sẹ́ǹdẹ̀ káàkiri lórí social media orí WhatsApp náà ṣe fọ́ọ̀sì yẹn bù wọ́n lé pè ẹ ṣe pè fún wọn ara ẹ̀ náà ara protest náà ni ẹ wá ń bẹ̀rù ẹ níṣẹ́ ń bẹ̀rù Wàsíù àṣẹ ẹ̀ tí ẹ lé Wàsíù ẹ̀ tí ẹ lé rárá Wàsíù ti wá so oògùn sí yín kò jẹ́ kẹ́ rántí ilé ẹ̀ rárá Wàsíù so oògùn fún yín bọ̀dá Wàsíù oògùn yín ṣiṣẹ́ gan o olúwẹsẹ̀ K1 the ultimate oògùn rẹ ṣiṣẹ́ wọn rántí ọ̀nà ilé rẹ tó yẹ kán ti lọ kó oúnjẹ tó yẹ kán ti lọ kó oúnjẹ ilé MC Olúọmọ tó yẹ kẹ́ ẹ ti lọ gbóúnjẹ yín kẹ́ ẹ lọ gbẹ̀tọ́ yín lọ́wọ́ MC Olúọmọ pé MC Olúọmọ kẹ́ ẹ fìdí ẹ̀gúnlẹ̀ kẹ́ ẹ bọ́nu lẹ̀ kẹ́ ẹ kó oúnjẹ yín kẹ́ ẹ kó oúnjẹ kẹ́ ẹ kówó lọ́bẹ̀ ilé ara yín lẹ̀ wá ń jà ló lé ara yín lẹ̀ ẹ nígbà ẹ̀gbọ́n ṣe kéèyàn ọmọ yìí ò gbọ́n
adìyẹ aládìyẹ lẹ wá ń kó ewúrẹ́ léwúrẹ́ lẹ ń jí kó ẹni ẹ lọ lé MC oúnjẹ mẹ́mẹ́ lọ kó náà àwọn ẹran tó so mẹ́yìn kùlé ẹ lọ kẹran lé ẹ ó ládìyẹ tó pọ̀ nínú kéèjì ẹnìyẹ dẹ̀ ni pé ó wà ní pé Tinubu mọ́sà pé Lagos State ló ní kinní náà BRT ó wà fún everybody ní náà kò ṣe pé fún èèyàn kan ṣoṣo náà kò ní ìdìbọn ṣe bọ́n ṣe jú BRT yẹn náà kò wá òkè nídìí kẹjọ níná àwọn Haúsá òsì yẹn ni ọmọ náà làrán sínú àwọn tán rán níṣẹ́ náà ló ń dojú ìjà kọ wọ́n àwọn tán rán náà níná ń dojú kọ wọ́n kò yẹ kẹjọ bẹ́ẹ̀ níná BRT tán jó níná yẹn kò wá òkè kò nídìí láti jó níná tí bàbá tó ti ẹ̀rà yẹn ó sì dáa yẹn sì náìsì ṣùgbọ́n yìí tó kù kọ ẹ̀ nídìí ẹ̀ ṣùgbọ́n èmi ń sọ fún yín pé ẹ lọ lé wọn ẹ lọ kówó wọn Wàsíù fògùn mú yín tó yẹ kó fògùn mú yín àlówó ń bẹ́ẹ̀ lé rẹ oúnjẹ àwọn oúnjẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó ebébi ló ń pa yín ẹ lọ bẹ̀ ṣebí irú tó fi ń jí adìyẹ ìyá oníyà ìyá arúgbó tó kó adìyẹ sínú kéèjì tó ń tà á àwọn adìyẹ àwọn ewúrẹ́ tó kó síbẹ̀ ewúrẹ́ tó kó tó tíye oníyà tó fi ń ẹtù lọ rè gbé ẹ ń gbádìyẹ ẹ ń bọ́nu ṣọ́ọ̀bù àwọn ará yín àwọn pòfísàn kéékèèké owó kọ́múlélántà tí wọ́n ń gbà tán fi sí ṣọ́ọ̀bù ìwọ tó bọ́bọ̀ tún lọ rè já ṣọ́ọ̀bù rẹ̀ tó ń kó lọ tó yẹ kẹ́ ẹ gbalẹ̀ àwọn politician yẹn lọ àwọn olóṣèlú yín kẹ́ ẹ wọbẹ̀ kẹ́ ẹ lọ kó wọn kẹ́ ẹ kó ń jẹ wọn kí ló ń ṣe yín náà ṣé ẹ̀gbọ́n ni ẹ lọ lé wọn náà ẹ̀yin tẹ́ wọlé kó ẹ lọ lé Wàsíù ẹ lọ lé bọ̀dá Wàsíù oúnjẹ mẹ́mẹ́ lọ kó oúnjẹ ẹ lọ kówó ẹ lọ káṣọ ẹ lọ kó bàtà MC Olú ọmọ Kókó Zaria ẹ wọlé wọn lólóṣèlú ni wọn àwọn political talk gidi ẹ lọ kó oúnjẹ ń bẹ ẹ mọ̀ sùn lé wọn náà kàn kó oúnjẹ yín ni ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ mú bẹ́ẹ̀ kò sẹ́sẹ́ ń bẹ́ẹ̀ arówó wa náà ni ẹ bọ́ bẹ́ẹ̀ àwọn political talk ẹ lọ kó lé Wàsíù ẹ lọ kó oúnjẹ MC Olú ọmọ ẹ lọ kó oúnjẹ yín bẹ́ẹ̀ ẹ mọ̀ gulẹ̀ gbáwọn adìyẹ kí ló tán fún àwọn pípín ìfògùn mú yín ni ẹ wá lọ jó BRT níná BRT tẹjọ́ níyẹn ò ní ìtumọ̀ ẹ ní nìkan tẹjọ́ BRT níná náà àǹfààní gbogbo yín ni ẹ fẹsẹ̀ rìn pẹ́ àwọn tó yẹ kẹ́ ẹ lọ lé wọn kẹ́ ẹ lọ kówó ẹ̀ lọ́bẹ̀ ẹ wá rìn kiri ẹ̀yin tẹ́ wà lóṣogbo ẹ̀yin tẹ́ wà ní Ìbàdàn tẹ́ ẹ lọ rìn já ṣọ́ọ̀bù àwọn ará yín ẹ̀yin tẹ́ wà nílọrin tẹ́ ẹ lọ já ṣọ́ọ̀bù àwọn ará yín tẹ́jọ́ ń tajà ẹ ti tágẹ́tì inú ọjà tó kún sọ̀mùsọ̀mù ẹ lọ já ṣọ́ọ̀bù wọn tó yẹ kẹ́ ẹ gbalé ilé kíní porúkọ rẹ̀ ẹ̀wọ̀ ni gómìnà tó lọ yìí ní kíní ná ní nílọrin tó yẹ kẹ́ ẹ gbabẹ̀ lọ kẹ́ ẹ lọ rìn kówó yín tó kó pamọ́ látijọ́ yìí olè tó jáàkù tó gbébọn ìbọn tó gbé tán fi ká mú nílọrin ń dó nípò ló lọ jalè ńbẹ tó yẹ kẹ́ ẹ bọ́bẹ̀ kẹ́ ẹ lọ káwọn owó yín lọ́bẹ̀ vice president ilé tó lọ láyé Jonathan kí lórúkọ rẹ̀ náà rán mi létí vice president tó lọ nígbàyé Jonathan tó wọ ọmọ Ìlọrin ìrántí orúkọ rẹ̀ mọ́ Bùkọ́lá Sàràkí ẹ lọ lé wọn ẹ lọ lùtì tó wà bẹ́ẹ̀ jáde náà ẹ lọ lé Sàràkí náà ẹ wá ń jẹ́ sọ́ọ̀bù ara yín yóò dáa fún ọ̀jàre Frank Abiola ẹ lọ lé Sàràkí náà oúnjẹ mẹ́bẹ́ ẹ kó bá tẹ ká sọ ẹ kó bẹ́ẹ̀ di tọ́lẹ̀tì tẹ́ ẹ yọ kiri ní onílé yẹn ẹ lọ lé tiẹ̀ náà ẹ lọ kó owó wa ní ẹ lọ bẹ̀ náà ẹ dẹ̀ wá ń jara yín lólè ẹ mọ̀ jara yín lólè náà ẹjọ́ ń jìyà ni mẹ̀kúnnù jọ nìyẹn mọ́tò kó bára yín náà ẹ nílà káyè ni àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ lọ jí kẹ́ ẹ kó àwọn ibi tó yẹ kẹ́ ẹ gbà lọ ẹ gbà bẹ́ẹ̀ lọ ẹ wá tún jara yín lólè ẹ mọ̀ jara yín lólè jàre ló dáa fún yín já ẹjọ́ ìjùbìrí kọ ẹ mọ̀ jara yín lólè náà ẹ lọ lé Sàràkí àwọn ọba wọn àwọn ẹmí àwọn yẹn ẹ lọ sílé ẹmí ẹ lọ kó yóò dáa fún ọ bàbá Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ ẹ lọ gba oko bàbá Ọbásanjọ́ lọ ẹ gbọ́ oko lọ náà ẹ lọ kó adìyẹ ẹ lọ gbẹ́lẹ́dẹ̀ ẹ pa ẹni tó bá ń jẹ lẹ́dẹ̀ kó lọ gbẹ́lẹ́dẹ̀ ẹ lọ kó ń bẹ́ẹ̀ lùtì bàbá owó wa ni bàbá lówó ńlé alówó ńlé ni bàbá ẹ lọ bẹ̀ Dino náà kò náà wà òkè Dino tiẹ̀ níṣẹ́ tiẹ̀ Dino sì tún máa ń sọ̀rọ̀ gidi lẹ́nu òun sì tún máa ń sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ lọ gbẹ̀tọ́ yín lọ́wọ́ tiẹ̀ náà ẹ lọ bẹ̀ ẹ dún wájú ta lé rẹ̀ ẹ fẹ́ gbẹ̀tọ́ yín á fún yín láwọ̀ àsìkò tẹ́ ẹ wà yìí ẹ̀yin tẹ́ wà lágbègbè ti dún nọ́mà àsìkò tẹ́ ẹ wà yìí tẹ́ ẹ bá béèrè ẹ̀tọ́ yín wọlé yóò kó lé yín lọ́wọ́ láìsí dáa torí kò ní fẹ́ kẹ́ ẹ sọná sínú ilé o yóò kó lé yín lọ́wọ́ ni wàlẹ́ yóò máa bá yín bù síta báyìí ni àsìkò tẹ́ ẹ lọ gbẹ̀tọ́ yín lẹ wà yìí ẹ lọ bẹ̀ ẹ má jara yín lóye náà ẹ̀dẹ̀ wá ń para ẹ̀dẹ̀ wá ń jara yín lólè ẹ̀ ń gbádìyẹ ẹ̀ nílà káyè ẹ̀ ń gbẹ́ran irú olè òṣìwò lẹ̀ ń dà àwọn olè títí yàn lójú ẹ ṣe gọ̀ báyìí ná ẹ wá ń gbádìyẹ ẹ̀ ń gbẹ́ran ẹ̀ ń bọ́nu lé yín ẹ lọ lé dílò ẹ lọ kówó ń bẹ̀ àwọn góòdì rẹ̀ nǹkan ẹ lọ ẹ má ṣàdólé rẹ ẹ má do àwọn nǹkan ẹ sọ fún ẹ lẹ́ẹ̀ nídìí tí ò bá ti fún yẹn kó ń tẹ́ kó ọ̀nà wọn lọ́wọ́ gbogbo wọn lẹ́lọ́bẹ̀ náà owó wa náà ń kó wa owó wa náà ń kó náà ẹ̀yin ọmọ Ìlọrin tí mo rí lè ní tẹ́ ẹ tán kó yín ẹ wá lọ gbẹ́ran ẹ nílà káyè ní sẹ́nà ló yẹ kẹ́ ẹ gbé ẹ lọ gbádìyẹ ẹ lọ jẹ́sọ̀bù àwọn ará yín
nígbà tí Sàràkí ń bẹ nílò ọdún tó yẹ kí ẹ lọ gbé ẹ̀mí àwọn ọmọ tó yẹ kí ẹ lọ lùtì ní ẹ̀mí ẹ̀gbọ́n ni ó ga o ẹ má ṣe bá mọ́ ẹ má jẹra yín lólè gọ́fúnà yín nìbàdàn ẹ lọ lé rẹ ẹ lọ lùtì lé tiẹ̀ náà ó lè jọ gbogbo wọn ẹ lọ gbẹ̀tọ́ yín lọ́wọ́ gọ́fúnà yín ẹ lọ sílé gbogbo wọn Fáyọ̀sé ẹ lọ lé Fáyọ̀sé ẹ lọ lùtì lé ẹ lọ gbowó yín òsì òmọlẹ ẹ lọ gbà á ẹ lọ sọ́dọ̀ òsì òmọlẹ ẹ lọ sọ́dọ̀ bá ṣẹkin ẹ lọ kọ́ ẹ lọ gbẹ̀tọ́ yín bẹ́ẹ̀ ẹ má jẹra yín lólè tẹ́ bá ti gbà tán kẹdẹ padà sí pé protest yín ká má sí protest yẹn lọ kò gbúdọ̀ dúró mọ́ ẹ gbẹ̀tọ́ yín lọ́wọ́ wọn owó yín ni ẹ fẹ́ gbọ́ mi àsìkò tẹ́ ẹ wà yìí àsìkò tẹ́ ẹ lè gbẹ̀tọ́ yín ni àwọn ẹ̀tọ́ yín tán kó pamọ́ àsìkò tẹ́ ẹ lè gbàrè ẹ gba àwọn ààfin lọ ààfin àwọn ọba bóyá àwọn náà tún lè lówó nínú pósí ẹ lọ bẹ̀ ẹ lọ gbowó yín ẹ lọ kó oúnjẹ ń bẹ̀ ẹ má gọra yín lásìkò àsìkò tá a wà àsìkò má gọra ẹ ní lọ bẹ̀ ẹ lọ kó ẹ má sùn lé wọn ní ẹ sún ẹ kàn lọ gbẹ̀tọ́ yín ẹ lọ má sọ ẹ lọ mú bàtà ẹ má gbàdé ọba wọn o ẹ fi adé ẹdí express wọn sílẹ̀ fún wọn ṣùgbọ́n àwọn oúnjẹ bí owó sẹ̀ǹpọ̀wọ́ wa náà kó pamọ́ oúnjẹ wa ni ẹ̀kọ́ ẹ pín láàrin ara yín ẹ pín ẹ wá ń jalè ara yín ẹ ń gbádìyẹ ẹ ń gbẹ́ran àwọn olè tí ó ti ń lójú gbẹ́ran ẹ lọ sí ṣọ́ọ̀bù tán ti ń ta fóònù àwọn fóònù tí ó pọ̀ ṣọ́ọ̀bù tí ó pẹ̀ tó ń lọ jí fóònù ṣé fóònù wà lára protest ni ẹ ṣe gbọ́n ná Fáṣọlá wà bẹ́ẹ̀ ẹ lọ sílé Fáṣọlá náà ọwọ́ wa náà bẹ́ẹ̀ lé rẹ̀ ẹ lọ síbẹ̀ ìfún ilé tó kù lẹ́kọ̀ọ́ náà ẹ lọ sílé rẹ̀ à ń bọ̀ dé ẹ lọ gba nǹkan bẹ́ẹ̀ gbogbo bí tẹ́lẹ̀ lọ lásìkò yìí nìyẹn ẹ lọ sílé bàbá lọ́yọ̀ tó kóyàwó jọ ẹ lọ gbẹ̀tọ́ yín lọ́dọ̀ àwọn bàbá yìí Arẹ́gbẹ́ṣọlá ń bẹ lọ́sùn ẹ lọ síbẹ̀ lóyún tó lẹ lọ kó nǹkan ẹ lọ ṣọ́ọ̀bù àwọn ìyàwó wọn ẹ lọ jẹ́ ṣọ́ọ̀bù ìyàwó wọn ẹ kó ń bẹ ẹ kó gbogbo nǹkan àsìkò tẹ́lẹ̀ kó ni mo sọ èmi ni mo sọ fún yẹn sọ fún mi ẹ bá ti lẹ́ni sọ èlí tẹ́lẹ̀ ọmọ ológun ló sọ bẹ́ẹ̀ ẹ lọ sílé wọn ẹ lọ kó oúnjẹ wọn ẹ lọ kó oúnjẹ lọ kówó wọn ẹ má pa wọn ẹ má nà wọn lẹ́rẹ̀ ẹ má jòlè wọn ẹ kàn mẹ́kọ̀ọ́ yín bẹ́ẹ̀ ni ẹ má kó gbẹ tán ṣùgbọ́n ìwọ̀nba tẹ́ bá ti lè kó bí owó bí oúnjẹ kò sí ní tẹ́ẹ̀fì bàtà wọn ṣe kò sí bàtà wọn bá ti sáìsì ẹ kò ń lẹ̀ àròwọ wa èlé tó wà báǹkì wọn fi rà mí padà ẹ mọ iye owó wọn tó wà báǹkì ni ẹ mọ iye owó tán ti lùjì lọ sílùú òyìnbó ni ẹ kó gbogbo tó bá ti wà ń bẹ̀ wọ́n á rà mí padà síbẹ̀ owó wa tó kù tán kó jáde yẹn kán pa wa kó padà wá sílé àwọn owó wa tán kó lọ sílùú òyìnbó yẹn kán bá wa kó padà wá sílé kán wọ́n fi wá ṣe é ẹ lọ kó ń dẹ náà ẹ má jara yín lólè mọ́ ẹ má jà ṣọ́ọ̀bù àwọn ará yín ẹ wọ́ ṣọ́ọ̀bù àwọn ìyàwó wọn Sẹ̀rí Fátù ẹ wọ́ ṣọ́ọ̀bù ìyàwó Sẹ̀rí ẹ wọ́ ṣọ́ọ̀bù Sẹ̀rí ìyàwó Arẹ́gbẹ́ sẹ̀ǹ pé tọ̀bílíkì olè ni ọkọ rẹ̀ náà tó fẹ́ ni wọ́n lára pa lọ́sùn ẹ lọ kó nǹkan bẹ́ẹ̀ oyè tọ́lẹ̀ lọ wá ṣọ́ọ̀bù ìyàwó rẹ̀ ẹ lọ kó oúnjẹ Rótìmí Améṣí ẹ lọ ṣọ́ọ̀bù ìyàwó wọn ẹ lọ kó oúnjẹ ẹ lọ lé wọn ẹ lọ kó nǹkan owó wa ní ẹ wá bẹ̀rẹ̀ sí ní jara yín lóyè Mákindé protest yesterday with ẹ má jẹ́ kó fi yín náà kan ẹ lọ gbẹ̀tọ́ yín lọ́wọ́ ẹ má jẹ́ kó fi yín olóyin lójú ẹ má jẹ́ kó fi ìyẹn dọ́gbọ́n bò yín lójú ẹ̀yin ti Sàràkí ẹ̀yin ti Mákindé nìbàdàn ẹ lọ lé ẹ̀mí ìní ẹ̀nà o ìní ẹ̀jẹ̀ lẹ́kùnlé rẹ o ṣùgbọ́n ẹ sọ fún pẹ̀fẹ́ gbẹ̀tọ́ yín ẹ jẹ́ kó yẹ pẹ̀fẹ́ gbẹ̀tọ́ yín ẹ sọ fún bó ti ẹ̀ protest pẹ̀lú yín yẹn ẹ má jẹ́ kó dọ́gbọ́n fi yẹn sàkámà ń gbé yín nìyẹn ẹ lè fẹ́ gbẹ̀tọ́ yín kó fún yín lẹ́tọ̀ yín tí ò bá fún yín lẹ́tọ̀ yẹn bọ́nu lé rẹ̀ kó ń tẹ́kù oúnjẹ ń bẹ́nu lé tiẹ̀ náà tó bó náà wà Ìbàdàn ṣe báwọn tìbàdàn náà tí ìró oúnjẹ ẹni kó sọ ibi tó oúnjẹ tìbàdàn wà kẹ́ ẹ lọ kó tìbàdàn ó gbọ́dọ̀ sọ ibi tìbàdàn wà ni ó náà ló ń jẹ kò sí stage tí wọn kó ń jẹ pamọ́ sí kò sí stage tí wọn kó ń jẹ pamọ́ sí ẹ má jẹ́ kó dọ́gbọ́n fi yín ṣe dìdìrín fún yín ẹ̀yin gbẹ ti gàn jù Mákindé dọ́gbọ́n fi oúnjẹ bò yín lójú ó dọ́gbọ́n fi yẹn bò yín lójú ó dọ́gbọ́n fi protest bò yín lójú ẹni kó sọ ibi tó oúnjẹ wà kẹ́ ẹ lọ lùtì oúnjẹ yín jáde warehouse ibi tó kó oúnjẹ ti Ìbàdàn sí ẹni kó sọ bẹ̀ fún yín kẹ́ ẹ lọ kó ẹ má gọra yín ẹ̀yin t'Ògùn state ẹ má dọ́dọ̀ bàbá ní ẹ má dọ́dọ̀ ọba bàbá àgbàlagbà yẹn ní Ògùn state bàbá yẹn sì dá ń tiẹ̀ ó dẹ̀ pọ́n ní bàbá yẹn ń tiẹ̀ bàbá tó dáa ni ẹ má dà bàbá ó ti dàgbà ṣùgbọ́n àwọn ọba tó kú àwọn ọba kéréje òun nílùú kankan bá máa ní ọba bíi mẹ́wàá ẹ lọ sí àárín wọn àwọn ọba onípòsí àwọn ọba olóṣèlú ni o àwọn tí olóṣèlú fi jẹ tẹ́ bá ti rí àwọn ọba kan tó bá ti jẹ́ pé olóṣèlú ló fi wọ́n jẹ wọ́n dọ́gbọ́n kówó wá pamọ́ fún wọn náà fi wọ́n jọba wọ́n ń kówó wá sí wọn lọ́dọ̀ ni wọ́n wá ń fi wọ́n ṣe ṣàkámà gbé fún wa ẹ lọ lé wọn ẹ lọ kówó ẹ lọ kó oúnjẹ ẹ má gbàdé wọn ẹ fàdí AliExpress wọn lẹ̀ fún wọn ọ̀pá àti AliExpress yẹn ẹ fi lẹ̀ fún wọn ẹ lọ síbẹ̀ tá bá ti níta ló sọ ẹlẹ́mi mo sọ bó ṣe jẹ́ nìyẹn
Yaya Bello, young junior, abi young governor, youngest governor, but so wicked. Hey, wọ́n ló wicked Yaya Bello. Ẹ lọ sílé ẹ lọ kó oúnjẹ. Kí ló dé ẹ lọ? Ẹ dákẹ́ bá mi béèrè lọ́wọ́ àwọn èèyàn. Kí ló dé tán nira wọn lá? Kí ló dé tán dalẹ̀ ara wọn ná? Kí ló dé tán ní sọ́bọ̀ra yín? Ilé àjùmọ̀bí yóò dáa fún ọ àjùmọ̀bí. Ṣé ẹ rí èsì tí wọ́n fi síbi tán ti sí yẹn ẹ lọ yọ. Ilé àjùmọ̀bí burial ground tán láwọn ṣe síbẹ̀ ẹ lọ yọ èsì. Èmi ò mọ̀ kéèyàn tún ẹ lọ yọ. Ẹ lọ sílé àjùmọ̀bí ẹ lọ yọ èsì tán fi sórí òkú tó ti kú òkú tó jẹ́ pé inú iná ló wà lọ́wọ́lọ́wọ́ tó pín kúlíkúlí fún yín ẹ lọ sílé àjùmọ̀bí ẹ lọ yọ èsì àga tán kó sínú sàárè yẹn ẹ lọ kó kúrò ńbẹ̀ tó bá fi góòdì síbi sàárè yẹn ẹ wú òkú yẹn kó gbogbo góòdì tó wà nú ẹ bá wọn bo òkú wọn mọ́lẹ̀ padà ẹ wọlé ìyàwó ẹ lọ lẹ kó oúnjẹ lọ kó mọ ẹ lọ kó tẹ́ kó ń bẹ́ owó wà ń bẹ́ náà owó wà ń bẹ́ owó tán kó pamọ́ ìyàwó rẹ̀ máa fi rà mí padà ewó wa tí wọ́n kó jáde lọ sílùú òyìnbó yẹn ìyàwó wọn máa fi rà mí padà ẹ lọ sílé rẹ̀ ṣẹ́ẹ̀tì rí èsì tó wà níbi tí wọ́n sin sí yẹn èmi fẹ́ kí ẹ lọ bá mi yọ. Leave the dead man rest. No lọ́jọ́ ìjùbírí àní èsì tó wà nínú ibi tán sin sí yẹn èmi fẹ́ kán lọ yọ èsì tán fi síbi tán sin sí yẹn ẹ lọ yọ èsì yẹn àwọn àga tó wà ńbẹ̀ ẹ lọ yọ kúrò. Sẹ́ẹ̀rí fọ́tò tán fi síbẹ̀ yẹn ẹ bá wa kọjú fọ́tò yẹn síbẹ̀ kó máa wo fọ́tò ara rẹ̀ èsì tó ń gbà sórí yẹn tíbẹ̀ pé ń ponú ẹgbẹ́ èsì síbi òkú tó yẹ pé inú iná ló wà inú iná tó kó kúlíkúlí tí yá ní ìdára ìlú tó pé kúlíkúlí àti gàrí inú iná ló wà tiẹ̀ gbọ́ mi ẹ lọ bẹ̀ ẹ lọ yọ èsì yẹn kúrò ẹ lọ yọ gbogbo air condition tó wà bí inú burial ground yẹn ẹ lọ yọ dànù even àjùmọ̀bí az burial àní ẹ lọ bẹ̀ ẹ lọ yọ ẹ lọ kó oúnjẹ ilé ìyàwó ẹ owó wa tó kó tọkọ rẹ̀ náà tó kó sá lọ wọn á kó padà wá ṣe ẹni ẹ lọ lé wọn náà ẹdẹ wá ń ṣe bíi pé kínní àní ẹ lọ kó oúnjẹ mọ̀jẹ̀ra yín ló lè àwọn ibi tẹ́ ẹ ti lè lọ kó oúnjẹ ni mò ń sọ fún yín ẹ mọ̀ wùlé lọ já gbogbo ṣọ́ọ̀bù àwọn ara yín mọ́. No rest for wicked woman no rest for wicked madam bẹ́ẹ̀ ni no rest for wicked no rest for wicked man ni kò lè sísinmi fáwọn èèyàn ìka obìnrin àtọkùnrin ìyàwó tó bá ti mọ̀ pọ́kọ̀ ń ṣiṣẹ́ ẹbí ìyàwó tó bá ti mọ̀ pọ́kọ̀ ń ṣèkà tí ò lè tú fọ́ ọkọ rẹ̀ síta ẹ lọ bẹ̀ ẹ lọ kó oúnjẹ ńlé rẹ̀ ẹ lọ kó oúnjẹ ẹ wá ṣọ́ọ̀bù ìyàwó Sanwó-Olú ẹ lọ já bẹ́ẹ̀ ẹ kó oúnjẹ kó ọjà ẹ mú surprise tẹ́ ẹ̀ ń kó ká ta ló ní surprise ni ẹ sọ fún mi àwọn wo ló ní surprise if possible they should remove his corpse and sell àwọn eléyìí tó bá di o wọlé àwọn eléyìí tó bá dẹ́ẹ̀sì gan fọlọ́run sọ blessing fọlọ́run sọ ọlá blessing David àwọn eléyìí tó bá di o wọ́n ní tó bá ṣe é ṣe kẹ́ ẹ tó gbé òkú rẹ̀ kẹ́ ẹ wú kẹ́ ẹ lọ tà á tó bá wọ́n tún ní kẹ́ ẹ lọ ta òkú ẹ lọ ta òkú kẹ́ ẹ lọ ta òkú tó bá ṣe é ṣe ni kẹ́ ẹ lọ tà ẹ̀ẹ́dí ẹni ẹjẹ́ fòkú wọn sílẹ̀ èsì tó wà bẹ́ẹ̀ nínú tiẹ̀ ń bí mi èmi fẹ́ kẹ́ bí mi yọ èsì tó wà bẹ́ẹ̀ kúrò àtàwọn àga tán kó bẹ́ẹ̀ ẹ bọ́ lé wọn ẹ kó àga wọn lọ ẹ kó ẹ àní mo rí kan lórí social media lánàá tọ́ílẹ̀tì ilé sẹ́nẹ̀tì kan wọ́n dẹ̀ gbé tọ́ílẹ̀tì àti báàfù tó fi máa wọ́n bàálù yẹn wọ́n gbé bẹ́ẹ̀dì wọ́n ká ga wọn kódà débi gíláàsì ẹ̀wọ̀n ilé ìfọ́nì wọ́n tún wá ń yọ páànù ilé ọlọ́run gbó fọ́nì láyé wọ́n tún wá mú gbogbo páànù ilé wọ́n yọ gbogbo páànù wọn gbogbo pákó bẹ̀ wọ́n yọ lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ọmọ ogun ò gbà wèrè fún yín mọ́ ọlọ́run ń gbọ́ wọn gbà kẹ́lẹ́ mọ̀ pé àwọn ọmọ yìí mọ̀ play Kánú lọ́la àwọn ọmọ yìí kò gbà wèrè mọ́ ìrírú ẹ̀rí láyé mi wọ́n dẹ̀ tún yọ páànù ilé wọ́n yọ páànù wọ́n yọ igi wọ́n kó bẹ́ẹ̀dì aláwọ̀ mi ti já sẹ́ni 2020 ọdún já pààní ọdún lo brain ẹ̀ ìwọ tán bá ti sọ dẹrú ìwọ tán ti mú ẹ̀sìn tí wọ́n lo ògùn fún ẹ tí wọ́n náà tó gbọ́n ọmọ pọ́dún ọdún já pààní ọdún lu ọpọlọ ẹni ló wà yìí ẹ mọ̀ jẹ́ ká máa lórí yín kán máa lórí yín kẹ́ máa lọ gbádìyẹ kẹ́ máa lọ kó ẹran kẹ́ máa lọ jí ẹran gbé n tẹ́mi sọ fún yín náà nà kòró cups o bẹ́ẹ̀ ni ẹ dápẹ́ lọ́bẹ̀ kòró ni o kòró ló pa o kòró ló pa
so ẹ mọ́ fọwọ́ kò kú rẹ torí sẹ́yìn pé coronavirus wà lára rẹ ẹ mọ́ fọwọ́ kò kú rẹ tèmi AC tó wà bẹ́ẹ̀ ni kẹ́ ẹ yọ àwọn àga bẹ̀ ẹ wọnú ilé wọn lọ ẹ lùtì gbogbo tó wà bẹ́ẹ̀ owó wa wọ́n fi rà mí padà síbẹ̀ wọ́n fowó wa rà mí padà síbẹ̀ má gọrẹ lásìkò yìí èmi ò gbóyìnbó I no speak English I don't èmi ò lè má mi ò gbóyìnbó hàn léyìn mi ò gbóyìnbó mi ò mọ tán pé bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni mí bẹ́ẹ̀ ni the cause will be the smelly bẹ́ẹ̀ ni ó máa rùn àti coronavirus díẹ̀ ni ẹ má jẹ́ kí coronavirus mú yín ẹ̀ nídìí ẹ̀ ibi tèmi mọ̀ tẹ́ ẹ ti lè lọ kó oúnjẹ ẹ̀yin ọmọ Ìlọrin tí wọ́n gbá mú táwọn ọlọ́pàá yẹn gbá mú lénìí mo ṣe bí mo fọwọ́dù fídíò yẹn sí bí ni but mi ò fọwọ́dù ẹ̀ mo rí i pé kò sí ní bíbáyìí wọ́n possible kí n play rẹ̀ lọ́la if possible mo máa play rẹ̀ lọ́la tó bá possible máa play rẹ̀ lọ́la. Away from us, we are fighting. Come on back, this is Yola. ẹ̀yin Yola wọ́n ló ń jẹ yín náà ti dé o ẹ̀yin Yola. kẹ́ lè mọ̀ pé gbogbo àwọn pípù yìí wọ́n dájú gan ẹ wò ó kẹ́ lè mọ̀ pé wọ́n dájú àwọn Yola rẹ̀ ẹ tún wo oúnjẹ tiwọn náà ẹ wò oúnjẹ ní Yola o. Away from us, we are biking. Come on back, this is Yola. Come to Come on, pack your food items. Look at it. Look at it. Look at it. Look at it. Yola, please. I'll go off now. I'll go off. I'm busy. Ògúndé ó bísì lórí oúnjẹ ó lóun bísì ó fẹ́ gbé tiẹ̀ kan tó gbé nǹkan gbẹ̀yìn rẹ̀ lọ kan tó gbé nǹkan gbẹ̀yìn rẹ̀ lọ yóò ń bísì ẹ̀yin Yola wọ́n ní come to wáyà bí kí ló pé wóyà bí wáyà ní wọ́n ní ẹ wá kó oúnjẹ yín wọ́n tún ti rí ibi tán ti lùtì oúnjẹ ti yín náà o wọ́n ti rí ibi tó oúnjẹ ti yín wà ní Yola gba Yola lọ́kọ́ lọ́kọ́ oúnjẹ tiẹ̀ àbẹ́ẹ̀ ṣe ni pé àwọn pípù ìdájú gan ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀ ó ṣe jẹ́ gbèdégbèjì the whole state all over Nigeria ni wọ́n kó oúnjẹ pamọ́ wọn dẹ̀ fún àwọn ènìyàn ẹ̀ wá ń retí pé oúnjẹ kan ẹsẹ̀ fún yín ní ọ̀dà láti Àbújá ẹ mọ̀ pọ̀ dájú ni Buhari ni tí Buhari ò bá jí ọ̀dájú tí kò bá jí ọ̀dájú kò ti ní kóúnjẹ yìí síta fún yín kò ti ní fi ọ̀dà ìwá lẹ́ẹ̀retí ọ̀dà kó fún yín lọ́sàn àwọn oúnjẹ yìí dẹ̀ ti ń bàjẹ́ àwọn oúnjẹ yìí ti ń spoil food spoil tó bá ṣe gbogbo ọ̀sẹ̀ gbọ́ food spoil ẹjọ́ nítorí Ọlọ́run ẹ lọ kó wọn oúnjẹ yín ẹ lọ kó wọn ló ń jẹ ti wà ń Yola ẹ̀yin ti Ìbàdàn ẹ má jẹ́ kí Mákindé ẹ má jẹ́ kó lo kinní fún yín ẹ lọ kó oúnjẹ yín níbẹ̀ ẹ lọ kó oúnjẹ yín ẹ̀yin èèyàn mi èmi wíire àbí mi ò wíire ẹ rí i pé mò ń pẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí pé mo ẹ̀sẹ̀ lórí péèjì yìí ló fà á tí n bá tó bá di pé péèjì yìí náà ti fẹsẹ̀ múlẹ̀ nísìnyí ní máa pẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀ ìní máa lò ju wákàtí kan àbọ̀ sọ wákàtí méjì péré lọ mọ́ ìní máa lò jù bẹ́ẹ̀ lọ mọ́ ṣùgbọ́n torí pé mo ṣẹ̀ ẹ mọ̀ pé wọ́n ti gbé péèjì mi lọ mo ṣẹ̀ débí ni ló yẹ kí n máa pẹ́ torí àwọn èèyàn wa bó ṣe jẹ́nu ẹbẹ́ mi ṣí ètò yìí tí ẹ rí péèjì Teddy Blog 2 yìí bẹ́ẹ̀ mi fọ́lò rẹ̀ láìkì rẹ̀ kó fọ́lò péèjì láìkì rẹ̀ kó fọ́lò rẹ̀ so that tó bá ti fọ́lò wa anytime tí n bá ti wà ń ta àjọ máa ríra wa bá sọ̀rọ̀ ó possible kí n wá lọ́la because mo ní nǹkan tí mo fẹ́ ṣe lọ́la ó dẹ̀ possible kí n wá ó dẹ̀ possible kí n má wá but tí n bá ti wá a máa pàdé tí n bá dẹ̀ sí ní dé a máa ríra wa tá a bá ti post anything sórí péèjì ẹ máa bá wa comment síbẹ̀ ẹ bá wa like ẹ sọ opinion yín tó bá yẹ pé Teddy Blog tán ni everybody láti máa blog láti máa comment lọ rẹpẹtẹ ṣùgbọ́n àwọn ajúnilọ́ ti fọwọ́ agbára wọn hàn ayé ò ní pa iná ògo yín ayé ò ní gbé yín wálẹ̀ gbogbo ẹ̀dá tó bá lóun fẹ́ pa náà ògo èmi àti ẹ ọ̀run máa gbé wọn wálẹ̀ ta ni ẹni tó wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ ayé tèmi àti ẹ ọ̀run máa tafà sínú ayé wọn gbogbo ẹnikẹ́ni tó bá ní kémi má gòkè kí wọ́n má gòkè àwọn ni wọn ò ní gòkè ẹni tó bá ní ìṣerere rẹ̀ ń bí àwọn ni wọn ò ní ríre láyé
bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá ń plan àti gbé èmi àti ẹ wálẹ̀ àwọn ni wọn ní nígbéga láyé wọn wo ọmọdé rẹ lẹ́nu kò mọ́ bá dárò òròlù yé ní ọmọ onífadé mo lépo nílé ni mo jẹ́ lání funfun mo níyọ̀ nílé ni mo jàtẹ́ mo rìn owó balùwẹ̀ láre ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún yẹ́sẹ́ ẹni tó pe bàbá tèmi lájò onírọ́nú torí gbẹ́ orí èèyàn ní bàbá tèmi fi ń so mímu ìgara chicken ọmọdé rẹ lẹ́nu o yorùbá ẹ̀rọnú ogun kanlẹ̀kùn dẹ̀dẹ̀dẹ̀ ogun kanlẹ̀kùn ẹ̀rọnú ẹ̀rọ àwọn ọmọ yín lágbára àmọ̀tẹ́kùn ẹ̀rọ àwọn ọmọ yín lágbára ẹ̀yin ọdẹ ẹ̀yin OPC bàbá Gani Adams ogun kanlẹ̀kùn o ẹ dákun ẹ ṣọ́ra wa nítojú onúdójúkú nítojú láàrin lọ o èmi là mọ̀ bá ẹ̀yin ní mọ̀ bá èmi ń dẹ́ lẹ́ẹ̀ máa rí nígbà tí ó bá di lọ́la ẹ̀ ní gbọ́ búburú sí mi èmi náà ní gbọ́ búburú sí yín bẹ́ẹ̀ ni ayé ò ní bọ́ bàtọ̀ fún sẹ́ni ọ̀nà lẹ́yìn wọn ò ní bọ́ sẹ́ni ọ̀nà lẹ́yìn tèmi mi ò ní sọmọnù ìwọ náà ò ní sọmọnù nínú ọdún yìí títí láéláé ọmọ ni ó gbẹ̀yìn gbogbo wa ọmọ rere ni ó gbẹ̀yìn rẹ o ò ní bí ọmọ burúkú ọlọ́gbà lọ́wọ́ àwọn bad government ọlọ́gbà lọ́wọ́ àwọn bad leader wa gbogbo àwọn èèyàn burúkú ọlọ́gbà wà lọ́wọ́ wọn lọ́wọ́ àwọn ọba burúkú tí wọ́n fi bí pa wá ọlọ́gbà wà lọ́wọ́ wọn ó dàárọ̀ o òrùn ayọ̀ lásùn o bye bye good night love you all.